máa tún káàbọ̀ sínú ìròyìn tí ò ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè ibi tí ọmọdé ti mọ wẹ́ta tí ń bá gbà jẹun ẹ kọ́kọ́ rò pé bóyá Sam Larry àti Mohbad ló jókòó Sam Larry yóò ti fọ́n dàdó yóò ti sá lọ́rọ̀ kan ló mọ̀ tún sí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Mohbad tún fi jẹyọ o bẹ́ẹ̀ náà sì ni kò yẹ lẹ́yìn VDM ló pe ìpàdé yìí ó pe Sam Larry wá bẹ́ẹ̀ náà ló bí lóríṣiríṣi ìbéèrè àwọ̀ tí ẹ̀ wá láti gbàsíkò yín torí gbogbo nǹkan ti bí náà tún ṣe àtẹnumọ́ rẹ̀ gbogbo nǹkan tó ti sọ tẹ́lẹ̀ náà ló tún sọ mọ́sẹ̀rẹ̀ ìbúlé Mohbad àṣẹwàṣẹ ìbò làwọn òbúlẹ̀ wọn làwọn jàmọ̀là àwọn jọ ṣeré lẹ́yìn ìgbà náà ọmọ Nàìjíríà wá ń bí ń question pé ẹjọ ṣeré tiẹ̀ ní Mohbad ò dúró jàmọ̀là ń tiẹ̀ ní bíìsì ó ní ṣùgbọ́n kò sí wàhálà mọ̀ lẹ́yìn fídíò yẹn ó lóun ní long version ó lóun ó fún VDM àmọ́ bóyá VDM ó yóò play ẹ̀ bẹ́ẹ̀ náà níbi tá ti ń sọ̀rọ̀ ló ti sọ̀rọ̀ mánéjà Mohbad kan ńgbà kan wípé pé òun fẹ́ràn Mohbad torí ní tí VDM bínú ó tiẹ̀ tún sọmọ́rọ̀ wípé ṣe bí Very Dark Man rántí pé òun sẹ́ndì owó kan sí Very Dark Man pé òun ní kó wá ń gbà náà àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní ṣe ó fìdí àwọn lẹ́ wípé wọ́n ń pe Very Dark Man láti jẹ́ kó bá wọn ṣe agbẹnusọ Very Dark Man náà sì fi hàn torí tẹ́lẹ̀ ọ̀tọ̀ ní tí Very Dark Man kọ́kọ́ fi bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ Mohbad kó tó wá ó náà tó wá yí wípé àwọn arábí kò jọ bí ẹni pé wọ́n mọ̀ nǹkan kan àwọn èèyàn náà sọ̀rọ̀ sí Very Dark Man gbà náà ṣùgbọ́n àṣẹwá àṣẹyìnbọ̀ tí mo fẹ́ play fún tí mo fẹ́ kẹ́ gbọ́ náà ni pé òótọ́ ọ̀rọ̀ tí Very Dark Man sọ fún Ọ̀gbẹ́ni torí ó tún bá ṣe àwàdà kan is a costly joke ó sọ fún wípé só fẹ́ pa òun ni só fẹ́ pa náà ni wọ́n jọ bú sẹ́rìn ṣùgbọ́n mo mọ̀ wípé oníkùn ló mọ̀ ká pọ̀ aláǹgbá ló sì dànù ló dàkùn délẹ̀ àmẹ́lẹ́ ìtì inú rùn àwọn méjèèjì wọ́n mọ lẹ́vù tán jọ wà ó lóun ò sínú ẹgbẹ́ ẹyẹ ó lóun ò ní Mohbad dé lọ́jọ́ kan ó kíun bíi ẹlẹ́yẹ pé ṣùgbọ́n bàbá street lòun pé fídíò kan náà tóun ti sọ̀rọ̀ wípé all station settled wípé láti 2013 kọ́rọ̀ Mohbad tó ṣẹlẹ̀ lòun ti ṣe pé torí ẹ̀ náà ṣe ń pè òun ní SKO àbí ó sàpé ìnagijẹ rẹ̀ ṣùgbọ́n ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ gan rè òótọ́ ọ̀rọ̀ tí Very Dark Man sọ fún àṣẹyìnwá àṣẹyìnbọ̀ ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ fún fídíò ẹ lọ wò lọ́dọ̀ VDM ó ní kò wá síye ìfọ̀rọ̀wérọ̀ tàbí interview tán lè ṣe fún ó lóun ò gbé wá láti wá tún tó ti bàjẹ́ sí o ó ní orúkọ wọn ti bàjẹ́ kán lọ gbà bẹ́ẹ̀ o mo ní ó ti ẹ̀dá ó sòótọ́ ọ̀rọ̀ fún ó ní kò sì sí tó lè tún ṣe àwọn èèyàn ti make up mind wọn lórí ọ̀rọ̀ yìí pé apààyàn ni. But anyway, Sam Larry, una name don cast for Nigeria. I'll tell you that for free. If this interview like may go from 5 billion people, some people already get that mentality, and now only una and God know at the end of the day. You understand what really happen. So now only God know. But if you say nothing happen, you and your God 9 days. But may so rest in peace. Abẹ́rẹ́ wípé ọ̀rọ̀ tán fi kó gojá rí pé ọ̀rọ̀ ńlá ni ó ní ó wà láàrin àwọn àtọ́lọ́wọ̀n ẹni tí wọ́n ń bá sọ̀rọ̀ ní ìsìn ó ti kú kò lè gbèjà ara rẹ̀ mọ́ ẹjá wá kó ẹjá dọ́dọ̀ former president former vice president then former president ó promote ni kò repeat kíláàsì ní tí Sẹ̀tìmá náà lérò pé yóò ṣẹlẹ̀ láàrin òun àti olódòdẹ nù ṣùgbọ́n nǹkan ò sí olódòdẹ o àwọn òsì gbàdúrà kí nǹkan ṣe ó ń lọ́wọ́ adífà àṣírí tí Jonathan tú á ṣe atótónu wa ní Yorùbá ṣùgbọ́n ibi tó ti tú àṣírí yẹn á sọ kẹ́ bá a mọ̀ wípé nǹkan yẹn wọ́n ń fi àṣírí pamọ́ ìlú òyìnbó ni wọ́n ti mọ̀ nǹkan tó ṣe olórí wọn tàbí tó bá tiẹ̀ jẹ́ president ṣùgbọ́n Nàìjíríà wọ́n máa ń fi story àti history olórí wọn pamọ́ ni tó bá tiẹ̀ ti jọmọ́ tí ìlera òun ló wá dífà wọ́n nígbà tí ara Yar'Adua ò yá wọ́n ní tí òfin sọ ni wípé kó kọ̀wé wípé kí igbákejì òun kó máa ṣe léde òun ò torí òun ọ̀dà tóun ò dé òun ti wà incapacitated wọ́n ní ṣùgbọ́n nígbà tí Yar'Adua ó fi kọ lẹ́tà wọ́n ní ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó mú lé lọ́wọ́ ara wọn kàbá wọ́n ló kọ̀ kó mú lẹ́tà lọ sí ilé-ìgbìmọ̀ asòfin bí ilé-ìgbìmọ̀ asòfin ò bá sì rí lẹ́tà tán buwọ́lù ohun tó ń jẹ́ igbákejì òun ò lẹ́tọ̀ọ́ láti act ó ní tó fà á nígbà náà rè tó fi dàbí ẹni pé ní sáà kan ní Nàìjíríà lẹ́yìn ìgbà tí Yar'Adua ò lè gbà pátí ò lè gbẹ̀sẹ̀ mọ́ kò tí ì kú nígbà náà o ṣùgbọ́n kò lè ṣe nǹkan kan mọ́ ó ti di vegetable ó ní nígbà náà kò sẹ́ni tí ń pàṣẹ ní Nàìjíríà wọ́n sì bò ó bó ṣe bó ti Buhari náà nǹkan ṣe Buhari ńgbà náà àmọ́ bóyá Ọlọ́run ló yọ àmọ́ bóyá the original Buhari ni àmọ́ bóyá Yusufu Nìjẹ́ ni ẹ já gbọ́ ibi tí bàbá Jonathan tán ti sọ̀rọ̀ náà. To allow me to act was an issue. When Yar'Adua was going for the medical checkup, actually a letter was written. Of course, the Constitution says that for the Vice President to act, the President will send a letter to the Senate and the House of Rep, informing them. That letter was written. But the person who the letter was handed over to, I will not mention the name to you now, was one of the aides of Yar'Adua, refused to submit the letter to the National Assembly. And Yar'Adua became so ill that he had no control of issues. So we had the country where the president was not available and there was no
acting president. sẹ́yìn náà ti wá rí wípé òṣèlú ọ̀jẹ̀lú ó kọjá wípé wọ́n kàn ń dìbò torí ẹ̀ náà ṣe ka àwọn aráàlú sí wípé ìbò yín ò ní kàǹtì àwọn aráàlú náà sì ti mọ̀ torí permutation ti ń lọ láàrin wọn game ti ń lọ láàrin wọn kì í ṣe kékeré o géèmù wípé wọ́n ti mẹ́ni tí ó wọlé wọ́n ti mọ ẹni tó máa jẹ́ wọ́n ti mọ béèyàn kan bá fẹ́ dí ọ̀nà wọ́n mẹ́ni táwọn ó pa tí ó fi kúrò lọ́nà wọ́n mọ táwọn ó fún èèyàn kan jẹ kì í ṣe èèyàn kan náà ṣàfù ní áàpù jẹ lọ́jọ́ sí ṣùgbọ́n wọ́n ní kì í tiẹ̀ ṣe áàpù gan torí wọ́n ní àṣẹ̀yìnwá Mustapha jáde ó ní tán fún Abíọ́lá jẹ tán fún mu orí tí ìnà Fabiola mu bó ṣe sọ ó ní tán Fabiola mu náà fún ẹni tó pa Abíọ́lá mu ṣùgbọ́n áàpù la gbọ́ pé Àbàṣà jẹ ṣùgbọ́n wọ́n ní tíì ní lẹ́nu Mustapha ó sì close sí Àbàṣà nídìí èyí ń ti lọ nínú Aso Rock àti lágbègbè ibẹ̀ àti láàrin àwọn olóṣèlú àjọ ọ̀dájú náà wà ó ẹ̀jẹ̀ á kó lọ́dọ̀ wọn. nígbà yẹn jẹ́ wá sáré dé abúlé kan agbègbè kan ńlẹ̀ Yorùbá náà pé bẹ́ẹ̀ o àwakọ́lá generation ẹ̀ á sí ohun rẹ̀ sókè ní ìsìn àwọn Fúlàní wọ́n ní wọ́n sọlé Ọládàhoro gbogbo ayé ti sá lọ àwọn ẹran nìkan ewúrẹ́ ní ń jẹ káàkiri nílẹ̀ Yorùbá àwọn ọba sì ń sùn wọn sọ nǹkan kan wọn ń dagbada kiri. ìlú olókè méjì la wà yìí olókè méjì forest reserve lábẹ́ ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá níbi tí àwọn Fúlàní tí wọ́n ti ya wọlé ní ọjọ́ Sunday tí wọ́n sì pa èèyàn kan ṣoṣo tí wọ́n sì tún dúró pé àwọn padà bọ̀ ní báyìí kò sí ẹnì kankan ní ìlú olókè méjì mọ́ òun lẹ́ ń wò bí a ṣe ń yá yìí o ilé lẹ́ ń wò yẹn kò sí èèyàn kankan ní inú ìlú mọ́ Fúlàní ti lé gbogbo àwọn ọmọ onílùú kúrò ní ìlú ẹni tó sá lọ sí Èrúwà ẹni sá lọ sí Tèmídire Abẹ́òkúta àti ibi tí gbogbo wọn ní ẹbí sí ìlú ni ẹ̀ ń wò tó ṣòfò yìí o àwọn Fúlàní ni wọ́n ń dára yìí o olókè méjì tá a bá gba ọ̀nà Orílẹ̀-Olúgùn wọlé ó wà ní ẹ̀yìn Olówó tá a bá gba ọ̀nà Èrúwà wọlé ó wà ní ìkọjá Ìdí Ọ̀pẹ òun lẹ́ ń wò yìí o kò sí ẹnì kankan ní inú ìlú mọ́ ìṣẹ́wọ́ àwọn Fúlàní lẹ́rí yẹn o gbogbo ọmọ Nàìjíríà ẹ bá wa share ẹ̀ kí gbogbo ayé rí o. a ti share a ti lò ó ṣùgbọ́n kò sí tí ayé lè ṣe tí gbogbo ayé gan bá rí o kò sólùrànlọ́wọ́ fún ẹni tí wọ́n ní lára ní Nàìjíríà torí ìjọba ò ṣetán láti ràn yín lọ́wọ́ oníkálukú ni ó tèrò ara rẹ̀ pa ò ṣé kò sọ bá ń bẹ̀ ni kò sí jóyè kò sí local government àwọn local government wo ló wà èmi gan tiẹ̀ ń béèrè àwọn ìbéèrè àpọ̀dà ti gbàgbé pé wọn ò ní dáhùn gan ẹ wo kó ní kálukú kó sàṣà àṣàlà fún ẹ̀mí rẹ̀ kò sẹ́ni tí ń wá justice fún ìyànmọ́ Nàìjíríà o àwọn Fúlàní ẹ kàn rí wípé wọ́n ní báwọn gbénu ilé tán kọ́ yìí o ahéré náà máa mọ inú gbó lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ náà sì máa dúró sí kì í ṣe pé wọ́n fẹ́ gba bí wọ́n kàn fẹ́ kán rójú tó ayé wọn ni wọ́n fẹ́ kán ní àlàáfíà. ẹ̀yin ọkùnrin wọ́n ní kìlọ̀ fún yín o wọ́n ní fi fídíò yìí hàn yín o mo ní kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àìfàìdùn ọbẹ̀ wọ́n ní mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ o wọ́n ní kí n kìlọ̀ fún gbogbo àwọn ọmọ ológo wọ́n ní gbogbo ọkùnrin kọ́ làwọn rán mi sí. wọ́n ní ṣùgbọ́n èyí tó bá ní ògo nínú wọn tó sì fẹ́ rí ògo rẹ̀ lò wọ́n ní kó sọ àyàgùn wọ́n ní gbogbo ẹranko ní jíjẹ o wọ́n ní mo lè gòkè mo lè sọ mo lè gòkè mo lè sọ wọ́n ní kó sọ́ra rẹ̀ o ilẹ̀kẹ̀lẹ̀ ń wò yìí o bèbè dì bèbè sílá ọ̀nà ń sèmú àgbo yìí ọlọ́run ló mọ iye ọjọ́ tán fi ṣe ọlọ́run ló mọ orú tán papọ̀ tán fi ń ṣe wọ́n nítorí ẹ̀yin ọkùnrin ni o mo ní kí ló dé àwọn ládùn mọ́ dẹ́kẹ́ náà ni wọ́n ní pé gbogbo skẹ́ẹ̀tì gbogbo tá a mọ́ wá kiri lábẹ́ skẹ́ẹ̀tì wọ́n ní ká sọ́ra wa o wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bèbè sílá yẹn wọ́n ló kọjá abẹ́ ìmí gan wọ́n ní wọ́n fi sínú ọṣẹ tí ń mí ìmí wọ́n nínú dín ní ó wà fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ mo ní lórí kíni ṣé lórí ká ṣeré ká bára wa sí ká da tọwọ́ wa lẹ̀ wọ́n ló kọjá abẹ́ wọ́n ní mọ́ da ògo ọwọ́ rẹ̀ lẹ̀ o gbogbo ohun tó bá fẹ́ da òun dàkúdà mọ́ rè da ògo nù o bó o bá tiẹ̀ wá dànù njó lè rántí bó o bá rántí ìkórìtà tó dà sí ni lórí gbogbo ẹran jíjẹ lọ́dọ̀ rẹ̀. àyálẹ̀ dira ẹgbọ́n ó dáa ìwọ dira kó o mọ̀ ní ìfura ó gbọ́ tí Yorùbá lọ tán bọ̀ wọ́n ní ìfura lógun àgbà kì í mọ̀ sọ́jú orí náà fi ń wọn àgbà. ó dá olúbulúbú ta ni ó lọ ọjà tó bá dalẹ̀ ẹ lọ ẹ mọ ọ̀pẹ́ lẹ̀ lọ náà nítorí orú dẹ̀dẹ̀ náà lé ọmọ ìsíta ò mú fórin yìí mú fi gbé fọ́nrán ìwọlé ni ẹ jẹ́ kọ́kọ́ ṣàtótónu tèmi lé lórí gbogbo èèyàn bí a mọ ẹ ní fojú sunkún ọmọ ẹ wá ń bí ọmọ yìí ò mọ̀ ya rẹ̀ àǹtí rẹ̀ ló lé síta torí pé sóòótọ́ ó láǹtí òun parọ́ mọ́ òun ó parọ́ mọ́ woman kan arábìnrin kan wípé woman yẹn jí ń gbé woman yẹn ò sì jí òun gbé kí ló ṣẹlẹ̀ ó ní wọ́n fún ọ ní assignment in school àwọn tí wọ́n ṣe nutrition home economics náà máa ní kán dáná oúnjẹ practical pé ṣùgbọ́n kò sówó tó wọn fi ṣe òun sì bí àǹtí òun pé ẹ ràn lọ́wọ́ kó mọ́ fèèlì àǹtí òun léun síta pẹ̀lẹ́gbà kì í ṣe torí ẹ̀ránṣẹ́ ilé síta ń bí o àti ìdèbẹ̀ o ń gbọ́ ya òun wá lọ bá ẹni tó jẹ́ ìyá ọ̀rẹ́ ẹ̀hún tán jọ wà ní class mọ́mì yẹn wá ní àwọn ràn wọ́n lọ́wọ́
sísítà àwọn yẹn tó léun síta wá gẹ́tò nù tó dáa o ó ti lọ bà ń lórúkọ jẹ́ níta pé ṣé wọn bí ọ pé kí ló dé tàn sí fún wọn lówó ńlé kó fi ṣe practical bínú ṣe bí sísítà rẹ̀ rè àǹtí rẹ̀ jàre àǹtí rẹ̀ wá lọ sọ fọlọ́pàá wípé ìyá ọ̀rẹ́ rẹ̀ tó fún lówó tó help ẹ̀ fún home economics àti food nutrition pé kó fi ra nǹkan oúnjẹ nǹkan tí ó fi pè ló oúnjẹ practical mọ̀ pé tó bá ní kàn ṣe practical food nutrition oúnjẹ náà wọ́n ṣe ló bá gba police station lọ ó rè parọ́ mọ́ ìyẹn oníyà pé ó kidnap ọmọ yìí lọ́dọ̀ lákàtà ọ̀hún bó lọ́mọ yìí gan ṣe dákàtà rẹ̀ bàbá rẹ̀ ló fi tì ó ní àǹtí òun yẹn ẹ mọ́ bínú èmi ń pè sísítà àǹtí rẹ̀ yẹn ó ní ẹbí ẹ̀gbọ́n ló jẹ́ sí bàbá bí sísítà bàbá rẹ̀ ṣá wọ́n bá ní aunt so bí cousin lélẹ́yìí jẹ́ sí àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ kò mọ ìyá rẹ̀ lọ́mọ yìí bàbá rẹ̀ ti fẹ́ lómi ìwà lẹ́kọ̀ọ́ kò mú dání ó lẹ́yìn tí bàbá òun ṣe fẹ́ ó ní kò fẹ́ràn ó fi kún ní o ó yọ kó bẹ́ẹ̀ yún kọ̀ ṣùgbọ́n tó lè mú yàn lé ọmọbìnrin ọmọ tó fáyìn báyìí ọmọ tó ṣẹ̀ ń bàlágà àbọ̀ ó sì lé síta lóru ẹ̀ rí pé àárí gbogbo ẹ̀yìn báàgì kan wà nílẹ̀ ń bẹ̀rù á sí ohun rẹ̀ sókè ní ìsinyìí ọmọ kan sá tó tónu tèmi lẹ̀ ní o kó lè yé wa dáadáa ó wá lọ pa odidi rọ́bà ǹtabáńtà àbí kò mọ̀ tún mọ̀ yẹ ẹsẹ̀ kéèyàn jíyàn gbé ni lọ́mọ bá sòótọ́ pé wọ́n jí ń gbé bá sòótọ́ fọlọ́pàá mo ní ẹ̀yin ọlọ́pàá ẹsẹ̀ tún iṣẹ́ yín ṣe ni o ẹ mọ́ fojú fo ọ̀rọ̀ yìí o ẹ̀ ń tó parọ́ kidnapping mọ́ èèyàn yóò lé èèyàn tí ń bá kidnap lọ́wọ́ o ẹ rè é mú o ìyàtọ̀ wa tún fi jẹ́ ọmọ yìí ṣé kò ní èkó kọ́ ló ti ṣẹlẹ̀ ilẹ̀ Ìgbò ni ẹ bá ń sí ohun ẹ̀wù kíkà gbọ́ bọ́ ẹ̀yin abiyamọ ẹ bá ń pín. Then can I forget? I cannot hear Igbo. Okay, what's your name? My name is Chineye. Speak up. Chineye is Ekweme. Chineye is Ekweme. Ekweme. From where? From Anambra State. Where in Anambra? Uga. Oga? Yeah. Where in Oga? Agwata. No, Umeze. Umeze on Oga. Umeze. What are you doing outside by this time of the night with your bag? What are you doing? My auntie chased me out of the house. Your aunt? Yeah. Who is she? She's my dad's sister, elder sister. What's her name? Her name is Ebere Umena. Obele who? Umena. Where does she live? She live around one school they call Crystal Academy. Here in Oba. Yeah, in Oba. Which estate? Do you know the name of the estate? I think they call it New World Estate. New World Estate. Yeah. Why did she chase you out? She said that she just came back from a walk because I think she went to the police station and she accused one woman of kidnapping. Jesus. So the woman then she now called the woman police. The police now asked me what happened. I told them what happened. Then what? Then the police now told her when she went to there. So when she came back, she used that anger for me reporting for her and told me that I should go out from her house. Jesus. And she chased you out. Yes, she chased me She out. called. Did the woman kidnap you? No, What she happened? didn't. Okay, the woman is my classmate's mother. Okay. So when I had my practical, my food and nutrition practical, my auntie did not help me. So the girl was able to ask her mother talk to her mother for some money to give her so that I can be able to do my practical. But I told them that my auntie was not able to provide the money for me because when I asked her, she used skin. Are you doing anything bad? I'm not doing anything bad. And you said that she's your my father's dad's elder sister. Yes. What about your dad? My dad is in Lagos. Your mom, uncle? My mom, I don't know about her. You don't know your mom? Yes, my You don't know dad- your mom? I don't know my mom. My dad married down here. Why not with them? My stepmother don't like me. Why? The one he married don't like me. So you came down from all the way to Lagos to stay with your aunt, your daddy's sister, and she's even doing anything bad. I'm not doing anything. And she chased you out. Today is what? What's today's date? Today is 27th of June 2025. Yeah. And she chased you out. Yes. Okay, I just saw this. Which school? What's the name of your school? Richland Secondary School. Okay, Oba. Richland School. Okay, Yeah, I know that place. Okay. I just saw this girl on the road. Actually, it was somebody that alerted me that there was this girl is stranded. So I came to know what's happened. And she said that she was chased out by her auntie, her father's elder sister. We people are already she's from Oga. What's the name of that village again? Umueze. Umo is a village, Oga. Yeah. So I don't know. Oga is a very big town. I don't know why you will be. How old are you? I'm 18. Eh? 18. 18 years. Yes. So what class are you? I'm in SS3. SS3. And have you written your? So they are writing NECO now, Yes, and you are taking the exam. Yes. Did your auntie pay for your NECO and whatever? No, it was my dad that paid for Okay, dad paid for it. Yes. Do you have the number of your dad? No, I don't have it. By this, at your age, you're supposed to have the number of your dad. And she used to give me phone and I hardly call him. Why? I don't know. She don't like when I What's the name of that your dad? Alexander Ezekweme. Alexander Ezekweme. Ezekweme. And you're answering his name. It's not good now. Ah, it's more girl like you. ẹ mọ́ tí ì lọ orí Facebook ẹ mọ́ tí ì lọ orí Instagram mọ́ ọ̀kọ́ ẹ rí ìmọ̀ wá orúkọ bàbá rẹ̀ kiri ẹ mọ́ tí ì lọ mo mọ̀ yín dáadáa ó dáa bẹ́ẹ̀ inú mi dùn ṣùgbọ́n nǹkan kan ni mo fẹ́ kẹ́ àjọ wà wá bí a mọ̀ wọn kan sọ pé bóyá ọmọ náà ń fi kún tó bá fi kún kọ́ in fact láì yọ kó ń bẹ́ẹ̀ tó bá fi kún kọ́ ó mà ṣe o ìlú òyìnbó
àwọn ọmọ tán bí sílùú òyìnbó mọ̀ ní lọ́ọ̀kì o ẹ wo ọjọ́ ọ̀la Nàìjíríà. ọkàn wọn balẹ̀. lẹ́yìn ẹ̀ lèmi ní orí íńtánẹ́ẹ̀tì ká máa bá àti ẹ̀gbọ́n ẹ̀dá ìta àfáà wọ́n dìde èmi mo folú wò lẹ́yìn. àtọ́rọ̀ ni alẹ́ náà gbàgbé àfáà sọ̀rọ̀ alẹ́ ìṣèkè nígbà àfáàbàjẹ́ làbá mi. ọmọ yìí àfáà wòlíì gbogbo ẹ̀ tá a ká ibà bẹ́ẹ̀ máa ń wà. mo dọ́dọ̀ wá sí. kí wàá sí màmá ṣàdúrà fún mi kọ́ ọjà kí màmá wá ní mo dọ́dọ̀ àwọn kan tó mú mi lọ́dọ̀ àfáà kan ní oyè rúmẹ̀ a ní ká tó lóye ọ̀nà yìí yìí ju àfáà Ismaila kan náà wà bẹ́ẹ̀. ẹ̀rọ náà gẹ́lẹ̀ gbogbo yìí pẹ̀lú kí wọ́n bí àbá bẹ́ẹ̀ yà ẹ̀ lọ ẹ̀ká tó fẹ́ wọn. ẹ̀yà sùn ìjọba wọn tó ń bí ọ̀dọ́ sọ́kàtà bẹ́ẹ̀ kí mo ní ẹ̀já lọ́dọ̀ ya wọn ní olè. ní àfáà ti bẹ́ẹ̀ wò bẹ́ẹ̀ àwọn ló ti lọ nìkan ó nìkan mọ́ lọ. Allahu Akbar. èmi ni mo pàdé ẹ̀ airport èmi ni mo mú un lọ ibi tí ó ti dé sí èmi ni mo ní àwọn tó dáná fún ọjọ́ jẹun láptọ̀pù kan àti $100 ló mú wọ ìlú yìí. kò ní owó. gbogbo àwọn èèyàn tí ì rí lápapọ̀ ẹni tó mọ̀ fóònù nàmbà mi ń bẹ lọ́wọ́ ẹ̀ tí ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. láptọ̀pù tí wọ́n ní òkú láptọ̀pù tó gbé wọ Nàìjíríà ni lẹ́yìn ìyẹn tó ọ̀dá sísìn ní kọ́ máa ń rí àǹjẹ̀ ni ọ̀nàwó ni a fi fẹ́ jẹ́. mo pàdé ẹ̀ mo ṣe gbóyàn ti ṣe fún yàn tí ọba mà mí rí nígbà tí wọ́n fẹ́ ṣe kó máa wọ́n máa wọ̀nyí kí ló dé tó send the invitation letter sí mi kí ló dé tó send the invitation letter àti Canadian passport ẹ̀ kó tó invite yàn ó pálí rẹ ló fi invite ẹnìyẹn. àwọn yóò máa bẹ̀rẹ̀ pé pálíùndà. alẹ́ wà lọ́wọ́ yín ẹ ṣáàtì tábàjù kìnìún ẹ̀ tábàjù ẹ̀ kọ́pì ẹ̀ click lọ Canadian embassy invitation letter yẹn bẹ́ẹ̀ kò sẹ́ni tó lè yọ wọ́n produce ẹ̀ fún ibẹ̀ rí sẹ́ni tí ò ní ìkẹta tó wọ̀lú táàmù wọ̀lú tátà ṣe kí ṣe bí ìgbà tó bí dé ṣé bí mo send owó sí 5,000 naira tó sí Zenith bank account ẹ lọ Zenith bank èmi ò sì fi irọ́ lu alẹ́ ibi dandan Ọlọ́run ọmọ àbá òkúrọ́ tí èyí bá ṣe òkúrọ́ gbé àlùkùrẹ́ àrùn gẹ́gẹ́ bí ọba mùsùlùmí wọn náà òkúra káwọn máa wọ̀ láti ọ̀sẹ̀lẹ̀ láàrin ìbúra àwọn méjèèjì gbogbo ilẹ̀ Yorùbá sẹ́ mo sọ tí wọ́n bá dífá pé wọ́n jọba gbogbo ibi tọ́mọ yìí bá wà lágbàáyé wọ́n kọ lẹ́tà wọ́n wà á ránṣẹ́ kọ́dà wọ́n máa gbé èèyàn dìde bó ṣe Canada bó ṣe Amẹ́ríkà bó yẹ ẹnìyẹn ní ọ̀lọ́ kọ́dà ẹlòmíì máa yarí pé àwọn òfẹ́ wà lá wọ́n wà á fún ní mọ̀ràn wọ́n wà sí gbogbo ẹ̀ wọ́n máa ránṣẹ́ sí wọn wá jọba láyé bàbá ńlá wọn ni Aláàfin Ọ̀yọ́ tó jọba wọ́n ránṣẹ́ sí ìwọ ní Ọbákan Ọọ̀ni Ifẹ̀ wọ́n ránṣẹ́ sí láti ìlú òyìnbó pé ìwọ l'Ọbákan ẹ dákun kábíyèsí Olúwo ta ló ránṣẹ́ sí wọn pé Ọbákan. èmi ò tètè gbọ́ pé wọ́n ti ń jà àwọn méjì ẹ̀ wò ẹ má dá sọ́rọ̀ wọn o pé àwọn mẹkáníìkì méjì bá ń jà mo fẹ́ pọ́n lórúkọ wọn ni o nítorí láàrin ìjà náà ti ń ja ìjà ìbáyìí mi ò rà àfáà ìrí Olúwo tó sì ń bá jà tán jọ ń tàwọn síra wọn náà ikùn ògbé kan bí ìkúnlẹ̀ pààrọ̀ náà méjèèjì o ìwọ níwọ ló polúwo wá sóògùn ló fi pè wá ìwọ níwọ ló fi jọba ìwọ ní kán mú ifá tán dá wá ìwọ ní ìwọ ló sọ ó sọ ọmọ rẹ̀ lórúkọ ó invite rẹ lórí website Canada invitation letter ó sì yóò wà ń bẹ̀ níbo ni ó wà ń bẹ̀ ọ̀rọ̀ àwọn méjèèjì ó ń tà sí àti Olúwo tó sọ pé àfáà kan lòun fòun jọba ebi wọn náà ti lóò fọyàn jọba rí mo sì ti ń wọn ní gbọ́rọ̀ Olúwo ìmọ̀ o ṣùgbọ́n yà lẹ́nu nígbà tí mo kàn fọ́nrán yìí mo ní ṣé ẹyẹ ń bá wà kú wà yóò rí rìkúrì ní tí mo kàn fẹ́ conclude lórí ọ̀rọ̀ Olúwo nù ẹ ń bá wà kú wà yóò rí rìkúrì kò tí ì rí nǹkan kan ó sì dá ẹlẹ́sìn kan náà níyàn kán jọ fi Allahu Akbar kán jọ fi yanjú ẹ̀. Ẹjọ́ Adé Sanfara arákùnrin kan tó sọ pé òun gangan ló wà nídìí kán mọ́ jíyàn gbé Mèdádà ló kọ rẹ̀ wọ́n ló ṣeré wá sáàrin jà ó wá gbatẹ́gùn ibẹ̀ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí ó ti bá wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbogbo wọn jíyàn gbé wọ́n pààyàn báńdíìtì ẹ̀wọ̀wọ́ ransom wájú rẹ̀ wọ́n ló wà notorious jù Mèdádà ló kọ rẹ̀ wọ́n ní wọ́n ti pa ó ti filẹ̀ bora wọ́n fi ẹran rẹ̀ wọ́n fi yí ẹ̀pẹ̀ o ní ó dá àwa náà ó gbé sí etí gbogbo ọmọ Nàìjíríà wọ́n ní ká bá wọn kéde kí ẹ lè mọ̀ káwọn ń ṣiṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ o. ó dá báyìí eléyìí láfi káàdì abala lérèfé ńlẹ̀ ẹ jẹ́ àfi tọ́yìn lẹ́nu wò lórí ọ̀rọ̀ ti Ganduje Gandọ́là àmọ́rọ̀ rẹ̀ bọ̀ APC ti sọ̀rọ̀ wọ́n ní tó sọ fáwọn ọ̀nà gbà wọ́n ní ààrẹ sì ti gba resignation letter ẹ̀ pé àwọn fẹ́ kórè ìtọ́jú ara rẹ̀
pé kì í ṣòun ní yóò kọ́kọ́ fà rẹ̀ lẹ́tà resignation àti ń retí kẹ́ ẹ sọ̀rọ̀ náà. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ yé, àwọn tí wọ́n bá àwọn ọmọ ẹgbẹ́ APC tó jẹ́ àgbà ọ̀jẹ̀ tán bá sọ̀rọ̀ tán tú àṣírí fún wọn, wọ́n ń bọ̀ náà àkójọpọ̀ òròyìn lónìí. Ọ̀rọ̀ òun àti Kwakwanso wà lára tó fa wàhálà. Ó ń jọ bí ẹni pé Kwakwanso àwọn tó fẹ́ gba ipò Sẹ̀tìmà pọ̀ o. N tó ṣẹlẹ̀ sí Ọ̀gbẹ́ni yóò tó ṣẹlẹ̀ sí Sẹ̀tìmà náà. Ni mo sọ bẹ́ẹ̀, wọ́n ràn yín létí ó wá ṣẹlẹ̀. Èdùmàrè dẹwà fòdídẹrẹ́ ọmọ aráyé depo sí lára, ṣùgbọ́n kàkà kó bàjẹ́ fún ṣe ló túbọ̀ mí rẹwà sí i. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ayé ṣe mí bíi kí n parẹ́, Olúwa ní mi fi ṣe ni. Ẹni t'Olúwa bá ti ní fi ṣe kò ní bá wí kó màmá rẹ̀ lẹ́kún. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ọ̀pọ̀ èèyàn mo dúpẹ́, mo máa dúpẹ́ ọjọ́. Ìdùmarè mo dúpẹ́ mo máa dúpẹ́ ọjọ́. Ọ̀tá ṣe kàn yọ̀ mí ṣùgbọ́n Olúwa mi ò jẹ́ rárá. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Ṣé ẹ rántí? Ọ̀pọ̀ èèyàn mo dúpẹ́ mo dúpẹ́ ọjọ́. Bàbá wa yóò dá fún yín, bàbá wọ̀ láńdó ọ̀wọ̀, orin wọn là ń mú gbọ́ là ń mú kọ, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀, òye pọ̀ ń bẹ́ẹ̀, ẹ̀kọ́ pọ̀ ń bẹ́ẹ̀. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Mo kọrin yìí láti fi gbé èèyàn kan bí ìlẹ́mìí sókè. Bọ́ bá ń bọ̀ jẹ́ ẹni tó ń bọ́, tó ń jata rẹ, tó ń jepo rẹ, tó ń múnú omi rẹ, tó sì tún ń lọ lẹ́yìn tó ń bá ọ jẹ́, máa kọrin Orlando fún wọn. Mọ̀jẹ̀ kan bọ̀ ọ̀nù jẹ́ o. Wọ́n lè bọ̀ ọ jẹ́ ṣùgbọ́n à ń lò ní ìbànújẹ́. So gbọ́ rhymes, àdúrà ni mo fi ń ṣe. Wọ́n lè bọ̀ ọ jẹ́ ṣùgbọ́n ń bá àyàn jẹ́ ló ní ìbànújẹ́. Ò gbọ́ tí Bíbélì wá sọ ni. Ìwé mọ́ sọ wípé ẹni tí ń bá àyàn jẹ́, wọ́n lọ́jọ́ tó bá dẹ́kun àti bá àyàn jẹ́. Wọ́n ní banibani jẹ́, ọjọ́ tó bá dẹ́kun àti bá àyàn jẹ́ láàṣẹ kiri fóònù náà láàbàjẹ́ kanlẹ̀. Nítorí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá àyàn jẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n bá tèèyàn jẹ́ wọ́n yìí fẹ́ dáwọ́ dúró torí wọ́n mọ òtítọ́, wọ́n sì mọ òdodo wípé ọjọ́ táwọn bá ti dáwọ́ dúró báyìí, ọjọ́ ẹ̀ láyé àwọn á bàjẹ́. Torí ẹ̀ ó ṣe máa step up tó bá ṣe ń kàyéfì rò kí ló dé sí bá kára arákùnrin mọ̀ pé ìkà ló ń ṣe. Tí ò bá tẹra mọ́ ìkà yẹn, ọjọ́ tó bá dáwọ́ ọkà dúró wọ́n ṣèkà fóun náà. Só ti yé máa ẹ̀yin lẹ̀ wà nígbà èmi ò ní gbà kéèyàn kan bá tèmi jẹ́ o. Aṣọ àlámúwọ̀ kó níyangí kó mọ̀ bá tèmi jẹ́, kó wá ẹni tí ó bá tiẹ̀ jẹ́ síwájú. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Orin bàbá wa là ń kọ́ o. Akànyàn náà fún ẹni tí ó bá wà nírú ipò tán tí ń bàjẹ́ tó rin ìwúlò fún, a fi ń fún ọ ní ìgbàgbọ́ ni wípé mọ́ sọ̀rọ̀ ìtinú o. Ìmọ̀ bọ̀ jẹ́ kò dáṣẹ́ Olúwa dúró. Pàápàá jùlọ ìwọ tó ń ṣe rere tán wá ń fi rere rẹ tán fi ń ròyìn ibi. Wo ìbàjẹ́ rẹ ò ní dáṣẹ́ Olúwa dúró, wo mọ̀ ròkè sí ni. Ó dá ilé mo fi kí káàbọ̀ sínú ìròyìn ìpàdé ọlọ́mọ ilé ọlọ́mọ ìlú ọlọ́mọ orílẹ̀-èdè tòní lónìí ọjọ́ 28 oṣù yìí tó ti lọ ti ẹnu, ó kù ọjọ́ méjì péré. Àdúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹ̀mí wa ò lọ sí o. Ẹ wòye báyìí tá a ti ṣe báyìí ewé báyìí tá a ti ṣe nínú ìpàdé ọlọ́mọ ìlú ọlọ́mọ ilé àwọn bàbá àwọn mọ̀mọ́ adúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ akànyí yóò ti wá ní akànyí lura wa nú ayọ̀ àkọ́mọ́ lùbọ̀. Ìyàwó mi ń kọ́ yọ̀ọ́dà fún gbogbo yín, wọn ò pàkà ò pékè, obìnrin ló pékè mi lọ pàkà àbí ẹ̀yin wọn máa ń pè mí ní ìbáṣọ gítò. Àwọn oníkẹ́gá gbogbo wọn kún bí kò sẹ́ńtà ní bí ó dàbí ojúde ọba. Ìbá ojúde ọba iná ìròyìn náà ní ibà rìn gínìgínní tí kúnmí àti kúnyìn rìn gínìgínní ibà lọ tààràtààrà tọrọ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn láàrin ajẹni mu ní pẹkọrọ ogun òótọ́ máa ń gùn mí, òdodo máa ń gùn mí ni. Torí àwa ń fi òtítọ́ kọ́ra lẹ̀ di ọjọ́ tí Ọlọ́run ó mú wa kúrò nínú rọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí àwa ń fi òtítọ́ kọ́ra, à ń jẹ́ kí Ọlọ́run mọ̀ wípé ìwà òdodo ìwà òtítọ́ tọlọ́run ni, ó sì sọ pé òdodo ní gbórílẹ̀-èdè lékè. Torí ẹ̀ la ṣe ń fi òtítọ́ àti òdodo yẹn kọ́ra báyìí pé ìgbà tí orílẹ̀-èdè wa bá dé kò ní sí ròyìn rọ́ńbẹ̀ ká lè lékè.
nígbà tí Yorùbá Nation bá dé kò ní sí kùrùkẹrẹ ìrìnkèrindò rọ́ńbẹ̀, kò ní sí àwọn politician àwọn onírọ́ńbẹ̀, kò ní sí àwọn olóṣèlú onírọ́ńbẹ̀, kò ní sí ọba onírọ́, kò ní sí àwọn adarí onírọ́ tó ń parọ́ fáwọn aráàlú tó ń ra màálù jọ fáwọn Fúlàní tí wọ́n sì ń parọ́ fún apá wọn ò mọ̀ sí tán dá sí ọ̀rọ̀ wa. Kò ní sí wọn bẹ́ẹ̀ nítorí òdodo nìkan ló ń gbé orílẹ̀-èdè lékè. Ọlọ́run rí owó ń bẹ o, ó rí ọlá ń bẹ o, ó rí agbára ń bẹ o, ó rí àwọn èèyàn tó nípọn, ó rí wọn ń bẹ o, ó rí nǹkan míì bẹ, orí ọ̀fẹ́ wà ń bẹ, àánú wà ń bẹ, àdúrà wà ń bẹ, iṣẹ́ àṣekára wà ń bẹ, ìlàgùn wà ń bẹ. Kò mẹ́nubà, ó ní òdodo nìkan ló lè gbé orílẹ̀-èdè lékè. Ìtumọ̀ ẹ̀ ni pé òun láàgùn ni, òun ṣiṣẹ́ ni, òun tọrọ àánú, òun rìn sókè sódò. Tó o bá ti fòdodo kún orílẹ̀-èdè yẹn ò lè làlùyọ́. No situation tí Nàìjíríà wà nìyẹn. Orí ẹ̀ làwa sì fẹ́ kú òun bẹ́ẹ̀ wípé a fẹ́ wọnú òdodo Olúwa wa ṣe ń preach díẹ̀ sí ẹgbà ńláàyè. Sórí mọ̀jẹ̀ kéèyàn parọ́ tán ọ́, òmìnira tó ń lé, òmìnira tó ń retí, òmìnira tí ń pa torí àjọṣe pẹ̀kínpẹ̀kín ni. Òun lé nǹkan kìnní náà wá ń súnmọ́, òun náà ń fèsì ẹ̀, ìwọ náà ò fèsì ẹ̀, ẹ jọ pàdé, ẹ tètè pàdé. Kì í ṣe pé kó ọmọ lé kó ọmọ sá lọ. Sórí òmìnira táwa ń béèrè fún táwọn ìrìn àjò rẹ̀ kò sá lọ o. ń bọ̀ wá bọ̀ wá direction wa ní ń bọ̀, àwa náà ń lọ direction rẹ̀ tí ẹni kó mọ̀ sí náà mọ̀ sí direction yà. Ṣé preach díẹ̀ sí mọ̀ sí direction yà. Mú máàpù ẹ dání kó o wo ọ̀kan ibi títí ń bọ̀ tó o bá ti lódodo. Àìlódodo rẹ ni ó jẹ́ òsì náà. Àìní àfojúsùn rẹ èèyàn ló ń tẹ̀lé, mọ́ tẹ̀lé èèyàn. Mo ti sọ fún ọ, mọ́ tẹ̀lé èèyàn. Ṣé ká mọ́ tẹ̀lé bàbá Sunday Igboho wa ni? Kò sẹ́ni tó tẹ̀lé ra wọn, Ọlọ́run nìkan là ń wojú. Bàbá Sunday Igboho Ọlọ́run kàn fi ṣe gàrí tíra wa ni pé àjọ ń kọ̀wọ̀ rìn ni. Sunday Igboho náà sì rèé, kò ní í sọ fún ọ wípé òun ló mú ọ lọ ibì kan. Ó lè gbọ́ lẹ́nu rẹ̀ pé òun ló mú ọ rìnrìn àjò. Ó rí tí ọmọ dá ogbó ẹ̀ padà sọ́dọ̀ Ọlọ́run, tí ọmọ ní Èdùmàrè ni. Ọlọ́run ni ó yọ wá, Ọlọ́run ni ó kó wa yọ. So wá rí torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn kan ṣe wà disappointed. Mo wà disappointed nínú anybody. Ó ṣe dáadáa o, kò ṣe dáadáa o, tí ẹni wípé òmìnira rẹ kì í ṣe torí èèyàn kan ló ṣe ń wá, torí ara rẹ àti ìran rẹ. Tó o bá rí eré wò páwọn ọba ṣe báyìí, àwọn ìjòyè ṣe báyìí, àwọn kan tá a ti jọ wà ń bẹ̀ tẹ́lẹ̀ wọ́n dalẹ̀, yóò confuse rẹ o. Ọ̀rọ̀ mi ò yé ọ. Sunday Igboho tó rí yẹn òun ló lóun mú máàpù lé lọ́wọ́. Tó àjọ ń kọ̀wọ̀ rìn ni òun náà nídìí ìrànlọ́wọ́ wa. Ẹ má jẹ́ owó sú, ẹ má jẹ́ owó rẹ̀, ẹ má pọ̀ ogun ẹ̀ lé lórí. Ẹ̀yin náà rí gbogbo àtúbọ̀tán rẹ̀ báyìí. Kò sí ilé báyìí, wọ́n ní àsìlé olówó, ilé ìdílé èkúté. Gbogbo wọn ń wò pé sọ ti wá silent Yorùbá Nation ní pé irọ́ ni. Mo ti sọ fún wa inú ọkàn wa ní Yorùbá Nation pé àmì òun àmì oxygen wọnú ilé, àmì ìdọ̀tí jáde, carbon dioxide kan làmì jáde. Bó ṣe rí náà nù, gbogbo tí ò dánú Nàìjíríà làmì jáde. Mọ́ mi jáde kó wá mí oxygen. Ìmí òmìnira torí àwa tí ń practice ẹlẹ́m̀bí o, a ṣe fi òdodo kún iṣẹ́ wa. Àwọn kan wà wọ́n wọ́ òmìnira, wọ́n fi rọ́kùn, wọ́n parọ́ lórí pé wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ṣàfẹ́ excite èèyàn, wọ́n ṣà irọ́ àwọn ó sọ bá ṣe rí ni. Àárín ìrìn àjò yìí o, ọ̀nà mọ̀ dìbí yìí o, ìwọ Ọlọ́run ṣàánú. Àjọ sọ pé ibo ni ká gbà, kì í ṣe pé ká mọ̀ parọ́ fúnra wa pé wo ọ̀nà wà ń bẹ̀ jà mọ́ irọ́. Ẹ jẹ́ àṣọ bó ṣe rí ní tí ó jẹ́ kó yé gbogbo wa nù èèyàn kan ò ní mọ́ gbọ́kàn sí pé kíní kan yọ̀ọ̀dà fún àwọn àti bàtà àmùdù ń bẹ̀. Ṣùgbọ́n ó necessary ó ṣe kókó, ẹja wa sáré tètè lórí àwọn ìròyìn wa. Gbogbo eléyìí tẹ́ rí náà bala lérèfé àyọjú lójú wíńdò lójú fèrèsé. Bẹ́ẹ̀ náà ni ó ti di àfìsẹ́yìn tègún fi sọ báyìí. Ẹja wa gbẹ̀nà ọ̀nà wọlé ká tómi tútù wájú ká lè tẹ̀lé tútù náà. Àwọn àkórí ìròyìn alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ń wò kíra mi lélẹ̀ àbí ẹmọ ránkì lọ́kàn ìròyìn náà lẹ́mọ yìí ni ẹ̀yin lẹ́fi níjọ yìí. Ẹ̀ lè fi èèyàn dúyẹ̀ òdì kan wọ́n lè gbé díyẹ ẹ bá ń gbé adìyẹ tòní. Ó dá owó alákọ̀ọ́kọ́ ń bẹ̀ já dé orí ọ̀rọ̀ ti Fubara àti Wike. Àwọn èèyàn ti dá sí, wọ́n ti yànnà náà. Bẹ́ẹ̀ náà ni àwọn òótọ́ ọ̀rọ̀ kan ti jẹyọ. Mo ní kókó mẹ́rin tí mo mú bọ̀ wá fún yín. Condition, terms and conditions tán fún Fubara. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní àwọn ò gbọ́dọ̀ rí kó bóde ní 2027, kò lè bóde.
kò lè bóde, wọ́n ní kó máa kọrin yẹn fúnra rẹ̀ kó máa fò sókè kó fa etí rẹ̀ méjèèjì aláàkọ́rí tilẹ̀kùn mọ́ rí kò lè bóde ní 2027 wọ́n ní one time yìí làwọn ò fún torí àwọn dáríjìn àwọn ò ní impeach ẹ̀ mọ́. ẹlẹ́ẹ̀kejì ẹ̀rọ̀gbọ̀ ìpàdé nínú àkójọpọ̀ ìròyìn àwọn ọmọ ìlú àwọn lẹ́ẹ̀kan àwọn tó yeye dáadáa àwọn náà sọ̀rọ̀ àwọn náà ṣe analysis ẹ̀ bó ti jẹ́ pé lánàá àwọn ọmọ nàìjíríà sọ pé fi wọ́n lẹ̀ wọ́n tún ṣe parí ìjà yìí ni ẹ mọ̀ tún rú sí i ṣùgbọ́n ìjà ò parí o ìjà wá ìjà ò sí always guiding wọ́n ní ìjà igan tún burú ju tàtẹ̀yìnwá lọ gbogbo rivers báyìí wọ́n ní báyìí ni Wike ṣe mú wọn sọ́wọ́ ó gírípù wọn àbájọ tí ìwé mímọ́ bíbélì fi sọ wípé àwọn aninilára wọ́n dì wọ́n mú ṣinṣin wọn jẹ́ kán rọ́nà lọ ní ti ń ṣẹlẹ̀ ní rivers Wike àti ààrẹ yín wọ́n dì wọ́n mú bẹ̀ torí election nítorí wọn kà ó nàìjíríà àti wọ́n multiple chance kò ní ṣẹlẹ̀ sí àwọn bàbá pò mẹ́tàn àwàdé Benue ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ọ̀gá ológun pátápátá CDS Chief of Defence Staff ẹ ti gbọ́rọ̀ tán sọ wọ́n ní káwọn ọmọ àwọn pé kán mọ́ ìbọn pa àwọn anybody tó bá ti gbé ìbọn tàbí tó gbé arms dání kọjú ìjà sí wọn mú ní sọmọ sọ bẹ́ẹ̀ fún ológun ni wọ́n láwọn ọmọ yẹn wá ń béèrè lọ́wọ́ àwọn wípé ṣé fáwọn láṣẹ káwọn dojú ìjà kọ wọn ni náà bá ní kílẹ̀ wá sí ẹbí kí náà kó yín wá síbi fún ebá wọn tírẹ̀nì yín pé táwọn bá ti fún yín ní ọ̀dà táwọn bá ti kó yín lọ sí ibi tí wàhálà ti wà ẹ̀rẹ̀ fèsì àwọn tó bá wà ń bẹ̀ ni èyí tó bá lè tẹ́ bá lè arrest ẹ tí ò bá ti bá yín já pátá ẹ mọ́ pa ṣùgbọ́n ẹ bá ti rẹ́ni tó bá yín já ń pátá ẹ pàmò ní lẹ́nu ọ̀gá ológun àmúfọ́nrán rẹ̀ bọ̀ wá fún yín bẹ́ẹ̀ náà ni a tún fi àmúwá sí ìrántí yín àwọn bíi sójà 4 àbí 5 àwọn sójà kéékèèké mo rò pọ̀ sẹ́ ẹ̀jọ́ yẹn battalion tiwọn ni tí wọ́n sọ̀rọ̀ lọ́jọ́ sí tí wọ́n sọ̀rọ̀ yàfùyàfù bí ẹni wípé ẹjọ́ nìkan náà mọ̀ ọ́n rò tí wọ́n lọ sí Yewata àwọn náà kọ́kọ́ kó lọ sí Yewata lọ́jọ́ sí ní Benue tọ́ ní àwọn ọmọ nàìjíríà tán ṣe sẹ́fì tán tanú àbùkù bá àwọn ọmọ nàìjíríà mo mú fọ́nrán yẹn wá fún yẹn ti gbàgbé ni tán sọ wípé wọ́n ní wọ́n ká wọn wá sí Benue àwọn òṣìṣẹ́ àwọn òṣè pé ṣé bínú oko làwọn wáyé tán ṣe sẹ́fì àwọn bíi mẹ́ta àbí 4 tán ní sí ẹ̀gẹ́ làwọn wá gbìn bíi àbáwọn wá wúṣu tí mo ní ọ̀rọ̀ burúkú wà lẹ́nu yín àwọn aráàlú gbèsè yín lẹ́yìn wọ́n ń gbàdúrà fún yín wọ́n fẹ́ kẹ́ ẹ kú ẹ̀yìn wá ń ṣe sẹ́fì ẹ̀ ń taba aráàlú àṣírí wọn ti wá túbà sẹ́fì náà lọ ṣe lóòótọ́ wọ́n rè wúṣu ni wọ́n gbébọn lẹ́yìn lọ́wọ́ wọ́n ní ẹ̀rẹ̀ dojúkọ àwọn apààyàn tí ń paráàlú kẹ́ẹ̀sì dáàbòbò wọn kẹ́ẹ̀ dáàbòbò ara yín náà àti tẹ́rítì yín ẹ wá lọ bẹ̀ ẹ̀rìn wò ṣèdúró yín àbí wíwá yín àbí pírẹ́sẹ̀nsì yín ń bẹ̀ ní ó dìfà wípé àwọn èèyàn ó bẹ̀rù yín àbí wọ́n wà káwọ́ sókè wọ́n wà ní àtìgbà o wọ́n wà láti ìgbà o ṣùgbọ́n àwọn kan ní kí n mọ́ ti làágùn jìnnà wọ́n ní àwọn ọ̀gá ológun ní ó mẹ́ẹ̀ wọ́n ní gbọ́sẹ̀ kó wọn lọ yẹn ó yẹ kán fún wọn ní standing order wọ́n ní bólógun ṣe máa ṣe nù. ẹgbọ́n captain adesanyada gbogbo ẹ̀yin ológun tẹ́ wà láàrin wa ìyá mi olórí sadélótò wọ́n sì ti pè mí ní general mi náà bẹ̀rẹ̀ fún yín tension àwa sójà kékeré bá mi Akínyẹmí òní sójà ńlá sójà àgbà nù àjọ sọ̀rọ̀ yìí nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí lónìí bàbá wa kó ń bẹ̀ tán ibo la ń lọ tààràtàrà á dé ọ̀dọ̀ arákùnrin tí ó fi ṣẹlẹ̀ láìpẹ́ yìí Audu tó lóun ò bá rẹ̀ Tinubu ṣiṣẹ́ mọ́ ẹ ti rántí rẹ̀ ìkànnú àwọn special adviser ni ó ti wá sọ tó ń bínú bẹ́ẹ̀ náà ló tún ṣàlàyé ọ̀rọ̀ ó tún tú kẹ́rẹ́kẹ́rẹ́ ọ̀rọ̀ àti tó ń gbé àwọn ẹgbẹ́ APC nú lórí ọ̀rọ̀ Wike wọ́n láàrẹ̀ Tinubu ti gbé agbára lé Wike lọ́wọ́ jù bí ìgbà tí wọ́n gbé agbára lé pátì míì lọ́wọ́ inú yín sì ń dùn ẹlẹ́ńdà pátì míì rò ẹ sì ń fọwọ́ ara yín ṣera yín pé sẹ́yìn mọ̀ pé inú ẹgbẹ́ PDP ni Wike wà ní Wike ń tàn yín ni ó ń bá yín ṣe ó ń bá yín jẹ ó mọ ìwọléwọ̀de yín ó mọ síkírìtì yín ẹ̀yin náà wàá gbára lé ẹ̀rù pé báyìí náà ló ṣe dùn Wike tó yẹ kó fẹ́ gba pòsíṣàn yín ni wọ́n sà sọ gbogbo ẹ̀ fún ààrẹ Tinubu pé àwọn táwọn wà nínú ẹgbẹ́ gan ẹ̀ ṣe báyìí tírìtì àwọn ẹ mú èèyàn kan jáde nínú ẹgbẹ́ APC tẹ́ ń ṣe báyìí gbé gbogbo agbára lé lọ́wọ́ láwọn tó jẹ́ loyalist yín gan mo ní ìjà wà nínú ẹgbẹ́ APC wọ́n tara wọn ni òun náà ló wá dífá fún títà náà tó jáde tó wá parọ́ ojúkorojú tó ní ẹ̀ tí òun àìlera débá òun yóò sì débá náà nítorí tó fẹ́nu ara rẹ̀ pẹ̀lú gandu àbí gàndọ́là ní tó fẹ́nu ara rẹ̀ pẹ̀lú àṣírọ́ ni àṣìwàhálà tó wà nínú ẹgbẹ́ ni. wọ́n lóun àti ààrẹ Tinubu náà jọ ní problem jàre wọ́n ní wọ́n jọ ń jà lórí kíni lórí àwọn tó ń defect wọ́n ní Kwankwaso wọ́n ló fẹ́ defect wá sí APC ó sì ní agreement tóun àti ààrẹ Tinubu tọ́jọ́ mọ̀ sí wọ́n ní nínú bá ń bí
gàǹdù dọ́là gàǹdùjẹ́ kí ló dé wọ́n ní wọ́n ìfojú kojú ara wọn sóńsó méjì ni wọ́n lọ́ta ayé àtọ̀run ni wọ́n ní ló ṣe wá kọ̀wé fipò lẹ̀ tó wá ń parọ́párá àwọn ní òdà ara rẹ̀ òdà lóòótọ́. ọjọ́ sí fọ́nrán ibi tó ti fi agbádá kú dọ́là wọ́n níyàn náà ó ń lé kiri ó ń tírèsì ẹ̀ bí òjijì rẹ̀ ní tẹ̀lé káàkiri. wọ́n lọ́rọ̀ pọ̀ mbẹ́ o wọ́n ní wàhálà so nínú ẹgbẹ́ àsìmú kan wá fún yín wọ́n tún fi lélẹ̀ dáadáa wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wọ́n ní torí wípé wọ́n ní ó ń lọ wá agbára nípò tó wà yẹn ń sọ fún àwọn kan ní gbogbo àràǹdì wọn ní north nílẹ̀ haúsá ẹ̀rì dáyé báyìí ẹ̀rì dáyé ó sàn lọ wá agbára ṣé táwọn ẹ̀ ló wá tán kí ló mú tó ń parọ́ pé àìlera dé báwọn ẹ bá ń sáàmì sí gbogbo ẹ̀sìn ẹ bá ń sìn ní kẹ́ ẹ fi sàmì sí òun ló béèrè ẹ̀ o láìlera ló ń fẹ́ àìlera ló mú òun resign sẹ́ni sàmì sí kò tí ì dàrú tó yóò dàrú jù báyìí lọ àwọn èèyàn ṣe wá ń gbòòrùn wàhálà mo ní ṣe wèrè olórin rè kọrin fún wọn ní onímọ̀ pariwo wàhálà só kọrin fún APC ni wọ́n ní rárá wọ́n ní original wàhálà gan ni lílé ìbáyìí wọ́n ní wàhálà wà ní ẹgbẹ́ yẹn wọ́n náà ń díbọ́n wọ́n fọwọ́ bo ni ààrẹ Tinubu tó jáde tán nínú àwọn ń dùn wípé ẹgbẹ́ òṣèlú opposition bàjẹ́ ó ń dàrú wọ́n ní àwọn lọ́lọ́run tó wá ń lò tó fi ń tún ẹgbẹ́ opposition ṣé bí a ti sọ ẹni bọ̀dà púpọ̀ lánàá ṣe ganu sí máìkì mo ní bọ̀dà kílẹ̀ yìí náà ń sọ èmi rò pé bóyá sẹ́sàn yẹn ti tán ni mo rò pé bóyá ẹ ti resign ni ṣé ẹ sì wà náà ẹgbẹ́ òṣèlú ni ṣé politically ẹ sì wà active ni mo rò pé bóyá àwọn ayé ti gbàgbé wọ́n ti gbàgbé yín lórí ọ̀rọ̀ politics ni àwọn ni rárá wọn láyé ò gbàgbé àwọn wọn ní ṣe mo sáà mọ̀ pé àwọn ń rìn kiri àwọn ń púpọ̀ àwọn PDP lọ báwọn sáfẹ́ reconcile mo ní ẹ̀ ní rí ṣe wọ́n bá wò mí wọ́n ní mi ò gbádùn wọ́n bá kọjú sáàyà àyà ni wọ́n jíṣẹ́ wọn fún mi létà wọ́n náà sọ wípé inú àwọn dùn bí ààrẹ Tinubu ṣe tún àárín Wike àti Fubara ṣe pé ìtumọ̀ ẹ̀ náà ni pé ẹgbẹ́ àwọn tún strong sí ni mo ní ẹ̀rí èèyàn ò tan ara rẹ̀ bí ìyá àbèjì ẹgbẹ́ ẹ̀yìn o ẹgbẹ́ PDP tẹ́yìn gan fúnra rẹ̀ inú bí tó ti sọ̀rọ̀ náà tó ti fúnra ẹ̀ máa nára wọn sọ o wípé àwọn tí ó sì defect pọ̀ o pé torí àwọn ò tí ì rọ̀rọ̀ ìyanjú ṣé ilé ìtẹ́ wa yanjú ìtàn tó níyanjú ìsẹ́yìn lè yanjú ẹ̀ ṣé ẹ mọ terms and conditions tó wà ń di ẹ̀ wọ́n á ń wo bọ̀dá ẹ̀ pé politics ayé ìgbà yẹn ni bọ̀dá ẹ̀ play wọ́n sì bá Tinubu náà play politics kan gbà yẹn bọ̀dá Bukola kì í sàn ló yẹ kó jẹ́ senate president ẹ ti gbàgbé ni gbogbo calculation tán ṣe gbogbo permutation gbà yẹn ṣé gbàgbé àbí àmì làbẹ̀tà náà permutate jáde bọ̀dá náà in fact mesudam bá ní hàn gbogbo ìlú wọn kọ́ ni mo pè bẹ́ẹ̀ o wọ́n lè kàn ní mo pè bẹ́ẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ àmú fọ́nrán wọn wá lónìí náà ni kò ní dọ́là bàbá kó bẹ́ẹ̀ já lọ tààràtàrà sọ́dọ̀ ààrẹ ìjẹrin kọ́hún Ọbásanjọ́ ni mo fẹ́ dákọ̀ bàbá Ọbásanjọ́ náà bá ganu sí máìkì wọ́n ní tí wọ́n ń practice ní Nàìjíríà wọ́n ní is monetary mo ní gbogbo ilẹ̀ sáà ìdúmẹ̀wá lọ́jọ́ sí ó ní capitrosi and kleptocracy ẹ̀yin náà dé ní ìsìn ẹ̀ ní moneycracy ẹ̀yin náà ti mọ̀ pé owó lẹ̀ ń pín kì í ṣe democracy wọ́n ní bẹ́ẹ̀ ni talẹ̀ wá ń bá wọn láwọn tó wà bẹ́ẹ̀ ní ìsìn wọn náà kàn yáwó kiri ni wọ́n ní kí olórí wà kó mọ̀ simple and basic economic principle mo ní sẹ́yìn mọ̀ wọ́n láwọn mọ̀ mo ní kílẹ̀ course mo ní kílẹ̀ study kí ni course ṣe tẹ́ study mo ní ṣe bí iṣẹ́ ológun lẹ study bó o lẹ́sẹ̀ mọ̀ economics àti pé ṣé olórí lè wà kó mọ gbogbo ẹ̀ ni ṣé nítorí ẹ̀ náà ṣe ní àwọn alábàáṣiṣẹ́pọ̀ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ṣé ààrẹ Tinubu wà rè ka accounting lágbọ́kàn ká wọ́n mọ̀ nípa taxation sẹ́ẹ̀ náà tún wá rè ka passport sẹ́ẹ̀ náà rè ka nípa petroleum sẹ́ẹ̀ náà tún rè ka nípa medical irọ́ ilẹ̀ ń sọ yìí wọ́n ní wọ́n sàní basic economic education mo láàmọ̀rọ̀ wọn wá fún àwọn ọmọ Nàìjíríà gbogbo wọn ṣe máa sọ tó bá ti kúrò lórí oyè nígbà kan wà lórí oyè wọn náà gbìyànjú o ṣùgbọ́n kí ló dé tí Nàìjíríà ò dáa lábẹ́ wọn àti pé kí ni àwọn náà ṣe gẹ́gẹ́ bí òfin ká ní wọ́n ká náà fi àìròjú lẹ̀ tán lé tó yẹ kán lé kiri wọn náà lé third term lọ́dọ̀ àwọn senator tó yẹ kán lé nǹkan gidi kán tún constitution ṣe kán fi òfin lélẹ̀ wípé bí president kan bá ti kúrò lórí oyè èyí tó bá máa wà ń bẹ̀ ó di dandan kó continue ibi tí president tó kúrò ń bẹ̀ bá bá iṣẹ́ dé kì í ṣe pé kán máa abandon project kì í ṣe pé kán máa kówó jẹ pé wọ́n sì gbọ́dọ̀ tọwọ́ bọ inú federation account torí ẹ̀ mo ṣe àánú olódò dẹ́sẹ̀ ń ṣe mi ẹ jẹ́ kó forí ṣe kó fọrùn ṣe kán fowó lẹ̀ mọ́ káwọn náà fẹ́ fowó lẹ̀ nínú federation account bó ti yẹ pé wọ́n ń yá ṣége gbèsè ọmọ ò bá gbèsè lé ńlẹ̀ àwọn èèyàn sọ
ségi ọ̀rọ̀ sí yàn pé owó yíyá sá wọ́n fi ṣe yìn. Ṣùgbọ́n kí ni Ọbásanjọ́ ṣe nígbà tiẹ̀ náà tó fi wá jẹ́ pé nígbà tí àwọn míì tún gbapò lọ́wọ́ ẹ̀ wọ́n tún rí Nàìjíríà bàjẹ́. À ń bọ̀ ń bẹ́ẹ̀ ọ̀rọ̀ pọ̀ lónìí àní pẹ́ rárá. Eléyìí tí àwọn àmọ́ fi káde gbogbo àkórí ìròyìn lẹ̀ torí mo ti ní àní pẹ́ rárá. Ó náà ni ti Kanu Nnamdi níbi tá a ti gbọ́ wọ́n ní ibi tán ti rè jígbé lọ́jọ́ sí tán fi gbé wá Nàìjíríà. Wọ́n ní kì í sí ọ̀nà ẹ̀tọ́ kì í sì sọ̀nà òdodo. Wọ́n ti wá padà lọ sí orísun. Ṣé rí tí èèyàn bá ń fèsì problem láyé tó o bá ti mọ orísun problem ẹ̀ o ò lè ní solution. Orísun wọn ti máa ń àtàkì problem kì í ṣe lérèfé torí ẹ̀ náà ṣe bí amúkùn lọ́jọ́ sí. Amúkùn ìṣòro ẹrù tó rù yìí ẹrù rẹ̀ wọ̀ lókè lẹ́ ń wo ẹ̀wù sàlẹ̀ wo ìpìlẹ̀ wo orísun tí mo wé yẹn nìyẹn. Nídìí èyí gbogbo problem tó bá fẹ́ solve láyé ìbá ṣe problem nínú ilé ìbá ṣe problem ta problem nínú ìjọ problem àyíká tó bá ti lọ síbi source ibi tí problem yẹn ti wá ó lè rí solve láíláí bí ìgbà tó ń lo oògùn orí fífọ́ sóògùn inú rírun ni kò sì ní lọ. Nídìí èyí wọ́n wá sọ pé àwọn fẹ́ tiẹ̀ wá fẹsẹ̀ lẹ́tọ̀ọ́ dé ibi tí problem yẹn ti wá. Wọ́n ní Kenya ló ti wá náà bá gbẹ́jọ́ lọ wọ́n gbẹ́jọ́ dìde àwọn IPOB náà gáìdì wọn wípé sẹ́ẹ̀ àwọn fẹ́ fojú Nàìjíríà náà gbolẹ̀ nílé ẹjọ́ gíga ń bẹ̀ náà bá dájọ́ àti Nàìjíríà o àti Kenya o wọ́n ní ẹ sì jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbá òfin lójú gbà ẹ sì dojú òfin délẹ̀ ẹ sì ń pera yín lórílẹ̀-èdè ẹ sì ń ga pàǹtà gbangba níwájú UN ẹni preserve rights àwọn ọmọ orílẹ̀-èdè láíláí bó ṣe ń ṣe kọ́rè wọ́n mọ̀ tí ní kọ́rè ìsanwó ìtanràn fún Kanu bóyá wọ́n wà dá padà síbẹ̀ ni yóò ti dojú pé illegally lẹ wá mú bí kò yẹ kẹ́ ẹ mú ẹ dá padà àwa la ṣẹjọ́ rẹ̀ bó bá ṣe à bó bá ṣẹ̀ gbogbo ẹ̀ láàmójútó ṣé wọ́n dá Kanu padà sí Kenya. Permutation yìí ni mo ní ìdí o à ń bọ̀ ń bẹ́ẹ̀ lónìí náà kò ní dọ́là ní rí jù báyìí lọ́nà àwọn àkórí ìròyìn wà ní pápápá ẹja catapult sínú abala tí ó mọ̀ tẹ̀lé abala sánáwọlé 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 sánáwọlé. Ó dá ó yẹ ṣe déédé ẹ ṣe dáadáa ẹ̀yin mọ̀mọ́ mi ẹ̀yin bàbá mi ẹ jẹ́ kí àwọn bàbá ẹ jẹ́ kí àwọn bàbá kan rágbà yí ẹ̀yin mọ̀mọ́ ká ṣùgbọ́n wọn gbọ́dọ̀ fara kan yín o torí mọ̀mọ́ bínú jù o. Oya ìdí àtò dáadáa wá sí mọ́ yẹ curve díẹ̀ bend corner bí economic ààrẹ Tinubu ètò ìṣúná ààrẹ Tinubu ti bend corner ẹ jẹ́ kí mi náà fi sí kí mọ́ ìṣèpàkà yàwá náà sùn yàwá Grace olùsòótọ́ àti mọ̀mọ́ mi ní Netherlands mọ́ Bobby nù mo ti ní bàbá kan náà ò bá bàrà tó mọ̀ ẹ̀yọ́ bàbá Muftau ní fáàtì ọjọ́ tí ń bà sóyún pọ̀ mọ̀mọ́ mi àti bàbá mi àwọn dáàdì Netherlands ò ní bínú ẹ má jẹ́ gbọ́rọ̀ yìí tálẹ̀ yìí ó yẹ ìwé ẹwẹ́ ṣé mú sí ẹsẹ̀ ọlọ́ọ̀sà sínú Paul cheese ẹ̀yin lẹ́sẹ̀ pàkà lónìí fún yín ṣe mo jọ̀wọ́ pàkà fún yín ibà pàkàpàkà iná rẹ o ibà pìtìpìtì fáwọn ọ̀tá adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alákọ̀ọ́kọ́ nù abala sanáwọlé tòní ẹjá lọ sí iléeṣẹ́ kan tó ń pè ní Federal Character Commission ní Nàìjíríà wọ́n náà láàkì character wọ́n ní wọ́n jẹ́ orúkọ tí wọ́n sọ wọ́n ní àjẹbánu ìwà ìbàjẹ́ gbígba rìbá wọ́n ló ti pọ̀ jù bẹ́ẹ̀ wọ́n náà fagbádá lé kọ́ńtíráàtì kiri mo ní èmi ò tiẹ̀ gbọ́ mo ti máa ń gbọ́ ṣùgbọ́n kò wà prominent tó yìí rí ìyẹn Federal Character Commission wọ́n náà láàkì character wọ́n ní wọ́n ní ìwà gidi wọ́n ní nothing federal about their character àfi kí wọ́n kówó jẹ àwọn wo wá lélẹ̀ tán pariwo lé wọn lórí àyà ní kí n jẹ́ kí gbogbo wa gbọ́ kájọ gbọ́ pọ̀ mọ́lẹ́mì náà ò tí ì gbọ́ ẹ bá yín òkè ẹgbẹ́ sílé agbára kí ló dé tán pariwo lé Federal Character Commission
lórí. She's been to the National Assembly where she accused us of selling slots. The National Assembly found out she was the one selling slots through Kolo. You come to among the commissioners. She's been fighting the commissioners, no peace. We have kept and endured her for 5 years. And at this point, we have to speak out. She has demoted a lot of our staff. She's hindering the civil service. The public service rules she's not following. All files are under our table. How can you be working in an office? You're the one repairing the AC. You're the one buying papers to print. You're the one photocopying with your own money. You're the one repairing your office doors. There are no toilets. Look at our block C. There are no toilets. The staff have to move to other offices to go to toilet. What we know and want to do in federal character for 5 years is to collect slots from MDAs. This woman will negotiate for the slot. She'll be the one to collect the slot. As I talk to you, the entire commission, there's no working material. There is no paper. There's no water. There's no security. All our state offices, they'll be rendered redundant. She has rarely achieved anything. She has victimized so many people. 90% of the staff are not working. She has outsourced the work. Fighting for their freedom from oppression. 5 years oppression. You can see the flag. This is a true reflection of what our life has been for 5 years. Look at the flag. Even the Nigerian flag was not respected. So this is a reflection of what our life has been like. We as staff, we don't even know what we're coming here to do every day. All the jobs we're supposed to do are being given to consultants. When she was appointed, we are jubilating that first time that a woman will be appointed in the commission. So we are looking at mother figure. But immediately she assumed office, she restricted staff to go to 5th floor. You cannot even go there. Every claim of staff, like upgrading, like promotion, everything that concerns staff. Once you write it to her table, she will not attend to it. She will tell you event has overtaken it. Gbogbo tẹ́ ń wò yìí ọ̀gá kan ni gbogbo wọn ń bínú sí o. Ọ̀gá kan ṣoṣo ló ń da gbogbo ló ń fi ọ̀pá kan da igba màálù. Wọ́n lòun ló ń da gbogbo wọn rú àtìgbà tó ti dé ní 5 years ago. Inú àwọn dùn ayọ̀ àwọn kún wípé obìnrin ti ẹ̀bọ̀ sípò yìí. Àwọn ó ti rí mother figure. Àṣé aninilára, àṣé ó fẹ́ fojú àwọn gbolẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí táàmù ẹ̀ wá tán, ó wá ń wá kí wọ́n tún fún òun ní táàmù kejì. Láwọn èèyàn bá yarí pé àwọn ò fẹ́ igbó. Pé igbó nílé adẹ́tẹ̀ páwọn ò fẹ́ mọ́ pé gbogbo iṣẹ́ tó yẹ káwọn ṣe ó ti outsource ẹ̀ ó ń gbowó lórí rẹ̀ pé rárá o àwọn ò fẹ́ mọ́ o àwọn ò sì fẹ́ rí mi rẹ̀ láàtún. Ṣùgbọ́n nínú ariwo wọn náà ló náà ti kó àwọn kan jọ bóyá náà sì kóra wọn jọ torí kò sí bẹ́ẹ̀ ń ṣe lè burú tó yóò rí irú rẹ̀ náà bá ní rárá àwọn ò ní gbà o dáńkàkà ló kọ rẹ̀ pé dáńkàkà gan náà ní làwọn fẹ́ o pé ẹ mọ̀ dẹrù rẹ̀ nù ẹ mọ̀ dà síta kì í ṣe ilé ọkọ ló wà àwọn ilé ọkọ ẹ̀ sí lélé ń commission òun ló lórí àwọn jágbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n ń gbèsè lẹ́yìn àwọn ọmọ Nàìjíríà wọ́n gbèsè rọ lẹ́yìn bẹ́ẹ̀ bára àwọn èèyàn tán protest anti ẹ̀rọ àwọn pro náà lẹ́gbẹ̀ẹ́ kan. Piece of public exposure. Your kaka outright refusal to play the ball became the beginning of a problem, connivance and collaboration to pull her down. Which today we are here to say no to pulling Dr. Muyiba Farida down Kaka OON as the Federal Character Commission head. Ṣé iṣẹ́ tó wà fún ni wípé tó bá ní federal character ni even iṣẹ́ tí wọ́n mọ̀ gangan ni even distribution of ẹ̀tọ́ ìjọba ẹ̀tọ́ àwọn èèyàn lábẹ́ ìṣèjọba federal character ni wípé tí wọ́n bá fi ọmọ Ìgbò sí olórí ń bì torí ẹ̀yà mẹ́ta gbòógì náà recognize Nàìjíríà kí wọ́n fọmọ Yorùbá náà sí kan kí wọ́n fi ọmọ Haúsá náà sí kan n kò tí ẹ̀rọ kan ọmọ Haúsá gan wà wọ́n Fúlàní ti gbapò wọn wọ́n ní ṣùgbọ́n wọ́n ti dá owó ẹ̀rú wọ́n ní wọ́n wá ń jayé bí iṣu wọ́n nítorí ẹ̀ làwọn èèyàn ṣe kó lè rìn ẹ jẹ́ kó ń bẹ́ o àwa tí ẹ̀ ń gbàdúrà kó lè jù báyìí lọ wọ́n lọ́n ṣàánú wa jẹ́ kó lè fún wọn jù báyìí lọ bá wa fún okùn yẹn dandan. Ó dára nínú ìròyìn Sanwó-Olé tí ó mọ̀ tẹ̀lé ọ̀dọ̀ arákùnrin kan expert nìyẹn tó ṣèkìlọ̀ fún Fubara ìròyìn Fubara sì ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn tá a ti sọ gbogbo terms and conditions tán fún ṣùgbọ́n èèyàn kan ń ṣèkìlọ̀ wọn ò fẹ́ dán gbogbo ẹ̀ pọ̀ ó ní ẹjọ́ tí Fubara gbé lọ ilé ẹjọ́ gẹ́gẹ́ bí gómìnà ó ní kó má withdraw ẹ̀ mo wá ní kí ló dé ẹjọ́ ogun omi ó ní kó má withdraw ẹ̀ ó ní kó má kó owó ẹyin rẹ̀ sínú basket kan náà ó ní pàápàá jùlọ Wike tí ń bá fa kínní pé bí kò bá tí ì báyé ẹ̀jẹ̀ kò ní pẹ́yìn dá o pé ó ti lọ place ọwọ́ Wike already o ṣùgbọ́n kó mọ̀ kó gbó ẹyin ẹ̀ sínú basket kan náà o ẹ̀jẹ̀ agbóhun tó sọ tó fi ń ṣèkìlọ̀. Of course, that a similar thing may have happened in the past, and a return to status quo. It's something that's expected. When once there is an agreement by all parties, everybody expects to keep to those agreements. And when once there is a disagreement at some point, and then it becomes a challenge,
and that's where you begin to have dissenting views and all of those. And today, if they said they have all agreed from what the SCT minister said, it means that they have all agreed today. So you can't be sure about tomorrow. And because interest can change tomorrow. And then don't also forget that we're all human beings. And so human behavior is not something that can be certain. As far as responses to political stimuli are concerned, it is based on environment, it is based on needs, it's based on things that can just evolve. And so that will also determine what next step anybody can take that may also return you to maybe status quo or even worse than your investment. What else? In politics, it's about resources, both human and material. Simple. So who controls what? Do you control resources, material resources? Do you control human? That's the structure. All of them, constitute what politics is all about and the interest. And so whatever agreements that may have been reached will not be outside the structure and outside resources. It is about deciding how to allocate resources, because politics is all about allocation. Resources. So my question is always, where is the interest of the people in the mix of all of this, Ms. Ojo? Exactly my point. I think it's just so unfortunate that while all of this is going on, the interest of the ordinary citizens of Rivers State did not amount to much, because those who, the dramatics personnel, were more interested in political survival, how to maintain their hegemony on the state, while the ordinary citizens suffers. Let me give you very many instances. There were from the sole administrator, who is not even a member, who is not who is from Cross River State. It's not from River State. So even the just newly approved members of the River State Independent Electoral Commission. Did you know that what I learned was that none of them is actually from River State? The members of River State Independent Electoral Commission that the Senate just approved, was it yesterday or 2 days back? And that goes for even ordinary citizens. A lot of projects that should have been procured, that should have benefited the ordinary citizens, could not be funded. The sole administrator have had to discontinue with some of those projects because he feels that they are not priority projects for him. Okay, let's come to you, Prof. Let's look at some judicial issues, Prof. There is even a case at the Supreme Court. I remember that Mr. Nyesom Wike had actually given it as some of the conditions, I think at the national level of the party, but there had to be a withdrawal of the case that was instituted by the PDP governors against the government as to whether or not the president has a discretional latitude in declaring a state of emergency to suspend elected officials. For me, if you ask me, the legal debate should be on as to whether the president has the powers to suspend democratic structures, not just the executive arm of government, but the legislative arm of government. The democratic structures were actually suspended, and that for me is an aberration. And there's no part of the Constitution that allows that to happen. And we also can deduce from precedents of previous state of emergencies. Gbogbo tí wọ́n sọ náà ni pé ààrẹ Tinubu sì lẹ́jọ́ jẹ́ o pé lóòótọ́ wọ́n ti mú Rivers State àti Fubara sọ́wọ́ àti gbogbo àwọn ọmọ tó wà ńbẹ̀ ṣùgbọ́n wọ́n ní agbára sì wà lọ́wọ́ Fubara. Wọ́n ní tí ò bá gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́, wọ́n ní ààrẹ Tinubu mẹ̀ẹ́sẹ̀ láti dá democratic government, ìyẹn government àwọn ìjọba àwọn táwọn èèyàn fi ọwọ́ ara wọn yàn sípò. Wọ́n ní ààrẹ Tinubu ò ní àṣẹ. Wọ́n sì láṣẹ láti yan sole administrator. Wọ́n láṣẹ láti suspend. Wọ́n láṣẹ láti kàn sọ wípé wọ́n declare state of emergency. Ṣùgbọ́n gómìnà tó wà ńbẹ̀ náà ni ó mọ̀ bá ìjọba rẹ̀ lọ. Wọ́n ní àṣẹ láti yan èèyàn míì. Wọ́n láàrẹ Tinubu mẹ́hẹ̀ ńbẹ̀. Wọ́n ní gbogbo wọn sì wá parí ìjà tó. Wọ́n ní agbára kan ṣoṣo tó kù fún Ọ̀gbẹ́ni Fubara náà ni wípé kó sì wà nílé ẹjọ́ kó má withdraw ẹjọ́ yẹn. Ẹ gbọ́ ṣé àlàáfíà ó jọba pẹ̀lú Wike. Ẹ káàbọ̀ padà jẹ́ wá lọ tààràtààrà sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá míì tó tún jáde o ASP náà pélé yìí assistant superintendent police officer. Ìkan jáde lọ́jọ́ sí tó sọ pé wọ́n fóun 3.5 million naira. Ẹlòmíì tún ti jáde o
mo ní wọ́n pọ̀ bẹ́ẹ̀ mọ̀mọ́ wa kan náà ti ẹ̀sán nǹkan mẹ́sẹ̀sán wọn láwọn òṣìṣẹ́ ọlọ́pàá lóòótọ́ wọn ní ṣùgbọ́n kí wọ́n á gbọ́ iye tán fáwọn náà lówó pẹ́ńsàn mo ní ṣe pẹ́ńsàn àti gratuity ló burú tó yìí èmi náà rántí iye tí bàbá mi gbà bí ọdún bíi 15 sẹ́yìn gbà náà bóyá ló ti ẹ̀wọ́ 3 million gratuity tínú bàbá mi ń dùn báyìí mo ní kéèyàn ṣe iṣẹ́ kó ṣèjọba fún 30, 35 years 40 years kó wá máa gba owó nígbà téèyàn ṣiṣẹ́ bí irin tó wá jẹ̀jẹ̀ ìrírí owó náà ò sì wà ní value bí ìgbà tán kó ẹyọ owó léèyàn lọ́wọ́ ni tẹ́ ẹ bá mọ iye tí wọ́n ń ṣẹ́ shilling Kenya sí bàbá dénú ìròyìn Nnamdi Kanu ẹ rí iye tán ní kán rí ìsan fún Kanu ẹ rí iye tó bá dé Nàìjíríà mo ní shilling tán ná ní Kenya ló tún le jù ló tún gara báyìí lára náírà gbogbo owó ló ti ná náírà pa lọ́rọ̀ kan bàbá ìdánu sí máìkì ASP ni wọ́n ọ̀gá ọlọ́pàá míì wọ́n ní gbogbo iye tí iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà fún àwọn lẹ́yìn tóun rìtáyà jẹ́ 2.4 million mo ní ọdún mélòó lẹ́fi ṣiṣẹ́ wọ́n ní 35 years wọ́n fi sin Nàìjíríà mo ní sẹ́ẹ̀sì sí Nàìjíríà dáadáa sẹ́yìn náà ṣe dáadáa mo kọ́kọ́ fẹ́ lúkèwé ni pé ẹ ṣe é gbèjà ìjà yín kú ni àwọn ọmọ Nàìjíríà ń gbé ẹ̀yin ẹ̀ tún kọjú ìbọn sí wọn àṣàmù tó ṣẹlẹ̀ lẹ́nsàs àmọ́ oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe ń fi àjọ ọmọ Nàìjíríà ìjà yín ni ìṣòwò rẹ̀ ń gbé síbẹ̀ náà ẹ̀ ń dojú ìjà akọni ó bá wá ṣẹlẹ̀ tán àdán ọmọ mẹ̀kúnnù ọmọ Nàìjíríà lẹ́tùn padà sí ẹ̀ tún mọ̀ ní kán bá yín wá justice ẹ̀ mọ̀ ní kán bá yín wá justice ọmọ Nàìjíríà náà sì rèé wọ́n ní ẹ̀mí ìdáríjì pàápàá everybody ti ń pín fọ́nrán yẹn mi fẹ́ lúkèwé ní àyá ló ní kí n lò wípé kì í ṣe nítorí pé a fẹ́ ja justice mo lémi ò tiẹ̀ báyàn kankan jàjà justice náà bá tiẹ̀ wá jàjà justice àwọn ọlọ́pàá lẹ́yìn ọba jàjà justice ìwọ náà mú pé sọ̀rọ̀ ránṣẹ́ kó o bá wọn béèrè ẹ̀tọ́ àwọn wọ́n ní sọ̀rọ̀ ránṣẹ́ lórí ẹ̀ ló jẹ́ ló dífá fáwọn pictures tí mo ń lò yìí ká tó wá mú fọ́nrán bàbá yẹn wá ní ìsìn àwọn pictures tẹ̀ rí yẹn ẹ̀ rí bí àṣẹ ń jẹ ọlọ́pàá àwọn tó yẹ kán máa gbowó gidi wọ́n sì tún sin àwọn aninilára wọn àwọn ọmọ Nàìjíríà tó fẹ́ gbèjà wọn àwọn yẹn náà ń dojú kọ ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ lẹ́nu wọn fẹnu ara wọn ṣàlàyé lómi ìlélẹ́ kì í ṣe bàbá ọjọ́ sí o bóyá IGP ó tún look into this bóyá tí gbogbo wọn bá ń jáde bẹ́ẹ̀ wọ́n mọ̀ wípé wọ́n sí àwọn èèyàn dáadáa àwa fẹ́ lò ó ká lè fi mọ́ ṣe kókó làárọ̀ fàdìtì fáwọn tó wà ń bẹ́ ní ìsìtàn rò fáwọn ń jẹ́ ìgbé ayé gidi ìwọ tó jọ̀gà ń bẹ́ àti ìwọ tó kì í sọ̀gà tọ́ra wọn míì ara ìdí tán ṣe ń gba rìbá nìyẹn wípé bóun bá kúkú rí táyà ní fóònù lówó gidi ni ó ya kúkú lo gbogbo agbára rẹ̀ gbogbo ẹni tó bá lè palẹ́kún yóò palẹ́kún ẹlòmíì ń dájọ́ 30,000 50,000 ńgbà ò jẹ́ pé lọ́mà gan lásìmà gan arímìtì ń dájọ́ 30,000 lójúmọ́ ni wà ní sínú sí ọlọ́pàá tí ó mọ̀ dájọ́ 50,000 torí ẹ̀ lẹ́sẹ̀ rí wọn rat race pé ní pẹ́ rìtáyà ogun tá a bá lè ṣe ní ìsìn nínú aṣọ dúdú yìí àti ìbọn dúdú yìí ká tètè fi lọ́ wọn lọ́wọ́ gbà ká gbáǹtà gbà kì í ṣe gbogbo wọn o ẹ mọ́ sì ń gbọ́ o torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wọn náà fi ń dojú ti sí ìsọmọ aráàlú ló yẹ kán dojú ìjà kọ wọn ti ní gbogbo aráàlú lára ló yẹ kán gbèjà aráàlú bọ́n bá tiẹ̀ ní lè dojú ìjà kọ àwọn ọ̀gá wọn ìyẹn àwọn tí ń fìyà jẹ wọn àwọn politician tó ráwọn lọ́gá wọn wọ́n ń bá wọn gbé báàgì wọ́n ń sin àwọn ìyá ọjọ́ wo la ṣe mú celebrity kan wá fún yín tí ń sáré kiri pẹ̀lú táwọn ọlọ́pàá ń sáré tẹ̀lé kiri. so nídìí èyí ẹ bá ń tẹ̀wọ̀n bàbá yìí sí ẹ mọ̀ jẹ́ àṣà tó tónu fún wọn kàn fẹnu ara wọn sọ ẹ mọ̀ jẹ́ ogún ju ọ̀rọ̀ wọn pọ̀ o. Good morning everyone. I am retired DSP from the Nigerian Police Force. I retired last year. Just last week, I received a text from the trust fund pension that I should come and they have received my bond. I should come and apply for my benefit. On reaching there, they give me consent form to sign, which I saw they listed my benefit. One, my gratuity is 2,070,000 naira. Second, the arrears, my 9-month arrears, 9 months, is 368,000 naira. And my monthly pension is 46,055 kobo. The whole total they are to give me is 2.4 million naira. 2.4 million naira, the whole total. And the monthly pension is 46,055 kobo. I don't even know. I don't have to say much, but I only want to flip
I want to plead to the Mr. President, our President, Mr. Bola Ahmed Tinubu, to please come to our rescue, to help us, because I know maybe he's not aware, and the Inspector General of Police Kayode, to please, to help us. We are pleading to you, to help us, to look into this issue. We are suffering. I am living in a rented quarters. I collected credit from people. The very day I retired, I started collecting credit to feed my family, pay hospital bill, buy medication, pay school fees, and others. Do you know how much I collected from the day I retired to date? It's up to 800,000. Just manageable. It's up to 800,000. So out of this 2.4, when if I collect it, I deduct this. What will remain? I don't even own a lot. I'm living in a rental quarters. I'm paying rent. 2.4 million naira. DSP, retired 3-star. DSP, please and please. Retired 3-star. DSP of Nigerian police. Retired. I served for 35 years. For 35 good years. I served. Waiting for my benefit now. They call me to sign. They are to give me 2.4 million naira. Haba. Justice. They should do justice for us, Nigerian police. Which the other agencies, our sister agency, like in Nigerian Army, DNA, DSS, NIA, and others, they are benefiting from the pension and other benefits. Everybody is aware of that. Why we? 2 million, 2.4 million naira as a 3-star DSP, equivalent to a captain in army. 3-star. Please and please. Whoa, kò equivalent sí nǹkan kan. Bó bá dé ọ̀dọ̀ àwọn àmì náà, àwọn náà ń jáporo. Wọ́n fi yà jẹ wọ́n. Ọlọ́run ọba mọ̀. Sẹ́rí tá a bá wò fínífíní, n tó fà táwọn ọlọ́pàá ò fi lè deliver. Òun náà ni ìyà tán fi ń jẹ wọ́n yìí. Ṣùgbọ́n kàn náà sì wà farati aráàlú. Kàn mọ́ fi yà jẹ aráàlú ló lè gba ọlọ́pàá lẹ̀. Káwọn ẹ̀ dìde ní ìsìn kan ní àwọn fẹ́ ṣe protest nítorí ọlọ́pàá. Ẹ rí pé àwọn ọlọ́pàá náà tún gbébọn. Bẹ́ẹ̀ni, àwọn náà tún gbébọn. Àwọn tó ń rí jẹ nínú wọn. Àwọn náà tún máa gbébọn. Kí ló kan Sowore pẹ̀lú ọ̀gá ọlọ́pàá tí ń bá fà? Ṣé nítorí àwọn ọlọ́pàá náà ni? Ṣé bí ó bá kó ń bẹ̀ lẹ́yìn ìgbà tó ti lo táàmù ẹ̀tàn tó ń pè ní illegal IGP? Ṣé bí tó bá ilé kó ń bẹ̀ ẹbẹ́ lòmíì tí ó yẹ kóyè kan ebó ni ó bọ̀ bẹ̀? Ṣé Sowore ló fẹ́ bọ́ bẹ̀ ni? Ẹ̀yin ọlọ́pàá bàbá yìí náà wọ́n sì kìlọ̀ fún báyìí nígbà tó wà ń bẹ̀ o, nígbà tó wà ń lè ṣe ọlọ́pàá. Àìmọye tó náà di kàkàdì kùkù tí ó sọ wípé ẹ̀yin civilian bloody civilian. Nítorí bí ṣe ń sọ̀rọ̀ bí ó sì wọ́n sọnù ẹ̀wà wo ńlá làṣẹ ní ìsìn 2.4 million. Kí ló fẹ́ fi ṣe? Mo lè san owó benefit ẹ̀. Mo lè san láàrin ọdún 5 kí n máa san fún lóṣooṣù. Owó tó gbowó tán fẹ́ fún yín mo lè máa san fún lóṣooṣù. Tí wọn ò ní mọ̀ nira. Tí wọn ò ní mọ̀ ìnira ìwò trust fund. Wọ́n ní ń gbé pépà kiri 2.4 million. Kí ló fẹ́ dà? Lè ní agbára o. Ṣùgbọ́n ìyàwó wọn náà ń jẹ o. Òdọ́jọ́ tí ọlọ́pàá bá bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sáráàlú. Kán yé tò ti àwọn olóṣèlú mọ́. Kán yé tò ti àwọn sínétọ̀ mọ́. Ẹ bá mọ iye táwọn yẹn ń gbà. Orí wọn ti forí wọn ṣàpínlé. Àwọn olóṣèlú ti fi orí àwọn ọlọ́pàá ṣàpínlé. Wọ́n ti sọ gbé wọn dánmọ́ ọ̀dọ̀. Wọ́n ti rí wọn bí ẹrú. Wọ́n ti fi wọ́n sí slavery mode. Wọ́n náà wá ń sáré kiri. Bẹ́ẹ̀ bá rí èèyàn ní ìsìn tó jẹ́ celebrity tó bá pín owó fáwọn ọlọ́pàá, wọ́n mọ̀ ṣe bàbá sí i. Ṣé o. Ó lọ́ọ̀lẹ́ sí báyọ̀ àwọn òjìjà justice fẹ́yàn kankan oníkálukú ní òjìjà justice fún ara ẹ̀ ò ṣùgbọ́n a kàn fi ìwọ tó sì ń rówó gbà ní ìsìn tó wà ní service ó jẹ́ ṣe dáadáa. Iye tó bá ṣe tán ní ìsìn náà bàmọ́ kò tí ẹ̀ sí èyí tó gba 5 million nù wọn. 5 million Nàìjíríà ní ìsìn ẹ bá ń ṣiṣẹ́ sí dọ́là 5 million ó yá ló tó 3,000 kásàmọ́ ní bí 3,000 something kò wọ́ 4,000 bí 3,000 something dollars. Imagine owó oṣù èèyàn kan. Ó dọjọ́ tí ọlọ́pàá tán bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aráàlú. Àmọ̀pọ̀ ọlọ́pàá ò lè ṣe protest ṣùgbọ́n kán fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aráàlú tí ń ṣe protest. Ó dọjọ́ tí ọlọ́pàá bá ń
tó bá dáàbò bo àwọn tí ń ṣe protest tí ì ṣe jàǹdùkú náà ń dáàbò bò jàǹdùkú ń gbowó jọ ọlọ́pàá lọ lọ́wọ́ olóṣèlú òótọ́ lẹ́gbọ́ lẹ́nu mi jàǹdùkú àwọn jàǹdùkú tó ń lò tó yẹ fáwọn ọlọ́pàá ní ó tún mọ́ sọ wọn ẹ wo ìwọ́de tó lọ láìpẹ́ yìí tí Sowore ń sọ ní Ondo State tó lọ fẹjọ́ ọlọ́pàá sun ẹ̀wọ̀n ọlọ́pàá ó lọ fẹjọ́ wọn sun ara wọn wípé àwọn nìyẹn ó tún náwó sí wọn pé àwọn jàǹdùkú nìyẹn àwọn ń ṣèwọ́de tí ó wà ní òfin àwọn jàǹdùkú nìyẹn àwọn lẹ̀ ń lé àwọn lẹ̀ ń bá fà á ẹ fà àwọn jàǹdùkú lẹ̀ ó dọjọ́ tí iléeṣẹ́ ọlọ́pàá náà bá mọ òtítọ́ kó tó lè sọ wọ́n dòmìnira ẹ jẹ́ á kó ń bẹ́ẹ̀ darí ẹ ṣùgbọ́n lọ́rọ̀ kan ohun tá a tún wá ń gbọ́ ni wípé wọ́n ní ká tó kó ń bẹ́ẹ̀ ilé láàfin palẹ̀ ewu ẹ̀wọ̀n wọ́n ní àjòmọ́ láìrọ̀ òun kọ́ láàfin palẹ̀ ewu rẹ̀ máa sì ń rí ibì kan nínú abala kìíní àmọ́ à ń lọ sọ́dọ̀ Dangote wọ́n ní àwọn ọlọ́pàá tó ti fẹ̀yìntì wọ́n láwọn náà fẹ́ ṣèwọ́de mo ní nígbà tẹ́ ẹ ti fẹ̀yìntì ní ìsìn ẹ lè ṣèwọ́de àwọn pensioners wọ́n náà fẹ́ jáde wọ́n fẹ́ ṣèwọ́de ẹ lè protest ìsùn ẹ mọ́ retí pé ẹ lérò lẹ́yìn àwọn Nàìjíríà ní dáyín lóhùn ẹ ṣèwọ́de ẹ lè bá wọn ọ̀gá yín kẹjọ wọn mójú ajé kò ní sọ kankan náà ní ó kàjẹ́ pẹ́yìn ti rìtáyà ni ẹ jẹ́ wá kó ń bẹ̀ ní ìsìn yóò ẹ jẹ́ wá lọ sí ẹ jẹ́ wá sáré tètè ká dọ́dọ̀ Dangote lè láàfin palẹ̀ mọ́ nínú abala Sanáwọlé Dangote sọ ó ní kò lè gba àwọn ní mi ò mọ àwọn tí ń bóyá àwọn olówó ẹgbẹ́ rẹ̀ ó ní kò yẹ kó gbà wọ́n ní 5 years táwọn ó fi sọ ilẹ̀ adúláwọ̀ táwọn ó fi sọ di paradise táwọn ó fi sọ di paradise mo ní Dangote níwọ̀n tó yẹ pé o ní ó fẹ́ so ó fẹ́ rẹ̀ ọ́ tọ́ ọ bá mọ̀ wípé wàhálà tó kojú ní rìfàìnẹ́rì rẹ̀ ó ní bíìdì ẹ̀ wọ́n ló wá ń dánú ní ìsìn àwọn èèyàn ní ó mọ tí ń sọ o mo ní ẹjẹ́ àjọgbọ́ bá paradé káwá invite àyà. Actually turn Africa into a heaven in the next 5 years. It doesn't take time. So because I mean, you know, like what I keep saying, you need to think big, then you grow big. You think small, you never grow. Is that right now? People have seen exactly what what they've been doing. We don't expect the international banks to do, but we should also make sure that we have you see, for us to grow, we need a very strong financial institutions. We need to have good manufacturing base. We need to also face agriculture. All the other artificial intelligence and co, they will follow. It's part of the growth. But once we do that, we focus on our own mineral sources. I am telling you, Africa will be totally a different story. You know, people now always come and talk about corruption. Of course, Africa is not the only place that you have corruption. Corruption is all over the place. The only difference is that our corrupt people, when they steal the money, they take it, they fly the money out of the continent. If they continue to invest here, fine, then the economy will grow. Dangote lẹ́nu rẹ̀ wọ́n ló mẹ́sẹ̀ ó lè tọ́ lórí àpáta ọ̀rọ̀ tó rárá sọ yẹn ó bírú ó bígbà o yóò sì dirú yóò dìgbà fóònù náà torí àwọn olóṣèlú ò ní láìkí ẹ̀ lóòótọ́ ó ní kì í ṣe Áfíríkà nìkan ni corruption wà ṣùgbọ́n ìtumọ̀ tí ń sọ náà ni pé gbogbo àwọn tó ń jí owó láfíríkà tán bá lè kó dúró Nàìjíríà mọ́ mi kan pàkíyèsí mi sí lánàá nù comment section wọ́n ní ṣé mo ti rí fọ́nrán kan lórí Instagram pé bọ́n ṣe ń kówó lọ sí abroad bọ́n ṣe ń jí owó wọn ní àìmọye that's the normal thing tán ṣe ní ìsìn estate wọ́n ra estate lọ rẹpẹtẹ òyìnbó ni ó jèrè wọn bọ́lọ̀ ń fẹ́ òyìnbó ni ó jèrè wọn ṣùgbọ́n tó mú Dangote wá mọ́ sọ wípé owó tán ń jí kán kó dúró ìtumọ̀ ẹ̀ náà ni pé ó mọ̀ pọ̀ ń jí owó àwọn èèyàn wá ní òun náà nǹkan irú kan ọbẹ̀ kan wọn yàtọ̀ síra wọn ọbẹ̀ gbẹ̀gìrì lẹ́gbẹ̀ẹ́ ẹ̀gúsí mo ní wọ́n yìí fi gbẹ̀gìrì jẹ ẹ̀gúsí jàre àyà inú rẹ̀ dùn ewédú náà máa ń fi gbẹ̀gìrì jẹ tàbí kó jẹ́ lásán àbùlà wọ́n ní irú kan ní gbogbo wọn lòun náà ṣe ń bẹ̀ ó kò tiẹ̀ dúró Nàìjíríà ni ó ti wá lágbára débi kò sẹ́ni tí ó yẹ ọwọ́ rẹ̀ wò bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tí invest sí iléeṣẹ́ rẹ̀ náà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kówó mì ní ẹ gbọ́ ṣé Áfíríkà Nàìjíríà wà ní Áfíríkà ọ̀sán lè di paradise láàrin 5 years ń ṣe ni ó mú wá ṣe ni. I apologize with respect to maybe countries like Indonesia before. I'm not talking about now. During Suharto, are you saying that there was no corruption? Of course, there was corruption. In all Thailand, corruption everywhere. But they were able to grow just because they did not do what we are doing in Africa, taking the money out of the continent.
out of their Asian region. Okay, so I'm not saying that I encourage. Well, what I'm saying is that there's no society, whether it's America, whether it's Europe, everywhere that you think of, there is corruption. But our own is totally different, where now you deprive your country of the money, you deprive your family of the money, because you won't tell your family you've stolen money. So, you deprive everybody, then you now go and hide the money somewhere. When you die, the money will go into the banking system. This is brilliant. I mean, I've never thought of corruption in this way. To tell you the truth, okay, like now, somebody was asking me a question. I said some people came to visit our own fertilizer, and I was telling them that, I've said it before in one forum, that in the next 40 months, Africa will not import fertilizer from anywhere. We have a very aggressive trajectory right now. We want to put Dangote fertilizer to be the largest producer of fertilizer, of urea, bigger and higher than Qatar. And watch me, 40 months. Give me 40 months. Ó dáa ẹ káàbọ̀ padà náà lẹ́tí gbọ́ lẹ́nu Dangote yẹn ogun ẹ̀yin tẹ́ bá fẹ́ ràn lọ́wọ́ tẹ́ bá fẹ́ ṣe coalition pẹ̀lú rẹ̀ kẹjọ tún Áfíríkà ṣe ẹ̀rì ìbáwọ̀ ẹ̀ màdírẹ́sì ẹ̀ à ní rí jù bá lọ àyà ọ̀yá wá gbé wa débẹ̀ kí wọ́n náà wá tún Áfíríkà ṣe àyà mójú mọ́ mi láìsóbìnrin ó ti pẹ́ láàrin ẹ̀yin mọ̀mọ́ wa àyà gbé wa débẹ̀ nínú abala àwọn olólùfẹ́ wa abala comment section. mo wà tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ sínú abala yín abala comment section. ìyàwó Ọlápéjú Àsáyé wọn ní Ọgbẹ́ni Bobby àti àyà oníròyìn fún àwa ojúlówó ọmọ Oòduà bẹ́ẹ̀ ni Ọlọ́run yóò máa fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye o. ìlàkàkà yín kò ní já sí asán lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá mi o. ojú gbogbo wa ni yóò ṣe lórúkọ Jésù Kristi rẹ o. kápàdé lórí ìkànnì lọ́la o. Yorùbá Nation ń bá àwọn tẹ́lọ̀fì láti Chicago. mo sàmì sí gbogbo àdúrà yín ó ti wọlé àṣẹ. bẹ́ẹ̀ náà ni mọ́ mi ànímọ́tù ṣàdé ọ̀nà núgà wọn ní Ọgbẹ́ni Bobby ẹ̀ka san o. ẹ sì kú ọ̀rọ̀ ti Nàìjíríà ọ̀rọ̀ Yorùbá Nation ló bá wa. wọ́n ní can we ask the government if we will be able to file the tax and if there is no going to be tax credit for our children under 18 years old and those over 18 years has no job, they are still under the parent. So dáa bí wọ́n á sì tún bí wọ́n wípé ṣé a lè mọ gbowó ọmọ ṣé wọ́n ti ṣe tán tán fẹ́ mọ́ orí ẹ̀ ń bá san táàkì ó di dandan. ṣé àwọn èèyàn máa fàlì táàkì tí ó bá jẹ́ pé ìjọba ló jẹ wọ́n lówó ṣé wọ́n máa dá táàkì padà owó kíní yẹn ló yẹ kán fi sí inú àlàkalẹ̀ wọn o. kọ́mọ́rò kan rò pé àwọn ọmọ gbà lọ́wọ́ kìíní lásán àwọn ọmọ ìlú lásán o. bá a bá san táàkì gbogbo táàkì tán bá lọ fáàlì táàkì báyìí iye tán bá jẹ wá wọ́n dá padà wọ́n wo iye oògùn tó ra ẹni tó ń lo oògùn oríṣiríṣi nǹkan gbogbo àwọn nǹkan tó ná lórí ọmọ wọ́n máa san padà àwọn àtúnsanwó ọmọ san fẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀ Nàìjíríà bí wọ́n kàn fẹ́ mọ́ búrẹ́dì kó àwọn èèyàn lómi ọ̀bẹ ṣeun fún question yẹn. bẹ́ẹ̀ ni torí òye yí àwa táwa ń lo òyìnbó dáadáa lórí ọ̀rọ̀ tax. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí ọmọlára wọn ni ó Bobby ọ̀gá àyà ẹ kú iṣẹ́ ìlú o. kí ni ṣe tí àwọn àgbà Afẹ́nifẹ́re kò lè fi ìmọ̀ ṣọ̀kan pẹ̀lú àwọn ọba fún àpérò fún Yorùbá Nation àti bí CSI yóò ṣe gba freedom total freedom. èyí yóò mú kí ìrìn àjò òmìnira Yorùbá yá kíákíá. freedom for CSI please it's not a criminal. àwọn tẹ love sí àwọn fi nǹkan panu sí ẹrú ló ń bá wọn wípé sáwọn máa nípò tí Yorùbá Nation bá dé ìwọ̀nba ipò táwọn ọ̀rá ń lanú sí táwọn ń tọ́nu táwọn ń tọ́ nǹkan ńlá Nàìjíríà yìí ó tẹ́ wọn lọ́rùn kan wà nú àhámọ́. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Mosúnmọ́lá Olúwo tèmi nìkan wọ́n ní Ọgbẹ́ni Bobby tèmi nìkan kú ètò ọlọ́mọ ìlú o. wáyé lágbára Elédùmarè inú wa máa dùn kálẹ̀ a máa ṣàṣeyè lórí orílẹ̀-èdè Yorùbá Nation. wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu sí èmi náà wá fi àmì lè. àti mákànjú ọlá nífowó ṣe wọ́n ní ó bí ò ní tẹnugbó bí ọwọ́ lórúkọ Jésù àmì o. Yorùbá Nation no going back. kí wọ́n bá wa fi CSI sílẹ̀ kì í ṣe criminal bẹ́ẹ̀ ni o. Yorùbá Nation ní kíákíá láṣẹ Èdùmàrè bá mi kí àyà wa àyà náà ń gbọ́ pọ́ọ̀rọ̀ à ń gbádùn yín dáadáa. èmi náà ń gbádùn yín Texas Fort Worth TFW Texas Fort Worth màmá ayọ̀ yín ò ní dìbànújẹ́. wọ́n tẹ lọ́ọ̀fù sí àmọ́ mi ò Yẹmí Sàlá wọ́n ní ẹ kú iṣẹ́ orílẹ̀-èdè Ọgbẹ́ni Bobby tí àti àjọ ń ṣe ni. wọ́n ní bàbá àfààyàn fọwọ́ sí júwe lé ní o. ẹ̀sìn àjèjì ní bàbá ń gbé gajú tilẹ̀ Yorùbá. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Yorùbá Nation no going back. wọ́n tẹ love sí a wọ́n fi nǹkan panu lé. béèyàn bá wá ń tẹnu bá Ifá tó tiẹ̀ kì í ṣe oníṣẹ̀ṣe rè béèrè Ifá ìmọ̀ ṣe nǹkan kékeré àwọn mọ̀ jìgbà máa lọ́wọ́ ni dọ́là wọ́n sì ń kó nǹkan wa. ebi níjọ́ mẹ́ta iná dá àwọn nǹkan kan padà sí Ẹdó sí Benin àwọn èrè tán kó
bẹ́ẹ̀ náà ni mọ́ mi Josephine Fadirepọ̀ ẹ̀mọ́bìnrin mo ti dọ́dọ̀ wọn ní Ọ̀gbẹ́ni bíi tó fi ìròyìn Nàìjíríà dá wa lára yá ìròyìn Yorùbá nìsàn ni o a kàn fi Nàìjíríà pawẹ̀ dẹ́ ni mo máa ń gbádùn ìròyìn yín àti orin ẹ kú iṣẹ́ gidigidi ó dára wọn tẹ lọ́ọ̀ sí àwọn fi nǹkan panulẹ̀ mọ́ mi Dorcas Jalo mọ́ Bobby ní Netherlands wọn ní ibà lè jẹ́lẹ̀ rìpọ̀tẹ́lì ibà sanáwọlé pàkà àyín náà ti join pàkà family ibà pàkà ayín náà rè ó sì ṣe èmi náà ní ibà pàkà ọkọ̀ òpèké rhymes kan sùn lera wọn ibà pàkàpàkà ibà ọ̀pàkà ọkọ̀ òpèké ibà ọ̀pàpà parada ṣé mo sọ rhymes lọ ó dẹ̀ mọ̀jẹ̀ àpẹ́ ẹjẹ́ àdọ́dọ̀ mọ́ mi Fúnbọ̀ Òkúnọ́wọ̀ wọn ní my Bobby my Fúnbọ̀ cheese musin ọlọ́ọ̀sà àwọn tẹ̀ lọ́ọ̀sì àmọ́ láìbẹ̀ ṣe kó mi mọ́ra o gbogbo yín pátápátá mo pè yín lórúkọ òtúmọ̀ pé mo rin yín fín o à ń ta mi oge ni òun táwọn ọmọ mi lára ní tí mo ń mú àwọn àgbàlagbà tó ń wọ́n máa ń fìlì bí ọmọdé nù bẹ́ẹ̀ náà ni mọ́ mi Yẹmí Gẹ̀mí wọn ni mo sá mọ̀ pé ọjọ́ kan Ọlọ́run yóò dáhùn sí ọ̀rọ̀ wa bẹ́ẹ̀ ni kò sì ní pẹ́ Yorùbá nation going back ìlàkàkà yín kò ní í já sí asán o ẹ ti jẹ́ iṣẹ́ tí Ọlọ́run rán yín o kò dìgbà tí akọ́ chọ́ọ̀chì tàbí ajẹ́ pásítọ̀ tàbí prófẹ̀tì àgbáyé Ọlọ́run yóò fi sẹ́yìn yín o àmì o a sì ń jẹ́ lọ. bá mi òkè ńlá Adédọ̀tun wọn ní Ọ̀gbẹ́ni Bobby ti after Yabatẹ Kaduna poli ní second before poli Ìbàdàn ẹ wo tààrẹ ni lèèyàn ń gbé gàjàre you can go and confirm very well mo confirm Kaduna náà wà ń bẹ̀ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọmọ Yorùbá mo fọwọ́ sí the poli wọ́n ní iṣẹ́ rántí wípé gọ́ọ̀mẹ̀ntì àná make attempt láti change Unilag to Moshood Abiola University bẹ́ẹ̀ ni mo rò pé wọ́n ti change it successfully ni but still stiff opposition and alumni àti NAS wọ́n ní wọ́n gbà wọ́n backtrack ẹ̀ bẹ́ẹ̀ náà ni bá mi Adétáyọ̀ Adégẹyè wọ́n ní Obi Olódùmarè yóò máa bá wa dàárín wọn rú àmì o kó tiẹ̀ dàrú pátápátá ni díẹ̀díẹ̀ tí ń ṣe yìí nǹkan wa kó dàárín wọn rú pátápátá ni o kí Yorùbá nation ráàyè lọ orílẹ̀-èdè Yorùbá ní kíákíá o à ń retí rẹ o ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá from network no just USA wọ́n tẹ lọ́ọ̀sì àwọn fi nǹkan panu sí i. bẹ́ẹ̀ náà ni ìyá wa Tina Olúfúsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tó ń gbé wa débẹ̀ Ọlọ́run ní gbé wa débẹ̀ wọ́n ní ìparí òwe nìyí o ojú la rí ọ̀rẹ́ òdenu o inú òdenu kan ni mo lọ sọ lánàá gbogbo ìjọba ààrẹ Tinubu ó lè ní gbogbo wọn àlẹ́jẹ́lì Ọlọ́run kò jọ wọ́n ní ẹ̀kọ́ ètò ìlú Yorùbá là ń wá o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu lé báàmí Abe Ayélọjà wọ́n ní Solo Mákindé o pọ́ọ̀rù àṣẹ yìí Mákindé nọ́mbà wọ́n tẹ nǹkan panu sí àwọn ní ọmọ change your ways before Ibadan happen to you Abe Ayeni market from Baltimore Maryland. bẹ́ẹ̀ náà ni at Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ ọmọge Yorùbá nation reality wọ́n kàn capital letter àṣẹ́gun controversy àti onírúurú ọ̀rọ̀ ló ń lọ bí orin Sunny Adé ọ̀rọ̀ tó ń lọ ẹ bá wa kíyèsí kí ọkọ rẹ̀ tó kú ó yẹ kí wọ́n ṣe investigate ìyá John Oyeniyi from Houston Texas wọ́n tẹ love sí abá mi dáadáa wọ́n fi nǹkan panu lé. at Rufus Akinduro wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọpẹ́ o wọ́n ní Gbàdámọ̀ sí Babangida is spy Yorùbá nation no going back èmi náà gbọ́ n ò tí confirm ẹ o. àwọn tó ń pín rúmọ̀kù rẹ̀ kiri wọ́n ṣe pín last month náà nù mo gbọ́ náà èmi ò tí confirm ẹ̀ so òun ò lè gbé báyìí tí n bá lè confirm ẹ̀sìn bẹ́ẹ̀ náà ni at Ọmọlẹ́wà Adésọlá mọ́mì wa dáadáa mẹ́mbà wa ni wọ́n ní good evening Ọ̀gbẹ́ni Bobby ibà Kundus and ibà lẹ́jẹ́lì mú jẹ́yìn o I saw a serious video where the people of Owo are placing curses on Ìyàwó ex-governor of Ondo. I have asked my family from there what is happening. I sent you the video on WhatsApp. Yorùbá nation no going back ní kíákíá wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí ẹ jẹ́ ń lọ wá lórí WhatsApp mi ò ní nọ́mbà yín ẹ̀yin lẹ ní tèmi. bá mi Abe Ayélọjà Túndé burú mi bí wọ́n ní Obi bàbá respect your knowledge and understanding of culture and religion is unbelievable keep on teaching us Nigerians to understand wọ́n tẹ love sí àwọn fi nǹkan panu sí who am I to teach bá mi bó ṣe wá ni mo ṣe gbé ilẹ̀ o wọ́n rán mi ń sẹ́ni mo sì ti jẹ́. mi Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní math burúkú nìyẹn o ènìyàn mélòó ni Fúlàní jẹ́ kí wọ́n lọ sí oko èrò ìkà nìyẹn tax tí wọ́n máa kó jẹ láì ní traces bíi ti 210 trillion tí wọ́n ń wá wọ́n ẹ wò ẹ ti gbájú. at Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ṣé o mọ̀ pé ní àtijọ́ bá mi ń mọ ẹja mi sí. wọ́n ní oògùn ara ríro kan ń jẹ́ APC tablet mo rò wípé ara àwọn ẹgbẹ́ APC kò yá
kí wọ́n wá APC àtijọ́ lọ kí wọ́n lò ó àbí fẹ́ǹsìkì àbí dágà àbí kán lálábùkún ara wọn yóò yà kó lè yá àgbàdúrà kó yá ìmọ̀ wọn yóò sọlà. Yẹmisí Maxwell from Houston, Texas. Mọ́mí Yẹmígè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo ọjọ́ ni mo wà ní ìpàdé ẹbí o mi ò kàn kọ́mẹ́ǹtì ní o gògà ọ̀dà èmi náà jẹ́rìí yín gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní kọ́ńtírì yẹn tilẹ̀ sú mi tí ó bá jẹ́ gbogbo ìgbìyànjú àti ìsítí yín ó yẹ kí ìyípadà wà nínú ìwà wa ṣùgbọ́n kàkà kí ewé àgbọn dẹ̀ kókó ló ń lé sí o a ní ṣèrèwẹ̀sì ni a mọ̀ tẹnumọ́ iṣu àtẹnumọ́ràn wa ò ní jóná. Mọ́mí Grace olùsòótọ́ wọ́n ní èmi mọ̀ pé 70 owó náírà 70 náírà tí ìjọba Nàìjíríà sọ pé àwọn máa mú àwọn òṣìṣẹ́ kì í ṣe gbogbo wọn ni ó máa rí owó ìgbà àbí 70,000 lẹ́fẹ́ kọ bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ti ń jọba wọ́n kàn ń fìyà jẹ àwọn ènìyàn ni wọ́n tẹ lọ́ọ̀fù sí a Yorùbá nation no going back. Àtibá mi Martin Adébọ̀wálé wọ́n ní ṣé nínú kò sí iná kò sí dátà iná Obi Yorùbá nation ní kíákíá o. Adésọlá Ìbíkúnlé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby bá àrídùnnú Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ o. Wọ́n ní ẹ jẹ́ ká kọ́kọ́ kọ díẹ̀ nú áńtẹ́ẹ̀mù wa iṣẹ́ wa fúnlẹ̀ wa fún ilẹ̀ ibi wa ó náà la fi wọlé bá mi wọ́n ní ọmọ Oòduà dìde o nítorí wípé ilé koko ń ta gbé Yorùbá nation ibà Kúndùsì ẹ máa bá iṣẹ́ yín bọ̀ ń bà lọ ló bá kú à ń gbátùn yín o from obìnrin ni mí o ẹ má pè mí ní bá yín mọ́ o Adésọlá Ìbíkúnlé ó dáa wọ́n nòtìsì ẹ̀ ṣùgbọ́n tí n bá tún ṣe mistake ẹ̀ gbà ń bẹ́ o wọ́n tẹ lọ́rùn sí àwọn fi nǹkan panu sí mo rógo gbogbo obìnrin mo ti sọ́dọ̀ ọkùnrin gbogbo ọkùnrin mo ti sọ́dọ̀ obìnrin lórí ètò yẹ ẹgbà ń bẹ́ẹ̀ náà ni Ọlọ́run nìkan la rí inú ròde olùmọ̀ràn ọkàn n ò rí nǹkan kan bẹ́ẹ̀ náà ni mọ́mí Adésọlá Ọládèjì mọ́mí gan ọkùnrin ni mo lérò pé wọ́n máa jẹ́ tí mò ń pè mọ́mí wọ́n ní àwọn olè àwọn aláìníṣẹ́ ẹ fi France lọ́rùn sílẹ̀ àwọn tí ń fi France ṣe comparison pẹ̀lẹ́kọ̀ lórí ọ̀rọ̀ omíyalé àgbàrá yà sọ́ọ̀bù. Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní ẹ má dá Mákindé ló ń jàre Ọ̀gbẹ́ni Bobby òun pẹ̀lú ta ló ro irú èrò báyìí change the name of an old and popular institution just like that it's never possible ṣé ìran ẹ̀ ló dá ilé ìwé yẹn sílẹ̀ ní abẹ́ẹ̀rí wọ́n máa ń lo agbára gàràgàrà ọ̀rọ̀ rírùn Yorùbá nation jàre no going back wọ́n tẹ love sí a o cookies rèé. Àtìbámi Adé agbọ́ rẹ̀ mọ́ ní àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló ní orin tí Yorùbá nation mú lò gẹ́gẹ́ bí orin orílẹ̀-èdè Yorùbá gbogbo Yorùbá ló ní sábẹ́ Afẹ́nifẹ́re ló kọ orin yẹn ni. Ṣé ẹ ti ń gbọ́ wọn ní Afẹ́nifẹ́re ló kọ orin o ṣùgbọ́n ẹ bá ń confirm ẹ bá ń reconfirm ẹ torí mo gbọ́ wípé Yorùbá nation ló ní orin o ṣùgbọ́n tó bá já Afẹ́nifẹ́re náà ní iṣẹ́ tí wàá rí ìdí tá a gbọ́dọ̀ mọ́ fẹnu tàbùkù institution tá a bá sọ wípé Afẹ́nifẹ́ bí ó túmọ̀ sí wípé tó bá já wọn náà kọrin anthem orin ibi là ń pọ̀ yẹn o. Mọ́ọ̀mí Mary Odùnúyì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan mọ́ọ̀mí Mary tèmi nìkan ẹ kú iṣẹ́ ìlú gbogbo àwọn olóyin lóhùn tí wọ́n ń pe gbogbo àwọn ọ̀dọ́ wa ní aláìlọ́pọlọ àti olè Olúwa máa ṣe ìdájọ́ wọn láìpẹ́ nítorí wípé gbogbo owó ìlú tó yẹ kí wọ́n fi pèsè iṣẹ́ ìrọ̀rùn ni wọ́n kó sápò àṣírí yín òníbó you are cheating us and you are showing us Yorùbá nation tètè dé o wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu sí àyà kú iṣẹ́ o àyà náà ń dáhùn ṣùgbọ́n alóyin lóhùn tẹ pé wọ́n yẹn ó dáa. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Mákànjúọlá nífowóṣe wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o capital letter lẹ́kọ́ yóò dáa fún yín. Wọ́n ní ọkọ̀ arúgbó ọlọ́pàá nìkan kọ́ wa retired in 2013 wọ́n fún mi ní 3 million wọ́n fi 3 million yòókù san pension monthly salary mo sì wà ní level 12 ní federal level yóò dáa fún yín bí ẹ ṣe já wa sí yẹn pé ọlọ́pàá nìkan kọ́ ni wọ́n ń fojú rẹ̀ rí kéèyàn how many years ẹ fi ṣiṣẹ́ ọ̀hún 3 million ìwọ Ọlọ́run so 3 million yòókù wọn fi ń san pension ọjọ́ tó bá ti san tán ó tán náà nù. Oh my God, Nàìjíríà. Dúpẹ́ Ògúnwálé wọ́n ní what the president and Wike did to Rivers State people is not settlement but what the two of them cannot accept when both of them are governor there is God o ẹ̀ṣẹ̀ ayé rèé o ẹ wò àwọn èèyàn ti ń sọ̀rọ̀ lórí ẹ̀ wípé orí ẹ̀dẹ́ náà ṣe fún Rivers àti fún Fubara mo rí love tẹ́ tẹ̀ràn sí àti nǹkan panu o.
mọ́ mi Sadélótò olórí Sadélótò wọ́n ní General Bobby ẹ kú iṣẹ́ takuntakun èmi náà kí yín mo dúró sán níwájú yín mo tẹ̀ bí ológun wọ́n ní kí Olúwa máa ràn yín lọ́wọ́ àmì àwọn ọba ilẹ̀ Yorùbá ló wà nídìí ọ̀rọ̀ òmìnira CSI nítorí wípé inú wọn kò dùn fún òmìnira ilẹ̀ Yorùbá ṣùgbọ́n òmìnira wọn náà ni CSI wà ṣebí ó ní ká Sunday Igboho fẹ́ kágbára padà sọ́dọ̀ wọn ni àsán láìkí ẹ̀ bẹ́ẹ̀ wọ́n fẹ́ kọ́ mọ́ ṣerú àbí ṣùgbọ́n olúwàjú gbogbo wọn lọ freedom for CSI Yorùbá nation no going back. Sunday Igboho is not a criminal mo bá ń fi sí ẹ ti gbàgbé àyàkú iṣẹ́ ìlú eré wọn tẹ lọ́ọ̀bù sí àwọn fi nǹkan panu sí àti sáìn Awólọ́wọ̀ wọ́n fi ilẹ̀ fún wa bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àlọ́ tààràtàrà sọ́dọ̀ mọ́ mi mo ti lọ́la Kọ́mọláfẹ́ wọ́n ní ó ga o ibà open and close mo ń dá yín lóhùn kan dújẹ́ ti close yẹ àbí ó ti close destiny yẹ politically Fubara ti wọ́ one chance o ṣùgbọ́n bí ìrọ́bà lọ lógún ọdún òtítọ́ á bá a lọ́jọ́ kan o ikú ní èrè ẹ̀ṣẹ̀ à ń retí ìdájọ́ ti ra mọ́ ní o ní Ìlọrin ó jẹ́ ìbànújẹ́ ńlá láti rí pé àwọn ọba ilẹ̀ Yorùbá dákẹ́ sí òmìnira Yorùbá àti kí CSI padà ẹ mọ̀ retí nǹkan kan lọ́dọ̀ wọ́n ń jẹmùlá lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà lọ́wọ́ o. mi blessing gbadé òjò ìbùkún olóòní fi ilẹ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ olùwàkùsẹ̀ rẹ̀ o Nàìjíríà ni wọ́n ti máa ń gba tax ṣùgbọ́n kò kì í sí tax returns ó ga o here we file tax and receive the tax returns olúwa máa fún yín ṣe wà mí wọ́n tẹ lọ́ọ̀fù wọ́n fi nǹkan panu sí abẹ́ẹ̀ rí àwa náà ti sọ síwájú. At End Time Revival wọ́n ní ibà ganu sí mo rí nǹkan òkìlẹ̀ rí o wọ́n ní àgbàrá flood ti France funfun kínní ní nígbà tí àgbàrá Nàìjíríà pọ́n kankan ó ga o Yorùbá nation náà níbi àgbàrá wa máa ń funfun bíi snow ń bo Nàìjíríà kò lè jọ wọ́n tẹ́lẹ̀ ọ̀fíìsì àwọn fi nǹkan panu sí o bá mi náà jẹ́ bá mi Fẹ́mi lóye from Maryland USA. Mọ́mí Stella wọ́n ní agbára Ọlọ́run gbogbo yín tí ẹ bá ìlú Nàìjíríà jẹ́ tí ẹ mú gbogbo owó ìlú tí ẹ ṣe mọ́kúmọ́kú kò ní yẹ yín yọ yẹ ẹlẹ́ fún ọ ni. Wọ́n ní kí ní ṣe irú àìsàn wo ló dé bá yín tẹ́ lè gba ìtọ́jú ní Nàìjíríà ẹ wá tójúbọlé kiri Amẹ́ríkà lónìí London lọ́la. Ìwọ Yàyà Bello fẹ́ fi ọgbọ́n jápa oní o fẹ́ lọ gba ìtọ́jú kò ní kọ́ ìtọ́jú ni káwọn Amẹ́ríkà àwọn UK àwọn France gbogbo wọn ní Europe wọ́n ti ẹ̀ bá wa tilẹ̀kùn mọ́ wọn kan fi kọ́kọ́rọ́ pamọ́. Àṣekínà glorious voice wọ́n ní wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀ wọ́n ń pa làpálàpá ṣíọ́. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní iṣẹ́ Tinubu ní Afẹ́nifẹ́re ń ṣe àti iṣẹ́ Làgẹ́ríà. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Bass is a spoiler and devilish. The president wicked and others wicked from the pit of hell. Let Fubara go in for few weeks and put up his resignation except if still wants to be rubbished. Abba Nàìjíríà ti tán òótọ́ ni o kó lọ resign ó máa dáa gan. At End Time Revival wọ́n ní ibà ìròyìn tó dùn ó boring tì ṣé pé kò boring lọ́dọ̀ tí náà ìròyìn tó ń gba 2 hours daily lọ́wọ́ mi wow ó boring tì ṣé lóòótọ́ wọ́n bú sẹ́yìn ayọ̀ wọ́n fi nǹkan panu ránṣẹ́ bá mi Fẹ́mi lóye MD USA pé ó boring tì ó ga. Bá mi Ọládéwálé ẹja gbọ́ poem náà mọ́ kọ̀rọ̀ wọn ní sẹ́ wípé Babariga mobile banking CEO fiṣẹ́ sílẹ̀ lóòtítọ́ ibà òpè kí ó fiṣẹ́ lẹ̀ o Gandola náà pè ní ìsìn tí wọ́n fagbádá kó dọ́là kiri ó fiṣẹ́ lẹ̀ o sí àmà APC àròtí tẹ́lẹ̀ ó bá wa lójijì. A ní nǹkan yan nínú ẹgbẹ́ wọn kékeré lẹ́sìn rí késekése ń bọ̀ mọ́ Mitina Parker wọ́n ní Abba cabman for show this whole incident seems staged. Abẹ́ẹ̀rí èmi náà sọ bẹ́ẹ̀ why is he posing so much with the money kò fẹ́ kówó nǹkan lẹ̀ mọ́ if the money was left in the cab how did he find the owner so quick. Abẹ́ẹ̀rí àti wípé sẹ́ẹ̀rí fúnra rẹ̀ ní yín ara rẹ̀ ló ń pera rẹ̀ pé there are still good men. It's all about him. Bobby engaging news and info. Thanks. Wọ́n tẹ love alárànbarà ó mọ̀ pọ̀ lónìí wọn mi. Mo rí flower mi mẹ́rin àti kiss tẹ́ bá ń fi dé ládé. Love you plenty. Bá mi DJ Ọláwà wọ́n ní Ọ̀gbẹ́ni Afẹ́nifẹ́re kì í ṣe oyè ìdílé wa o kí ni àǹfààní tí Afẹ́nifẹ́re ti ṣe fún ọmọ Yorùbá látìgbà tí wọ́n ti dá sílẹ̀ bunch of Bambialas àwọn èèyàn ọbẹ̀ ní Bambialas Afẹ́nifẹ́re ò ṣe nǹkan gidi rí nígbà tí àwọn èèyàn gidi gan wà ń bẹ̀ nígbà tí Bọ́lá Ìgè wà ń bẹ̀ nígbà táwọn bàbá wa tó dálẹ̀ gangan tán wà ń bẹ̀ tán bẹ̀rẹ̀ wọ́n ṣe nǹkan gidi rí náà.
irọ́ ẹ mọ̀ jẹ́ ká torí àwọn tó wà ń bẹ ní ìsìn ká bà orúkọ institution jẹ́ ní tèmi sọ nìyẹn ẹ mọ̀ jẹ́ ká torí ẹ̀. Victoria in Jesus Adetiba ṣé mo gbà á victory in Jesus. One governor Yaya Bello is not going nowhere. You stay in Nigeria and get you are a joker. Wọ́n ló ń ṣàwàdà ni o. Wọ́n ní wọ́n ní gbà kó lọ. Mọ́ mi ó dènà dì. At Adedayo Salako, wọ́n ní this baba sick in brain o. Wọ́n ní is not the one that said what his father confirmed that Ilorin not Fulani land but Yoruba land. But on his own he said his father is a liar. Ilorin belonged to Fulani. Don't you see that he needed a medication psychologically? Ṣé pé bàbá yẹn sọ pé Ilorin pé Fulani ló ní? Bàbá yìí gan-an. Mọ́mí Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby General Hospital ní Kogi lásìkò ìjọba Yàyà Bello ní koríko ti bò mọ́lẹ́ mo gbọ́ sí òótọ́ ni. Bí ọwọ́ Tinubu bá wà nínú ilé ẹbí Peter Obi tí wọ́n wó ní Ìkẹjà, Traore ti gbé lẹ́yìn PO ìyẹn Peter Obi àbùkù ńlá ni fún BAT. Ganduje Gandola wọ́n ní ó ti kàbùkù lọ́dọ̀ Sẹ̀tìmá ló ṣe kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o. Mọ́ọ̀mí Dorcas Rodolo Atúnmiṣe Olúwa ó tún gbogbo wa ṣe o. Wọ́n ní ẹ jọ̀wọ́ Obi mo fẹ́ renew passport mi láì yọjú sí New York City. Ìyàwó Akérédolú fẹ́ take over Ondo ní àmọ́ láìkí bẹ́ẹ̀ sí wọn kọ Yorùbá yìí. Wọ́n ní torí wọn Nàìjíríà ní Tinubu ṣe kó Yorùbá lé Fúlàní lọ́wọ́ bí dìdìrìn ṣùgbọ́n Yorùbá ti bọ́ lóko ẹrú o. Tinubu mọ̀ àbí from Providence, Rhode Island. Ẹlẹ́fẹ́ renew passport yín. Ẹ sì fẹ́ lọ New York City mọ́ mi kìíní yẹn ò ṣiṣẹ́ o ní ọ̀rọ̀ tó ń pa fún wa pé orí kìíní ẹ tẹ̀ kìíní sí àwọn èèyàn ti complain daquesh ṣùgbọ́n mo wá ń fàsìkò yìí pé àwọn èèyàn mi tó wà ní USA ẹ̀yin tẹ̀ wà ní Europe tẹ̀ wà ní Canada tẹ̀ wà ní UK ta ló ti try ẹ̀ tó ti renew ẹ̀ láti lé látòrí kọ̀ǹpútà tó sì ṣiṣẹ́ ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún wa ẹ kọ́ kó gùn gbogbo bẹ́ẹ̀ ṣiṣẹ́ ẹ kọ́ kó gùn á wà àyíká. At màámi wọ́n ní ibà sàn láàrin ibà lọ tààràtààrà ojú la rí má ṣe darapọ̀ mọ́ àwọn àpà onínàkúnà kí mò ń ká má ṣe darapọ̀ mọ́ àwọn àpà onínàkúnà aṣòwò ìlú kùmọ̀ àyà ọjọ́ mélòó ni Miranda LSA ṣe lò lórí àga tó fi ná over 5 billion abẹ́ẹ̀rí ó tọ́ mọ́ ní irúkirú ọbẹ̀ wọ òótọ́ ni o. Yorùbá Nation tètè dé o. Mọ́ Mr. Lao wọ́n ní ẹjọ́ o ìròyìn ìdílé ọlọ́mọ lé ìdílé aláyọ̀ kò bọ̀rín rárá o kó máa lo bẹ́ẹ̀. At Michael Junior wọ́n ní èmi ni Tóyìn Michael also known as Hallelujah láti sọ̀rọ̀ ìlérí àmọ̀yìn àtúnyìnmọ̀. Wọ́n ní ìbá gbọ́n má bí wọ́n mú jẹ yín Ọ̀gbẹ́ni Bobby ẹ̀yìn ni mo fẹ́ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ kí ló dé tí ohun brother Wike dàbí ohun amúgbó ẹ bá wa kìlọ̀ fún wípé Wike ṣé gbogbo Nàìjíríà ni wọ́n ń bá jà ni ìkórìíra náà mọ̀ fi ṣèjọba tiwọn. Wọ́n ní ọwọ́ owó kò tiẹ̀ yọ lẹ́yìn inú àwọ̀ rẹ̀ lára rẹ̀ àwọ̀ owó yọ lára. Wọ́n náà ti gbójú ọjọ́ orí wọn lọ ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ orí àwọn olóṣèlú wọ́n mọ̀ wọ́n dín kù ní. Àwọn olóṣèlú àti àwọn ọmọ wọn náà ló máa ṣe patí ń bẹ̀ sí ọ irú ṣé rí gbogbo wọn nǹkan kan náà ni wọ́n ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ní jọ o. Ó láwọn ẹ káàbọ̀ padà ó sáyà ṣe ìdájọ́ ẹkú rìn látàárọ̀ ìrìn àjò comment section mi náà gbádùn ìmọ̀ràn yín ẹjọ́ ẹ mọ̀ wọ́n ju 5 lines lọ o. Ẹ ṣe yọ̀ọ̀dà fún àwọ̀ ẹ wá nǹkan jókòó lé ẹ fìdílé nǹkan ẹ wá nǹkan olómi tútù nǹkan tẹ́ẹ̀mọ̀ fi sọ̀rọ̀ àjìjà àti omi bó sì ṣe lẹ́yìn odò náà ní bó sì ṣe fruit ẹ ṣáwá nǹkan kan kẹ́nu mọ́ gbófo kẹ́nu wá mọ́ gbé yín débẹ̀ nínú àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ gbogbo tá a ti mẹ́nubà tá a ti júwe ara wa sí. Àjúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa àjúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa nínú ìròyìn ọlọ́mọ lílà wa o àjúwéjúwe ẹlẹ́ ò mọ́ lé wa. Ó dá o bàbá wa barrister Dr. Sikiru Ayinde ọ̀nà kọrin yẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o amọ̀bí tá à ń lọ ti àtòrọ́ Ọlọ́run ní mú wa lọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ á bẹ̀rẹ̀ lórí àwọn orogún Adédìgbà ẹ̀ àwọn Fubara àti Wike ní jẹ́bẹ̀ gbogbo àwọn tó sọ̀rọ̀ pátápátá àwọn tó ń pàkíyèsí wá sí nǹkan náà garan sí máìkì wọn ló dára bọ́n ṣe yanjú ọ̀rọ̀ wọn ṣùgbọ́n wọ́n ní ìjà ò tí ì parí o ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lórí àwọn condition terms and condition tá a gbọ́ wípé wọ́n fún Fubara wọ́n lálákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ní Tinubu ló ní kán dá Fubara padà and
condition mẹ́rin ni. Alákọ̀ọ́kọ́ wọ́n ní Fubara will be reinstated to complete his 4 years tenure, but must forgo any plans to seek a second term in 2027. Mo wá rántí orin bàbá wa Adégbóyèga, máa fi kan gbà kan lọ́wọ́ mi, ìrí owó ọmọ àlàáfíà ni mo ń fẹ́. Wọ́n bínú gbogbo orin lè mọ́ fi drive point mi. Bówó bá ti dé kọmọ máma kú, kọmọ bá ti wà pa lálàáfíà, tá fi ní sùn bá fẹjọ́ mi sùn, ọ bàbá mímọ́ má ṣe gbọ́ o. Ọlọ́run ò ní jẹ́ kí ọ̀tá fìkan gbà kan lọ́wọ́ gbogbo wa. Wọ́n fìkan gbà kan lọ́wọ́ Fubara ni. Ìjà kan sì ń jà. Ìjà tán jáde bí náà rè torí Fubara ò fẹ́ kí Wike control. Ó ti wá gba control náà báyìí. Ó ní òkè bíbà tẹ àwọn rédíò táwọn dàndógó wọn lò táwọn yí òkè táwọn ó máa pariwo fi ó ti wà lọ́wọ́ rẹ̀ báyìí. Ẹlẹ́ẹ̀kejì wọ́n ní Wike will be allowed to nominate all the local government chairpersons across the 23 local government of the state. Ẹ mọ́ sí gbàgbé ibas yóò tó kó mẹ́sùgbọ́n iṣẹ́ tán rán ibas ó ti fi ìpìlẹ̀ lélẹ̀ báyìí. Ìpìlẹ̀ tí Fubara ó dìbà tí ó ti wá operate ó ṣeé ṣe gan kan ti sign gbogbo tó yẹ kó sign lẹ̀ kan ti prepare owó ẹlẹ́ wọ́n kàn máa fi ọwọ́ rẹ̀ fi wé ní wá tí yóò bá sí tó bá fẹ́ ṣagídí wọ́n rán létí. Ojú gbangba ló ti sọ pé àtijọ́ fẹnu kò. Ẹ rí pé kò sí ẹ ń bá mọ body language study. Ẹ rí pé lánàá tán jọ ń rìn bọ̀ tán jọ ń bọwọ́ tán jọ ń sí. Ẹ rí pé kò sí ìmùlẹ̀ mọ́ láàrin wọn. Kò sí ìmùlẹ̀ mọ́. Ìmùlẹ̀ náà ni mo lè lò mo ń wá ọ̀rọ̀ mi. Wọ́n lẹ́yìn kẹta ń bẹ̀ wọ́n ní Fubara has also agreed to pay all their outstanding allowances and entitlements owed to the 27 lawmakers loyal to Wike who were suspended from the state assembly. Ẹlẹ́ẹ̀kẹrin, in return, the lawmakers will not initiate any impeachment proceedings against him. Ibi táwọn fẹnu kò sínú. Jẹ́ kí n jẹ ní máyò dùn. Ṣé tiwa káwa náà ṣe tiẹ̀ gbà fún múrí lóko òní gbà fún gbàdà làjò. Bó ṣe rí náà nù pé bí wọ́n múrí bá ń jẹ iṣu tán ti sun lóko wọ́n gbàgbé gbàdà náà làjò torí bóun náà bá pẹran dé bọ́ọ̀ bá jẹ iṣu rẹ̀ tó ọ̀dá jẹ bọ́ọ̀dẹ bá sì ro ìṣẹ́ròyà kò ní fún bó pẹran kò ní fún yàn jẹ o gbàdà ní ọ̀dẹ. Sórí òwe Yorùbá ẹ ń bá ní sùúrù tó lè yànnà náà dáadáa. Múrí lágbẹ̀ gbàdà lọ́dẹ. Torí ẹ̀ náà ṣe ní gbà fún múrí lóko o náà ní gbà fún gbàdà làjọ. Ẹ wá mọ́ gbàgbé òwe Yorùbá kò lọ straight o. Ó tún lè túmọ̀ sí nǹkan mi lọ́dọ̀ ẹlòmíì ohun tó túmọ̀ sí lọ́dọ̀ tí nínú ó dá o. Ó dá ní báyìí ẹ jẹ́ wá ẹ fi ṣe sísẹ̀ntẹ̀lé gbogbo àwọn tó sọ̀rọ̀ tán advice Fubara amúyá kan wá fún yín lánàá ní ló ti yá ẹ̀ mọ́. Arákùnrin kan náà gahùn sí máìkì òun náà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé irọ́ ni òfúùtù fẹ́ tẹ̀ ìjà sí wà mo ní kó sí àwò ẹ bá ń gà sílé agbára. It is actually very difficult for you to say, yeah, this marked the end of all the crisis, because mind you, there was when in the heat of this crisis, there was a peace parley that was reached between parties at an executive order agreement reached and signed into an executive order, and then only for parties to get to Rivers State and then those around the corridors of power, threw in their advice, and then before you knew it, everything went back. So at this stage, I think because of the state of emergency declared in Rivers State, even though I do not agree with that procedure, it's almost as if Fubara is negotiating from a position of weakness. We had consistently warned him that it will get to this position and where he will negotiate from a point of weakness. So he's negotiating from a point of weakness, and certainly he will agree to peace and agree to everything. But his body language is not still too convincing. But anyway, with what is going on, local government elections are to be conducted, and so he might just be surrounded by people who can rein in him anytime he falls out of line. So maybe that will sustain the peace. Now, ọ̀rọ̀ ńlá ni arákùnrin sọ, mo sì agree sí ọ̀rọ̀ rẹ̀ to some extent nítorí pé wọ́n ti Fubara dé ìkóríta ìní kò wá ní option kankan mọ́ ju wípé bó bá mọ̀ pé òun fẹ́ padà sórí ipò ó sì ti sọ ní ipò yẹn gan ti kúrò lẹ́mìí òun ṣùgbọ́n bóyá yóò wà débẹ̀ yóò resign ni àti ìmọ̀ torí àwọn kan ní tó wà honourable jù fún ni pé kó débẹ̀ kó resign mọ́ ni ẹ̀ bí ó bá resign kò ní ìdí kó padà abẹ́ kó tó resign
bóyá kó sì lè gba emolument ẹ̀ kó lè gba àjẹmọ́nú rẹ̀ ni ṣùgbọ́n mo like body language tí bàbá yìí tún fẹnu bà wípé body language ẹ̀ ò jọ bí ẹni wípé ìjà ti tán nu wọn ọ̀rọ̀ ò tí ì tán nu wọn wọ́n há mọ́kànnà ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló sì ń sọ wípé kí Fubara kúkú jọ̀wọ́ sí tìyẹn lẹ̀ ẹ jẹ́ àgbọ́ lẹ́nu ìkànnù àwọn tí wọ́n advice ẹ̀ bẹ́ẹ̀ ká tó tẹ̀síwájú nínú ìròyìn lónìí. Look, let me tell you, if I'm Governor Fubara, if this is the way I'm going to go for a peace deal alone, like a loner, it would have been better if he cannot stand the pressure of this crisis anymore. It would have been better for him to resign. It would have been the best option for him, which means the fight was just to protect his interests, but not for the interest of Rivers people. This is the biggest betrayal anybody can give to his people. And I believe very soon, maybe some of the people who supported Fubara right now, when they start calling him from today, he will start avoiding their calls because he will be thinking, these were the people who put me in the trouble. Therefore, I don't want to pick up their calls anymore. I'm telling you clearly, from today, most of them, Fubara will not pick their calls anymore because he wants to please the master of River State. He wants to please the emperor of River State. For God's sake, let me tell you what Fubara has done today. He has weakened the strength of governors in River State. We've seen governors, not just only in River State, but in Nigeria, who were men from 1999 till date. But this set of governors we have in River State and this set of governors we have in Nigerians, they've been like joke, whereby they are now acting like local government chairmen. You see the way the governors can get up one day and say they dissolve local government chairmen. Wo bí wọn náà bá wà ń rúpọ̀ yẹn wàá ṣe jù bẹ́ẹ̀ lọ elétè mọ́mọ́rí mọ́mọ́ sọ́rí bọ́n ṣe máa jánu nù àwọn náà ti Fubara débẹ̀ àwọn sọ pé kí Fubara bá Wike ṣe ní kó gbà fún Wike. In fact mo gbóríyìn fún un náà try alágbára ló lè bá Wike fà á dé point tó bá fà dé ṣùgbọ́n kó náà jẹ́ kó gun omi torí peace Rivers náà ni pátápátá wọ́n á yọ òun náà àbí kó mọ́ lọ ẹlẹ́ẹ̀kejì ó sì kù lọ sọ́wọ́ ẹ̀yìn ọmọ Rivers ṣé bẹ́ẹ̀ máa dìbò míì ìyẹn gan ló yẹ kó jẹ́ kínú bí yín wípé ẹ̀ ń tẹ́ bá máa yàn síbẹ̀ ní ìsìn ẹ̀ nígbà kí bàbá àṣàlẹ̀ kan kó enforce ẹ̀ lẹ́yìn lórí mọ́ from start ẹ ti mọ̀ wípé bàbá àṣàlẹ̀ Fubara ní Wike ìjàlódé tó rìn dòwe wọ́n sì ti padà tún fi mọ̀sán kan wọ́n ti padà ní sí rántébù wọn wọ́n sì mọ́ ọjọ́ sọ tẹ́lẹ̀ tó fi dùn wọ́n ti ń sọ so ń sìn gbogbo ẹ̀yin tẹ́ ní Fubara ó yọ lẹ́dà kò yọ lẹ́ẹ̀kankan dà ẹ̀yin gangan lọ dalẹ̀ kò yọ lẹ́dà ibi tí agbára rẹ̀ mọ ló ṣe dé yẹn kò lágbára Wike ìtumọ̀ ẹ̀ nìyẹn Wike ò ṣe ń tó dáa lóòótọ́ ṣùgbọ́n Wike lágbára jùlọ n tó fi hàn náà nìyẹn gbogbo àwọn tó wá ń tẹ̀lé Fubara mọ́gbà àwọn old governors àwọn tó ti ṣèjọba rí àwọn elders àwọn dà báyìí ipa wọn dà gbogbo àwọn obìnrin tó jáde ṣé Ọ̀gbẹ́ni Wike dá yín lónìí túmọ̀ ẹ̀ náà ni gbogbo yín lẹ́ẹ̀jọ wá lè mọ́ sọ pé kí Fubara continue láti mọ́ ṣagídí pẹ̀lú agídí rẹ̀ náà nígbà tó gbẹ́jọ́ dé ilé ẹjọ́ ṣé ilé ẹjọ́ dá láre àbọ̀ ti ẹ̀ dá lóhùn gbogbo aláwọ̀ pé táàrẹ Tinubu ṣe kò bófin mu níbẹ̀ the only thing tó bófin mu nínú gbogbo ìgbésẹ̀ wọn ni pé wọ́n declare state of emergency ṣùgbọ́n wọ́n ní òfin ò fààyè gbà kí wọ́n lé ẹni tí wọ́n dìbò yàn kan suspend ẹ̀ òfin ò fààyè gbà ẹ wá ń bú Fubara ò lẹ́bi ibi tó lágbára dé nìyẹn àti ẹ̀tún yí ọgbọ́n wọn ni ó ṣeé ṣe pẹ̀lú peace tán make ní ìsìn láàrin wọn ló ṣeé ṣe kí ààrẹ Tinubu tún make peace láàrin Akpabio àti Natasha àwọn náà rẹ́rìn nígbà tí mo lọ kò mọ̀ sí tá a lè rí nínú ẹgbẹ́ òṣèlú ṣùgbọ́n wọ́n wọ̀ pé Natasha ò ní gbà. ó rẹ̀ káàbọ̀ padà ẹja wa lọ sí ọ̀dọ̀ ti Kanu Nnamdi níbi tá a ti gbọ́ tí wọ́n ní wọ́n ti ń jó wọ́n ti ń yọ̀ lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ kan ní Kenya tó ní kí ìjọba Nàìjíríà àti ìjọba Kenya kan fọwọ́ wẹ ọwọ́ kan jọ dá àjọ tí ó fi pé 10 million shillings ìgbà tí wọ́n bá ń ṣe owó yẹn sí owó Nàìjíríà ẹ̀mọ̀ ìtàn pé wọ́n ní 120 million bó ní 10 million shillings owó Kenya àbí ìṣẹ̀lẹ̀ náà ti ń para wọn ní ìjẹta tán sì rántí ọdún kan protest tán láwọn fẹ́ lé Ruto ààrẹ àwọn kò ń bẹ ìlú ò dáa Kenya ò dáa ọrọ̀ ajé ẹbẹ̀gún ò tó ti Nàìjíríà bó lówó wọn ṣe wá ju náírà lọ má ṣe o ẹ kú rọ̀jú Nàìjíríà lọ́rọ̀ kan wọ́n sá ti ní kan jọ rewó jọ
nítorí ọ̀nà tàn gbà mú Kánú tàn gbà abduct wọ́n abduction ní wọ́n ní Nàìjíríà àti Kenya wọ́n náà méjèèjì ló sì ṣẹ̀ mo ló ti ẹ̀dá bẹ́ẹ̀ ẹ jẹ́ ń kà léèbò fún yín kí n ka kúlẹ̀kúlẹ̀ kí wọ́n dàpọ̀ àkànfẹ́ lákànyàn wọ́n ní the court ilé ẹjọ́ ní Kenya wọ́n ní ó ti bínú gan sí ìjọba Kenya àti ìjọba Nàìjíríà gẹ́gẹ́ bí wọ́n ṣe mú illegally bí wọ́n ṣe fi Kánú sọ̀kò kì í ṣe sọ̀kò tí wọ́n mú dúró lórí Facebook tí wọ́n àti ìyá rẹ̀ ṣe é mọ̀ wọ́n láìkì ìyá yẹn ó máa púùlù rhymes gan báwọn kan láwọn ò láìkì content wọn mo ní irọ́ ẹ̀tàn wọn kàn máa bá wọn sọ ni wípé kàn máa fi content yẹn kàn máa fi kọ́ àwọn onígbó àbáwọn tó ń gbógun olóró torí àwọn kan ní gbódà àwọn tó ń gbógun olóró kàn máa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ kò ní dàbẹ́ ni pé wọ́n fi gbó encourage àwọn ọmọ kéékèèké màmá ẹ̀ good kan àgbàlagbà tí ń sọ rhymes báyìí wọ́n ní Justice E.C. Nwita ló dá ẹjọ́ yìí ní on the 24 nínú oṣù yìí wọ́n ló sọ wípé bọ́n ṣe mú Kánú tán ṣe síìsì ẹ̀ lórí ilẹ̀ àwọn ní Kenya tán wá fi tipá tì kú kùfùrọ̀ dán tán fi sọ̀kò sí Nàìjíríà wọ́n ní the abduction of Mr. Nnamdi Kanu the way it was done without a due process wọ́n ní ó wà incommunicado wọ́n fi sínú confinement wọ́n fi ṣéènì sí lọ́wọ́ àtẹsẹ̀ wọ́n fi ìyà jẹ wọ́n náà deny ẹ̀ ní àwọn basic necessities gẹ́gẹ́ bí oúnjẹ omi wọ́n ní wọ́n á jẹ́ kó róògùn lò wọ́n á jẹ́ kó rí dókítà rẹ̀ wọ́n ní nídìí èyí àwọn dá lẹ́jọ́ Justice Nwite ló dá ẹjọ́ yìí wípé wọ́n ti tẹ ojú ẹ̀tọ́ rẹ̀ ojú òfin mọ́lẹ̀ látara ẹ̀tọ́ rẹ̀ fundamental human rights yẹn wọ́n ní the court dismissed attempts by Kenya authority to distance themselves from the operation torí wọ́n fẹ́ ṣẹ́gbẹ́ kan wọ́n fẹ́ lúgọ wípé kò kan àwọn o calling their deniers implausible and an indictment of the country's national security architecture pé ojú wo náà fẹ́ kí UN máa fi wá wọn pé ojú wo náà fẹ́ káwọn countries míì máa fi wá wọn. Only it is my finding and I so hold that the covert operation abduct and forcibly remove Mr. Nnamdi Kanu from the territory of Kenya was done with knowledge, connivance and complicity and tacit approval of the government of Kenya. Orílẹ̀ yìí òun ti render illegal ó sì sọ olóhùn condemn both Kenya and Nigerian government for their roles in human rights violation. Gẹ́gẹ́ bí UN ṣe fi lélẹ̀ ó ní Mr. Nnamdi was however abducted, kept in solitude, confinement, tortured and denied food and medication, a breach of basic right. He was chained, humiliated, ridiculed and held in contempt and later forcibly removed from Kenya without following the law in violation of his right and fundamental freedom for which the government of Kenya is liable. Only to underscore the severity of the violations, only the court awarded Kanu the sum of 10 million shillings, approximately 119, 120 million naira in general damage against the Kenya government. Mo wá rántí ti bàbá Sunday Igboho náà. Pé ṣe bọ́n ilé ẹjọ́ kan náà dájọ́ pé kán àwọ́ọ̀dì bàbá Sunday Igboho. Bàbá náà sì sọ wọ́n ní ìjọba Nàìjíríà jẹ àwọn lówó. Wọ́n ní bóyá Kenya lè sàn tí wọn. Torí mo gbọ́ kó fi díẹ̀ sí ìmúlẹ̀ ń bẹ náà. Irú kan wọ́n bẹ kán ní gbogbo wọn o. Bóyá Kenya lè sàn tí wọn ṣùgbọ́n Nàìjíríà. Wọ́n ní awarding compensation should also send a clear message that rights have a value. They are for enjoyment and not curtailment. Àwọn àmọ́ wò ní ìsìn bóyá wọ́n á tún wá pa ní dandan nítorí mi ò rí nínú ẹjọ́ tó dá ìwé pé kan dá Kánú padà sí Kenya. Instead owó ìbá pálàṣẹ ni. IPOB ti ń yọ̀ wọ́n ní ruling wọ́n ní judicial earthquake ní àwọn òwò bí ìjọba Nàìjíríà ó ṣe mú torí ẹjọ́ rẹ̀ ń lọ lọ́wọ́ wọ́n sì ń gbọ́ lẹ́sẹẹsẹ wọn àdílé rẹ̀ mọ́ ní ìsìn yìí o. Wọ́n ló wà courageous is a landmark judgment tọ́nà deliver àwọn àmọ́ òwe àwọn akẹgbẹ́ wọn Nàìjíríà torí wọ́n bá ti dáwọ́ ẹjọ́ báyìí ẹni tó jẹ́ Anthony General ni ó dáhùn sí àmọ́ ohun tí bàbá Fágbèǹtì ó dáhùn sí bóyá wọ́n wà á ní kan fìtìpátì gbogbo dá Kánú padà ní o ìyún ni ó dùn jù ẹjẹ́ àpò ń bẹ́ o ẹjẹ́ àwọn bá ròyìn bọ̀ ká mọ̀ tẹ̀síwájú àròjọ mùsùlùkùn ẹjẹ́ wá lọ nísàn kan náà sí inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí ẹjẹ́ á dé ọ̀dọ̀ bàbá Ọbásanjọ́ níbi tó ti ń pe àwọn olórí Nàìjíríà lórúkọ tó wù wọ́n ní money crazy wọ́n ní how many of you leaders àwọn olórí
ló ní understanding basic economics. Wọ́n ní àwọn ní ń tà wọ́n lẹ́ẹ̀kan yáwó kiri bí ẹlẹ́dà, wọ́n ní monetocracy lẹ́m practice, wọ́n ní kì í ṣe democracy. Ẹ̀kan rọ́bà ń yọ̀lò ká gbọ́rọ̀ lẹ́nu ẹni tó ti fìgbà kan ṣèjọba rí, ṣùgbọ́n bóyá wọn ò wá ṣe monetocracy ńgbà tí wọn ẹ̀yin ní kẹ́ mọ́ bá ń dá ẹjọ́ yẹn. The same things God is victorious. Olusegun, and he's here today, ladies and gentlemen, the former president of the Federal Republic of Nigeria. Economically, Nigeria is not moving as it should be moving. Over the last 3 or so decades, we have taken 2 steps forward, 1 step aside, and maybe 1 or 2 steps backward. What should we do? I believe the beginning is knowledge. How many of our leaders even understand basic economics to be able to run the affairs of their country? Look at how we go about borrowing money and wasting money. Waste and corruption. They are strange bedfellows of development. Economically, Nigeria is not moving as it should be moving. Over the last 3 or so decades, we have taken 2 steps forward, 1 step aside, and maybe 1 or 2 steps backward. I don't believe so. Now, if that is the case, what should we substitute for aid? What should we go about? Well, look at what we do. We run to Japan, TICAD. We run to China, and all the African leaders run to China for how much? China will give us $20 billion. $20 billion, which a country in Africa can produce like that. Now, we must get it right, and we don't seem to get it right. And one of the few things that I believe in the last 20 years or so that we seem to have got right, and I hope we will continue to build on it, is the African Continental Free Trade Agreement. That, I believe, we have got it right. I am saying that Western liberal democracy, which we inherited because from our colonial masters, need to be internalized and interrogated, because even for them, it's no longer delivering. And why should we not interrogate it and see what aspect of it should work, or should be amended, or should be reviewed in our own interest? Shouldn't we look internally and look at our own system? In African system, we never talk of opposition. Our system now has been monetized. Our democracy is monetocracy. Monetocracy, not democracy. Monetocracy, which means you buy. When I was growing up in my own village, I'm a village boy, you know. When I was growing up in the village, if you come to my village and you say, oh, look, government wants to do this, and we will bring money, and you say, oh, look, we will make you the treasurer, and the village people know that you are light-fingered, they will just say, oh, no, don't make her, her farm is too far. When we need her, she will not be around. Let us make this other one. All right. Now, today, if you have money, you will not be, nobody can stop you. You will buy everybody, and you will be the treasurer. And then you will, and the money that comes in will, of course, go into your pocket. Sure. So it is not democratic socialism, it's democratic socialism. Put it in your. Ó lè káàbọ̀ para ẹ̀jẹ̀ wa tara ṣàṣàkà dé ọ̀dọ̀ arákùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Aliu Audu, former special assistant on public affairs to the president, tó fìwé lẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìtòlóhùn ọba rẹ̀ ṣiṣẹ́ mọ́. Ó ní re-election 2027 sì rèé, òun ó ṣiṣẹ́ lòdì sí wọn, wá ń bí pé
ẹni tó ṣe olórí rẹ̀ láàrẹ Tinubu ẹni tó gbà ọ́ síṣẹ́ kí ló dé tó ṣe ń ṣe báyìí náà ó tún wá jáde síta gbangba ó ní òní yóò wọlé 2027 so tó bẹ́ẹ̀ ni ibi wọ̀ náà rí so tó báyìí ojú báyìí lọ ni. ó ní inú ń bí àwọn ọmọ ẹgbẹ́ APC oníkìsí ònìkan ó ní irú agbára wo ni Olódòdẹ gbélé Wike lọ́wọ́ nítorí torí Wike ló ṣe wá fi sẹ́lẹ̀ ó ló wà lára rẹ̀ torí ọmọ APC ló ń ná. ó ní tí APC àti PDP bá kúkú fẹ́ merge ó ní kàn merge ó ní wọ́n kàn dá àwọn ríboríbo ni àwọn ọmọ ibi tó ń lọ bó o lọ́mọ ẹgbẹ́ ó ṣe mọ̀ tẹ̀lé lórí tí ò ní mọ̀ tó ń lọ pé wọ́n tún wá wọn rí èèyàn gbàgélé lọ́wọ́ pé àwọn ò rí Wike gẹ́gẹ́ bí mínísítà táwọn póun gangan ló ń rule póun ló gba iṣẹ́ àwọn ṣe òun tó ń jẹ́ special adviser ló ń jẹ́ kò jẹ́ kó mọ̀ rí ààrẹ kó mọ̀ bá ààrẹ sọ̀rọ̀ àwọn èèyàn bá ní kó gbẹ́nu ẹ̀dá kẹ́mi tó dé yẹn pé ó lè sọ ti Wike o ẹnu ẹgbẹ́ PDP ló wà APC lẹ́yìn wà sípò àṣẹ èèyàn nú APC tó lè wà lóyà tó lágbára tó bá náà tán lè mọ jọ ṣe kùrùkẹrẹ ó sì wá jẹ́ PDP báwọn kan ní inú ara ni Wike ti jẹ́ PDP pé nínú ẹ̀mí pé APC ni mo ní irọ́ ni mo ní Wike ń tan everybody ni àtọ̀gá rẹ̀ Wike gbọ́dọ̀gá rẹ̀ lọ. lọ́ọ̀kan àwọn tó wá àwọn ọmọ Nàìjíríà ká tó gbọ́rọ̀ lẹ́nu Audu ọmọ Nàìjíríà ìjà kọ́ ìjà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀nà tá a bá paradì ká wá sọ táwọn ọmọ Nàìjíríà sọ fún. I'm no longer involved in this. And not even my silence can be misquoted for approval, you know. So I did what I have to do. I mean, in all sense of honesty and you know, sincerity, I couldn't remain in the government knowing I was at a point where I was convinced. It was a matter of conviction. I was convinced that it is not what I expect it to be, and it's definitely not what it should be. We want to build. Something is in our way. We could use the energy to go through it, but we'd rather sidestep it and know that thing is forever coming to haunt us. It's a cycle. Yeah, but there must have been specific things that happened while you were there. The FCT minister, right? That's one of them. Is in PDP, right? But he controls the APC in Rivers State and in FCT. Right. I am a card-carrying member of the APC in FCT. I ran for local government chairman in FCT in APC 2015. I did not win the primary ticket, but I was instrumental to our winning the local government. We were in opposition at the time. Abdullahi Adamu Candido was our candidate that won the primary election. You know, the political elite in party secretariat wanted to ruin that because they wanted someone else. They wanted to be the, you know. I was working in Accra at the time. I kept flying in. I was the youngest, or about it. Or maybe one person was younger than me, the son of the late House of Rep member. You know, but I went around to all of the aspirants and I told them, you all wanted to win. You knew only one person was going to win. We had 32 people who indicated interest. 16 of us bought form. Of the 16 of us, we all knew one person was going to win. So if you really love the country and you love the party and the person who wins, you're going to work with him to deliver on what you want to deliver. I mean, basically, in our case, what has happened is we have a Wike who is a member of the PDP, destroying the PDP with the support of Mr. President, because the office of the minister of the FCT is not a political position, it's a state power. So if you give that state power to back someone to destroy opposition, let's remind ourselves that the fact that President Bola Ahmed Tinubu is president today is thanks to the existence of opposition. He might have played a huge role in keeping opposition alive, and he has gotten the biggest reward from installing himself practically. That's okay. But what isn't okay? It's now destroying the opposition because you don't want rivalry. You can't sell me liberalized economy but monopolize politics. It doesn't work. It doesn't work. You are against monopoly in economy, but you are promoting monopoly in politics. Economy is a subset of your politics. But do you think that, and I mean, there are people who will see the point that you're making, but do you think that in the same way that you're criticizing Nyesom Wike, who is in the PDP but is influential in the APC, do you think that your position, because you resigned and you've now taken sides against the president, is no longer tenable in the APC? Because, I mean, you're pointing fingers at Wike for being in another party and working with President Tinubu, but you are in the APC and working against President Tinubu. I mean, do you think that's a bit fresh? No, it's not. Let's explain. I'm not working against the Well, president. you've said many times that you are determined to ensure that he doesn't be elected. Yeah, he doesn't win the election. That's working against. I'm not working against him. That's his first step in building the kind of future I want to have for my generation and those behind us. You see, those in President Tinubu's generation, the set after them,
They can do the yes, and I mean it. They can do the rubbish. They are comfortable with the mediocrity, but we are not. And the fact is, see, we are building. If he makes himself an obstacle in what we are building, he's over 70. He's not any more a shareholder or a stakeholder in this country than the rest of us. Let me tell you what former President Buhari told us in 2013 when we had to pay him a visit under the leadership of Barrister Ismail Ahmed. That was at the early stage of the formation of the APC. He had not even been formed formally. You know, we knew there was going to be an all, there was going to be a progressive, and you know, with Barrister Ismail Ahmed leading the way, we had a movement called All Progressive Youth Forum. You know, most of us were people who came out of the occupied Nigeria in 2012. It wasn't because we didn't like Jonathan. It wasn't because we hated him. It was because we were desirous of a better nation and he wasn't doing the right thing. 85 or more of the people I grew up with are no longer in this country. They are all abroad. They are my mates. They are intelligent set of people. They are brilliant set of people. And they are people who could be contributing to this country. They were working I worked with MTN. I was a mid-level manager in MTN. They were at that level too. These are people who, they liquidated their business, sold their houses, sold their cars. At what? To be able to wash plates overseas? And we think it is okay that we have a set of people who want to sit on our yesterday, sit on our today, and steal our tomorrow. No, it's not okay. It's not. Well, I'm impressed with and let me say it clearly that the very essence of progressivism is contestation of ideas and thoughts and reasoning. Even within the party itself, my membership of the party was at my instance, not at President Bola Ahmed Tinubu's instance. He cannot determine my membership of the APC. It's not up to him. It's not his call. What he could approve was my appointment, which he approved, you know, over 2 months or nearly about that, after the nomination by the his former spokesperson, Ajuri. So I have given him back that. But what I do with my membership of the party, it's not up to him, because I started doing that. Part of what I did led to his emergence. You know, when a set of people in the party brought in internal, you remember I was here a couple of times. I mean, the APC rebellion started then when we felt there were things not going right. I was a member of the committee. I was promised a land. It was taken because I refused to change my position. It is not a new. I walked away from a good paying job to do this. Ohun tí arákùnrin sọ ó ti yé mi, ṣùgbọ́n kò tún yé mi. Ohun tó ń sọ náà ni wípé òun ò bá ààrẹ Tinubu jà, òun sì wà ní ẹgbẹ́ APC, òun fi iṣẹ́ wọn lẹ̀ fún wọn nítorí wípé gbogbo ohun tí òun lóye rẹ̀ nípa progressive, nípa kéèyàn máa lọ wájú, ó ní kò sínú ìjọba wọn. Ó náà kàn jẹ́ orúkọ dànù lásán ni. Ó ní nídìí èyí, ó ní torí pé òun fi iṣẹ́ lẹ̀, òun mìíràn pé òun ó fi ipò òun lẹ̀. Ó ní tó lè mú wọn máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Wike. Ó ní Wike ó ń ba ẹgbẹ́ APC jẹ́, bẹ́ẹ̀ náà ló tún ba iye ẹgbẹ́ PDP jẹ́. Ààrẹ Tinubu sì ń wò ràn wípé ó yẹ káàrẹ Tinubu kàn gba opposition láàyè, wípé ìdí tó sì fi join ìjọba wọn náà ni pé kí gbogbo nǹkan tó lè kókó lè dá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òun wọ́n ti sá lọ abroad, 80% wọ́n rè fọ àbọ̀tá ń sọ fún pé abọ́ ni ọ̀pọ̀lọpọ̀ wa ń fọ abroad. Ó mọ̀ ga wọ́n mọ̀ wípé comfortability gan-an nípa ibi téèyàn ń gbé ó tó lásán, kì í ṣe torí ọ̀rọ̀ abọ́ àbí torí ọ̀rọ̀ owó. Ibi tó wà tí iná wà forever and never ní iná wà ń bí. Ibi tó wà tó jẹ́ wípé títì ó gbòòrò, ibi tó wà tó jẹ́ pé tó bá fẹ́ ra mọ́tò lọ́la, tó bá ti níṣẹ́ gidi tó ní document, ó lọ bẹ̀ ó lọ gbánú ọmọ san díẹ̀díẹ̀, ọkàn rẹ̀ balẹ̀. Ó kọjá pé èèyàn kan wà ń ṣiṣẹ́ ìdọ̀tí ń lu ìbò, ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. Òun wá fẹ́ ségi kan lè dàgbù sí ni, ó ń gbìyànjú náà ni, ó rò pé òun lè tún Nàìjíríà ṣe, ṣùgbọ́n wọ́n tó ń kọ́ náà lẹ́kọ̀ọ́, wọ́n tó kọ́. Torí ẹ̀ ló ṣe rò pé òun fi sẹ́lẹ̀, ó ní iṣẹ́ tó ń sanwó gidi fóun, ó ní tó lè mú òun fi ilẹ̀ kẹ́mọ̀ kó ń sacrifice ni, yóò tó yí ọ, mọ́jì ó dọ̀la o. Oh yes, I have spent 12 years as a member of the APC, and I'll probably like to give it a shot again to run for local government chairman in Amak. But Mekalangu, the current chairman who was in PDP, has been taken to the national chairman by Wike to direct the state chairman of the APC in Abuja to register him as a member of the APC. And he told the sitting local government chairman in Amak that if he was to be re-elected, he should switch to APC because he, Wike, will ensure that there is no national secretary for the party to sign your nomination form before and next. Knowing that is an essential part of your nomination. This is the same thing he's telling all the other governors. This is why they are running. So it sounds like the APC is starting to implode. Of course, because you are bringing someone to sit on my head. I mean, the queue grows from the tail. So you are growing the queue from the head. PDP is an institution, whether we like it or not. APC is an institution. Labour Party is an institution. You cannot say we're going to build a Federal Republic of Nigeria is an institution. We need an institution that is bigger than individual, that is bigger than all of us. I mean, Trump won from the outside.
He tried to mess up the institution. He was thrown out. But he won again. That shows you the fairness and the stability of an institution. We should aim to build that, not idolize an individual. He might have been the best yesterday. Doesn't mean he has to be the best today. Even if he is, he doesn't have to be the best tomorrow. I mean, the difference between Lagos State, whom has been under the control of the president, and the next best state is so wide that we should be concerned at why others are not catching up. You're working against the president. I'm working against his re-election. His re-election. So who are you going to work for in 2027? The God will provide that at the point. You haven't made up your mind Like yet. I've told every single one of them who, I mean, we should not be about who will be the next president. We should be about what we expect to see in the next president. Then we look at ourselves and see who is the best among. We don't have to look for the perfect person. We just need to look for the best among us that is going to be answerable to us. There's going to be a transparency tag in the next president. We've got to be able to assess you. I worked for president for nearly 2 years. I didn't have a sit down with him. I'm one of his spokesperson. But he sat with Davido, who insulted him a couple of weeks before then. He sat with Jandor, who didn't even come second in Lagos election. I mean, it doesn't make sense. Táwọn wá san táwọn ọmọ Nàìjíríà ń sọ torí wọ́n takò níbi ọ̀rọ̀ tó sọ yìí wípé dandan kọ́ ni kò rí president. Èèyàn wà tí president ti assign tó mọ̀ rìpọ́ọ̀tì fún tán ń pè ní chief of staff fún president. Ṣùgbọ́n nílùú òyìnbó ń bí ojoojúmọ́ lè mẹ́rin rí president wa ọ̀gá wa kì í ṣe president orílẹ̀-èdè o. President torí a lè fi wé pé ibi téèyàn ti ń ṣiṣẹ́ náà a lè fi wé o gbọ́dọ̀ mọ rí pírẹsidẹ́ǹtì rẹ ẹ gbọ́dọ̀ mọ sọ̀rọ̀ ó kàn dàbí ọ̀rọ̀ Dangote tí mo dán gbà kan ní managerial level ni mo ń sọ yìí o ni mo ṣe dárúkọ bí iṣẹ́ o pírẹsidẹ́ǹtì bí iṣẹ́ mo gbọ́n pa kan pé no Dangote kọ́ kí lórúkọ ẹni tó ní Glo iná tí wàá gbé ọkọ rẹ̀ wọ́n ní tó bá máa lọ gbaṣẹ́ ń Glo Adenuga wọ́n ní o gbọ́dọ̀ rí yóò bọ́ sọ̀rọ̀ yóò interview rẹ̀ ẹjọ́ fọ̀rọ̀wérọ̀ ẹjọ́ chat wọ́n ń ṣe ń lo òyìnbó nìyẹn ẹjọ́ máa ríra yín kì í wá ṣe gbogbo jẹ́ o gbọ́dọ̀ represent wọ́n ti politicalize yẹ domestic kìínísìn gbogbo wọ́n ti politicalize yẹ bó ti ẹ̀sẹ̀ kọ̀ọ̀kan lóòótọ́ wọ́n ń ṣe fake meeting níbi tí gbogbo wọn ti rí president ṣùgbọ́n wọn lè rí wọ́nà wọn nígbà tó bá wá tí n bá gbà ọ́ gẹ́gẹ́ bí olùdámọ̀ràn tí n wà rí ọba dámọ̀ràn ṣé kò ní sú mi kò ní rẹ̀ mí kí mo sì rí òótọ́ ni ó ní Davido kí ojoojúmọ́ náà kọ́ ni Davido fi ń wá ẹja agbọ́n táwọn ọmọ Nàìjíríà sọ lẹ́nu Bobby. òun náà ló ti sọ yẹn o ẹ mọ̀jà aláàgùn jìnnà lórí ọ̀rọ̀ orí sàtìfisẹ́lẹ̀ kọ́lọ̀ ń jó orí tí ọmọ ọ̀jẹ̀ bóyá nǹkan ló promise ẹ̀ pé mọ̀ wọ̀rí wọ́n sàfisẹ́lẹ̀ àmọ́ take care rẹ̀ wọ́n bá sì dojú tì bóyá yóò tún wá bẹ̀bẹ̀ yóò wà rábàbà ni ṣùgbọ́n lọ́rọ̀ kan táwọn Nàìjíríà wá ń sọ fún ni wípé bó bá tiẹ̀ bó ní private sector ló ti jump sí ẹgbẹ́ òṣèlú ló ti ń ṣe politics pé sóò mọ ìtumọ̀ kí ọ̀gá gbáyàn ṣiṣẹ́ pé fà tó bá ti jẹ́ managerial tó bá ti wà ní managerial level pé tó bá ṣe meeting gan o ò lè rí ọ̀gá o ò lè rí MD sójú ojoojúmọ́ nílò òyìnbó àwa àti MD àjọ ń jẹun ni o MD kìtì ẹ̀ my president gbogbo company wa àjọ máa ń jẹun a máa ń pàdé canteen Nàìjíríà náà lè ti máa ṣe òun gbé àṣà lóyìnbó lọ ni every time ìwọ tó o bá ń gba ààrẹ níyànjú bí o gbọ́dọ̀ máa fún ààrẹ ọdún kì í ṣe gbogbo ẹ̀ náà kì í ṣe gbogbo iná lẹ́mọ̀ rí ààrẹ kì í sì ṣe gbogbo ojúmọ́ o ṣùgbọ́n wípé wọ́n ṣe fẹ́ máa ṣe dichotomy yẹn wípé wọ́n ìríra kò yẹ kí wọ́n ríra irọ́ ṣùgbọ́n ó lè mọ́ jòjòjúmọ́ torí ẹ̀ ní wọ́n ṣe máa ní tán pè ní chief of staff àti minister o àti special adviser o àti kò special adviser o tó kàn wà adviser lásán o ẹni tó máa rí chief of staff àti àkúmẹ̀ tó jẹ́ secretary to the federal government òun ló máa brief òun ló máa lọ máa brief àwọn yẹn ló máa ń rí ààrẹ all the time ní ìwọ ìkékeré ìwọ ìsìnwẹ́wẹ́ ìnáwó fẹ́ mọ́ ara rẹ̀ Tinubu lójoojúmọ́ kẹjọ wọn ya picture wọn lára tó dùn tó fi kú ònù ṣùgbọ́n wọ́n ní àràbà kó túnra mọ́dọ̀ ń gbáre rẹ̀ lọ́pẹ́ wọ́n ní pẹ̀lú gbogbo tó ti ẹsẹ̀ lẹ́nu ẹgbẹ́ APC yìí wọ́n ní ààrẹ Tinubu kọ́mọ jẹyàn wọn sùn lọ́wọ́ Wike o ní báyìí ẹ máa ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ á wo bí gbogbo ọ̀rọ̀ ti Ganduje wo àwọn tí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ lórí ẹ̀
gbogbo ọ̀rọ̀ tó ń pa tó ní àìlera ló mú òun, bóyá ẹsẹ̀ ní ń dùn ún, bóyá orí ní ń fọ́, bóyá inú ní ń dùn ún, bóyá ó fẹ́ rìn sí abẹ ní àmọ́, ṣùgbọ́n wọ́n ti tú àṣírí rẹ̀ jáde. Wọ́n ní kò sí nǹkan kan tó ṣe. Wọ́n nítorí àìgbọ́ra ẹni yé àti wà ìbàjẹ́ tán ká mọ́ lọ́wọ́ nú ẹgbẹ́ APC àti gbogbo kùdìẹ̀kudiẹ tó ń ṣe tó jẹ́ pọ́wọ́ rẹ̀ náà bá ń bẹ̀ tán sì tún fi àwọn ẹ̀sùn kan kàn án. Wọ́n lòun ló fà á tó náà fi sọ wípé kóun kúkú fi ṣẹ́ẹ́lẹ̀ kóun tètè yá máa lọ ń tòun o. Ẹ bá ń tẹ̀sí ilé agbára gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí jù wá lọ kan dá wa lẹ́kọ̀ọ́ kan là wá lọ ẹ̀. He lost his first attempt at contesting for the state governorship to Rabiu Kwankwaso, whom he later served as the deputy governor between 1999 and 2003. They returned to complete their governorship tenure from 2011 to 2015. This has to do with internal rejig of the party structure ahead of the 2027 general election. And a lot of party insiders were actually taken by surprise about this, and we've been speaking with a lot of them, and they were actually shocked to have heard that Ganduje actually resigned based on health grounds, like he had stated. But of course, they wouldn't confirm that there's an official letter. But of course, aides that we contacted informed Arise News that yes, indeed, there's something in the offing. And then that thing that's in the offing is what they wouldn't tell us. But of course, we actually learned that some of his personal aides had removed some of his personal effects from his office. That's the chairman, the office of the national chairman of the All Progressives Congress, right there in Blantyre Street in Zone 4. And as a result of that, it's pretty clear right now that there's some rejig that's ongoing. And from our sources that we spoke with earlier on, the thinking among top leaders within the governing APC and the presidency officials is actually for chairman to be produced from the North Central geopolitical zone. And of course, those who are in contention at this point in time, two senators, one who is a serving senator and one who is a former senator. And the serving senator is Senator Sani Musa from Niger East Senatorial District. And of course, we also have Senator Almakura, who is former governor of Nasarawa State, and the idea is to see how the APC, according to insiders, can leave the Northwest geopolitical zone open for either the zoning of the vice presidential ticket to that area, or it may be left in the Northeast, depending on how the permutations go. But for right now, earlier in the day, when we have spoken with some of these sources within the APC, they have told us that maybe Ajibola Basiru, who happens to be the APC National Secretary, may have to take over, and not Umar Daluri, who's the Deputy National Chairman North, because the thinking was to actually have a clean sweep and not someone who comes from the same zone as Kashim Shettima, holding forth for the party. But as it stands right now, the thinking from what we have heard is that Umar Daluri, who comes from Borno State, will continue to act as the APC acting national chairman in line with section 14, subsection 2 and 3, which says that in the absence or resignation or death of a national chairman of the All Progressives Congress, the deputy national chairman from the zone which the former chairman comes from will actually take over, and that's section 14, subsection 3, actually, which states that. And so, with this development, Umar Dalori, who comes from the Northeast, and then, of course, Borno State, which is where Kashim Shettima, the vice president, comes from, would have to take charge when it's eventually made public by the APC that its national chairman has resigned. arákùnrin ìgbéèbò ọ̀rọ̀ dásáká lẹ́nu rẹ̀ ara atótónu tó sọ ó sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ti Kwankwaso náà mẹ́nubà ó ṣùgbọ́n atótónu tó kọ́kọ́ ṣe síwájú náà ni wípé lórí ọ̀rọ̀ ti Ganduje ó ní àwọn tó jẹ́ 8 àwọn tí ń ràn lọ́wọ́ ní ọ́fíìsì ẹ̀ ó ní wọ́n ti rán wọn kán rè yọ picture ẹ̀ wọ́n ti tilẹ̀kùn mọ́ wèrè síta. I'm sorry for that language I use ṣùgbọ́n mo ti lò náà. Wọ́n tilẹ̀kùn mọ́ta wọ́n ní gbogbo àwọn nǹkan tí fi ń ṣiṣẹ́ wọ́n ti gbà lọ́wọ́ rẹ̀ inú bí ó fi ìbínú resign ló ṣe ń parọ́ mọ́ wípé ara àwọn ò dá ara àwọn ò le. Wọ́n ní ẹlẹ́ẹ̀kejì rẹ̀ náà sì ni lórí ọ̀rọ̀ olóhùn ògbà ló pé wàhálà wà lọ láàrin òun àti Shettima ṣùgbọ́n kí ni ìdí tán fi wá rí yọ kìíní ẹ̀ ẹ jẹ́ á gbọ́ n tó lè ṣokùnfà láàrin òun àti Kwankwaso ti jọ fa wàhálà ó ti lùsì sọ́dọ̀ Kwankwaso rí kó tó wá padà di gómìnà. Yes, I mean, that is not something that is far away. Because let's be very clear here, the choice of whoever becomes the vice presidential candidate of the presidential candidate is actually the decision of the presidential candidate, and what the presidential candidate often does is to consult with the party before a decision is made. So if indeed President Tinubu feels that it's time for him to rejig his presidential ambition for a second term, because he hasn't even declared for a second term at the moment, people are just saying that he will. Well, officially President Tinubu hasn't declared for a second term, but he has what's called a first right of refusal to actually decide whether to go for a second term or not. And when he does that, he would have to take party leaders into consideration and into
into a situation of confidence as to how he will go about it. And of course, when the primaries are over, he will now take a decision as to where the vice presidential candidate will come from. For Kwankwaso, he has been unusually quiet within the political scene, with some of his supporters actually left confused as to what exactly is happening and why he has been very quiet. And some people say he has been sneaking to the presidential villa to actually see how he could catch up with his old body, that's President Tinubu. Don't forget, they were governors from 1999 to 2003 before Kwankwaso was eventually defeated, and of course he had to become Minister of Defense and all of that under Obasanjo's government. And so, if indeed President Tinubu comes to a conclusion that he will need Kwankwaso to bolster his chances at the polls, considering that Kwankwaso is coming from the Northwest geopolitical zone, a lot of recalibration would have to happen, because he would have to inform the APC leader why no one within APC is competent enough to be his vice presidential candidate, that he will now have to go outside the APC to pick a vice presidential candidate. And then, of course, he would have to juggle with the fact that he has an incumbent vice president who is there and who is also entitled to be part of this ticket, and that's Kashim Shettima. With what has been happening, I mean, it will be a very difficult decision for President Tinubu to do that. ṣé mi ò sọ fún yín wípé iṣan ń rùn láti Aso Rock? Kí ló dé tààrẹ Tinubu láìkàn mọ́ lo àwọn èèyàn láti opposition party àbí party míì náà? Ẹ wò bóyá wọ́n ṣe dìmọ́ Wike tó ń lo Wike, wo adúrò ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni yẹn sọ tó ń bá ààrẹ Tinubu jà tó lóhùn ò bá wọn ṣiṣẹ́ mọ́. Ẹ wo ohun tí Wike wá ń ṣe l'Abuja, ó ti gbàgbé ara rẹ̀, wọ́n ti ró lágbára. Ló tún wá fà kí ló dé tààrẹ Tinubu rè ń bá Kwankwaso. Kọ́mọ̀ yẹn pé wọ́n pe Àtíkù gan pé kó wá ṣe báyìí ṣe àwọn. Ààrẹ Tinubu sì máa ń san oore. Ọ̀rọ̀ mi ò yé. Gbogbo àwọn tó ti fẹnu kọ sọ́dọ̀ ààrẹ Tinubu, gbogbo wọn náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ Tinubu ní ìsìn. Kí ló dé náà tààrẹ Tinubu ń ṣe bẹ́yẹn? Wọ́n ti confuse gbogbo èèyàn o. Gbogbo wọn ti máa ń ṣiṣẹ́ gan wọn mọ́ wé wọn mọ́. Kwankwaso yọ lọ sí Aso Rock. Kábẹ́ẹ̀ tí ìgbọ́ báyìí Shettima ń tèmi ò lè, ó ti lulẹ̀ torí gbogbo tó expect náà bóyá wọ́n ti ká intention rẹ̀. Ẹni tó fẹ́ di ààrẹ lọ́nà tí Jonathan gbàdà ààrẹ nígbà tọ́gà rẹ̀ kú. Wọ́n ro kúrò Olódòdẹ. Wọ́n ro kúrò Olódòdẹ pọ́nà tí Yar'Adua gbà lọ lónà gbà lọ. Abẹ́ẹ̀rí ńgbà náà ni tán ń pè ní bàbá gẹ́gẹ́ ààrẹ Tinubu, kò sọ̀rọ̀ tán sọ sí tán. Bàbá yà sá lórí ẹ̀rọ ayélujára pé ẹ mọ̀ ṣe mí léṣe. Agbára ti wá dé. N ò mọ̀ bí ààrẹ Tinubu ti rí agbára wọn o. Kò yé mi o. Kò yé mi o. Ojú kámẹ́rà la wà. Ṣùgbọ́n lọ́rọ̀ kan, ojú Shettima ti bo. Àwọn tó ń du ipò rẹ̀ pọ̀. Ààrẹ Tinubu náà sì rèé. Gbogbo permutation tán bá ṣe. Ẹ sì mọ̀ wípé Olódòdẹ fúnra rẹ̀. Gbogbo permutation wà lórí rẹ̀. Gbogbo permutation tán bá ṣe, wọ́n fi dájà alẹ́ nọ́ọ̀tì ni. Tán nara wọn kékeré lẹ́sìn rí lọ́jọ́ ilé tó ṣẹlẹ̀ láìpẹ́. Ẹ máa wo ohun tí Ganduje ó ṣe. Bóyá náà ó di ìfẹ́ ti lọ bòmíì ni. Kí ló wá ń bàdà Ganduje lẹ́rù? Ẹ̀yin Shettima Ganduje wa. Ẹ̀yin náà rí n tó sọ níbi tí èèyàn kan ti announce wípé ààrẹ Tinubu for second term tí ò dárúkọ ọ̀dọ̀ Shettima, Tinubu Ganduje Tinubu gbogbo wọn tó ń ṣàlàyé ọ̀ràn ẹnu ẹ̀ fẹ́ bó, wọ́n fẹ́ fagbádá wọ́ ṣubú. N tó wá mú loyalist Shettima tó fi resign ní ìsìn. Ṣé àrògbé Shettima ò ní mọ̀ sí? Èmi náà ń bá wọn ṣe permutation. Ọlọ́run ó wà jẹ́ kó dàrú mọ́ gbogbo wọn lójú. Ọlọ́run wa permutation yìí lọ́lọ́run ó fi mú wọn. Ẹ mọ̀ wọ́n. Mo promise yín, á fi wọn pa wẹ̀ẹ́dẹ́ last. Ó dára ẹ káàbọ̀ padà ẹ yá pò lórí ọ̀rọ̀ ti ẹ̀yẹn. Ó ti lọ ti ẹnu o tẹ́ bá gbọ́ pé ó ti lọ gbogbo ohun tí APC ń bò ó náà ní Gandola ló ti tú síta ìtorí kò sẹ́ni tó expect it, we never expect it. We never experience it. Wọ́n ti ẹ̀ lọ́rọ̀ Shettima ní wọ́n wá ní tó ṣẹlẹ̀ sóun náà wọ́n ní ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ sí Shettima. Mo ní go on so approve ẹ̀. Àbẹ́yìn second motion ẹ̀yin náà second motion kó ṣẹlẹ̀ sí gbogbo wọn. Àtolódòdè àtẹ́bọ̀dì wọn gan torí àwọn náà wọ́n ti yọ PDP àtàwọn Labour wọn nínú àwọn ń dùn bẹ̀gbẹ́ wọn ṣe ń bàjẹ́. Ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ tí wọ́n á fi wọn pa wẹ̀dẹ́ ni Ọlọ́run ó sì fún wa pa. Ẹ jẹ́ Adéyẹ̀wàtà níbi tí olórí ogun kò gbọ́dọ̀ pẹ́yìn ogun jagunjagun ló ń bọ̀. Chief of Defence Staff níbi tó ti gbóhùn sábẹ́bẹ́ nígbà táwọn oníròyìn bí léèrè ọ̀rọ̀ tó wá sọ wá strange sí mi o. Wọ́n ní lórí ọ̀rọ̀ Yẹ̀wàtà ní Benue ìtàn ti ń pa àwọn èèyàn. Ọ̀rọ̀ tuntun míì ti jáde lẹ́nu lórí iléeṣẹ́ ológun Nàìjíríà kábàtà CDS. Ọ̀rọ̀ wọn tọ̀tẹ̀ yìí wọ́n ló strange sí gbogbo ọmọ Nàìjíríà, àyà náà ló strange sóhun. Wọ́n láwọn ọmọ ilé ológun wọ́n wá ń bi àwọn wípé ṣé káwọn dojúkọ àwọn ọ̀daràn ni. Nínú bá bí àwọn wípé
irú kí lélẹ̀ ọmọ ní fowó sí kí là ń kó yín lọ bẹ̀ fún wọ́n ní ẹ fáwọn láṣẹ one thing about iṣẹ́ ológun sì nìyẹn tọ́wọ́n bá ti ní kẹ́ ẹ jà kẹ́ ẹ yìnbọn torí àwọn kọmandáǹtì tí ó máa pàṣẹ náà wà ń bẹ̀ tọ́wọ́n bá ti ní go ẹ lè go táwọn ọ̀tá máa bọ̀ ní ìsìn ṣùgbọ́n ọ̀gá ológun ní eléyìí dì fáìlì gbogbo lọ́ọ̀yẹn táwọn ṣe kó yín lọ bẹ̀ náà ni kì í ṣe pé kẹ́ẹ̀kan rèé fira yín hàn ẹ rèé dáná yá wọn ni ọ̀gá ẹ̀yìn náà tutù tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń sọ̀rọ̀ bíi kínní wọ́n ní pé kán kó wọn pápá ẹni tó bá ti bá bọ́ lọ́wọ́ rẹ̀ kán kọjú ìbọn sí tó bá ti hands up tí ó ti hands up wọ́n ní ẹ mú kẹ́ arrest ṣùgbọ́n tó bá ti kọ arrest tó bá yín lágídí wọ́n ní pàdánù mo ló ti dáa bóyá ọ̀gá ti gbà pé wọ́n ti gbàgbé pé iwájú kámẹ́rà náà wà bí èèyàn kan ti bí wọn nú lára àwọn tí ń ṣagbátẹrù kìíní yẹn tó ń fọwọ́ ra lórí tẹ́lẹ̀ mo ló ti dáa ẹ̀pà wọn ń tán sọ fún inú ó wá mú mi rántí àwọn ọmọ ológun tó ń fi àwọn ọmọ nàìjíríà pawọ̀ ẹ̀dẹ́ lọ́jọ́ sí pé sáwọn wá gbin gbàdó ń bì ní sáwọn wá gbin ẹ̀gẹ́ ń bì ní àbọ̀n wá gbin gbàgùdá kò tán báyìí àṣírí wọn ti tú àṣírí toothless dog ni àṣàkàn lọ ọbẹ̀ wọn rí ìṣiṣẹ́ fi ni mí náà ń wo kó lẹ́sẹ̀ lọ yẹ̀ wá tà níbi tó ti ní ẹ̀rì dojúkọ àwọn apààyàn ẹ̀wá ìṣiṣẹ́ fi ẹ̀ tó ń ráyè ìbú àwọn tí ń gbàdúrà fún àwọn aráàlú àwa wò lẹ́yìn ìgbà tọ́gà ológun ti fi ìgbòdú sọ̀rọ̀ ní ìsìn wọ́n lejú sọ̀rọ̀ ní ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ìyá abẹ́ wọn ṣe sọ. Welcome back to Benue. Yes, we'll start with them actually. Guys, move forward a bit, please. Start with Kanu. Now, the challenges are those bearing arms. I want to use this medium to also warn my own personnel. I've had reasons, people mentioning that they said they were not told to attack criminals. I said no. Once a military man is deployed in any location, he is duty bound to protect himself, protect his colleague, and protect the communities he is there. He doesn't need any other issue. Anybody that is seen to be carrying arms illegally should be arrested. And if he proves wants to take his shot, he should be shot. That is the mandate. And we're hell-bent on making sure that there is peace in Benue. We have done it elsewhere. We want to replicate the same. And I'm happy that everybody that spoke freely and spoke sincerely on the need for us to work together as a team. So anybody that is a criminal, we're going to go after him, whether he is from the community or from outside. This is what we are standing for. This is what we're doing. And what we have discussed here, we'll go back and meet Mr. President and convey same to him, and he will give that, because some of the solutions cannot be provided by the members of the military. It must be political and it must come from the top. Nobody ever mentioned anything about anybody. What we said was that where the attack came from were targeted, where they kept food, where IDPs were staying. So who gave them information as to where? And what we realized over time is that when such things happen, there are individuals, both within and outside, that want to cooperate with them for their own personal gains. Some could be politics, some could be economic. But we want to show that we're working together with the communities to ensure that there is peace, because the armed forces, the security forces cannot be able to do this alone. Oh no, let's go lẹ́nu CDS, the Chief of Defence Staff. Ọ̀rọ̀ ti dá sáká lẹ́nu àwọn àmọ́ wo excuse táwọn ọmọ tán kó bẹ̀. Táwọn náà ó give ṣùgbọ́n kò wá mọ́ ń bẹ̀ ẹja gbọ́rọ̀ lẹ́nu ìkànnà irọ́ méjì àwọn ọba wọn. Ẹran tí ọba tó fi gbòjú sọ̀rọ̀ lọ́jọ́ sí tó sọ fún ààrẹ Tinubu bó ṣe ń lọ. Wọ́n sọ̀rọ̀ àgbọ̀ bóyá ìyípadà ti ń wà bẹ́ẹ̀ náà ni àgbọ̀ lẹ́nu ọba kejì náà ká tó wá mọ́ bá ìròyìn bọ̀. After the first meeting, we have seen a lot of changes, positive changes. And he's meeting us the second time, and I believe that this will go a long way in addressing the security challenges we are facing in Benue State. So anybody in our domain that is involved in criminal activities, the security agencies should deal with that person. We're not telling them to go, not all the Fulani that we ask them to go. Those are headers, those who are terrorizing people. These are the people that we are telling them to live our life. If there is no food, can you survive? And we are the food basket of the nation. They have turned it to us to another thing entirely. And that is why we are telling them, go. If you want to come to our land, do the proper thing. But we will profile you, identify where you are coming from, and how long are you going to stay here.
And that is what we are talking about. And we stand by what we say. ọba kejì náà sọ̀rọ̀ dáadáa àwọn kan lo diplomacy ni wọ́n fẹ́ kán lọ kán kù láàrin àwọn torí àwọn ológun tó wà ń bẹ àti kámẹ́rà tó wà ń bẹ náà ṣe ń sọ pé kì í ṣe gbogbo wọn làwọn fẹ́ kán lọ ṣùgbọ́n tán tiẹ̀ mẹ́nu bà wípé àwọn mọ profile wọn báwọn ọba alẹ́ Yorùbá náà bá tiẹ̀ lè dìde pé àwọn fẹ́ mọ gbogbo àwọn Fúlàní àtàwùsá tán ń wá mọ̀ wọ́n gbé láàrin yín wọ́n gbá lérí wọ́n bá tún dé sí ìlú báyìí wọ́n tún níbi tán ń dé sí ààyè bí ìgbà tẹ́ pèsè ààyè lẹ̀ fún ẹ ti sọ wọ́n di special people wọ́n ní sáàbò wọn mix mọ́ wọn gbèdé wọn mọ̀ bàbá ń plan evil lòdì sí pápánbárí rẹ̀ ẹ tún wá ń lò wọ́n ẹ tún kó ẹran lé wọn lọ́wọ́ kán mọ̀ bá yín da ẹran kán wá mọ̀ fi ẹran da àwọn èèyàn yín láàmú wọ́n ní láti profile àwọn ọba gan yìí sàn eléyìí nìkan náà profile àwọn ọba alẹ́ Yorùbá wọ́n ní láti profile wọn kán yẹ ọwọ́ wọn wò ó ti dé ìkórìtà yẹn. ó náà sì nìyẹn o èmi tiẹ̀ ń wò pé àbò ni ẹ sì lọ bẹ̀lẹ̀ ní mú àwọn tán pa ẹ̀ ní rí nǹkan kan panu wọn ẹ wá ń retí pé kẹ̀ẹ̀kan rí yín kán sì sọ̀rẹ́ńdà sọ́dà àwọn ọmọ sọ̀rẹ́ńdà tó yẹ pé nítorí náà kó dání tàtàtà ń tẹ́ kó dání náà ni àwọn gan rẹ́dì pé kẹ́yìn gan káwọ́ sókè kẹ́ sọ̀rẹ́ńdà fáwọn ẹ̀hùn pé wọ́n bá pa àwọn ológun àwọn bandit yẹn wọ́n ní bọ́ ṣe ń pa àwọn ológun náà ń fún wọn ní oyè ẹjá kún bẹ́ẹ̀ jáde studio lọ́dọ̀ Bọ̀dá Bùkọ́lá Sàràkí ayé tiẹ̀ ti fẹ́ẹ́ gbàgbé wọn politically ṣùgbọ́n ní ìsìn àwọn náà ti ní lórí ìjà tí ó ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ PDP àwọn ni wọ́n fi ṣe head of the committee láti parí ìjà wọ́n láwọn òrìjà parí o ní ẹlẹ́ni wọ́n láwọn òrìjà parí o wọ́n ní ṣe ló ń burú sí i o pé kẹ́yìn ọmọ Nàìjíríà wọn expect more defections bẹ́ẹ̀ tí rí nǹkan kan o mo ní ẹni ẹlẹ́ni yà sòótọ́ pé eléyìí kọjá ẹ̀mí òun ò rí jà parí o ibẹ̀ náà tó ti wá ń dọ́gbọ́n yin ààrẹ Tinubu mo ní sẹ́yìn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Tinubu ẹ̀ ń dọ́gbọ́n dúpẹ́ ni wípé wọ́n bá àwọn ọmọ ẹgbẹ́ yín parí ìjà tẹ́yìn ò lè parí àti ọmọ ẹgbẹ́ wọn náà sì ní Wike àti Fubara àti tó a bá jí lọ́la tó bá ní àwọn ti kúrò ní ẹgbẹ́ PDP àti ẹ̀rí inú condition kan fún pé kó náà wá di APC bẹ̀ Wike náà lè Fubara náà lè smart wọn kò sí inú condition lóòótọ́ ó lè lọ defect kó tún ṣáájú àwọn tí ó ń bá jà lọ́jọ́ sí torí n tó fàjà lọ́jọ́ sí nìyẹn táwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin fẹ́ defect ó lè ṣáájú wọn defect ká mọ̀ wò gàndọ́là náà sì rè àwọn èèyàn níbo yóò náà fẹ́ lọ defect báwọn opposition ẹ bá ń tẹ ọ̀rọ̀ ti Bọ̀dá Bùkọ́lá Sàràkí sí ẹ mọ ikú gbàgbé yín àwọn gbàgbé yín ẹ̀yin náà lẹ fà á nígbà tẹ́ ẹ sì lọ tẹ́ ẹ dákẹ́ lọ láti jọ yìí. We really didn't know the details of that reconciliation. I think the details will determine how it affects positively or negatively. I guess for the people of Rivers State, most is positive to the fact that there's reconciliation. But how it affects the political parties, I think will come in the details of what that is about. Well, at this time, I said before in my just open discussions that PDP would likely see, one or two more defections. And we should prepare ourselves for that. There is a possibility. Even including Fubara? Maybe or maybe not. Maybe Fubara, maybe others. I said, as I speak to some of our colleagues, as we sit down and plan and strategize, we say, look, the worst is not yet. We haven't seen the worst of the defections for PDP. We'll probably see maybe one or two governors to defect. We might see some senators to defect. But the long-term perspective for us, when you go around the country, the state chapters, the local government chapters, the party is still very strong in the grassroots. In some areas in the country, they're not even aware of what is happening at, suppose say, our level or in Abuja. And so the reaction we've seen at the grassroots, it gives us a lot of encouragement. But what we need to do is, let us get to the bottom and then start to build. ó náà láti yọ́gbọ́n lẹ́nu Bọ̀dá Sàràkí àfẹ́pẹ́ lọ́dọ̀ wọn rárá wọn ló ṣeé ṣe kí àwọn ọmọ ẹgbẹ́ PDP míì àwọn tó lẹ́sẹ̀ gidi ni o tó lẹ́ẹ̀kan àwọn tó rinlẹ̀ dáadáa pé kán tún defect àwọn náà ò sì lágbára láti dán dúró torí wọ́n mọ̀ wípé kálàáfíà tó lè jọba ní Rivers pẹ̀lú emergency rule tí ààrẹ Tinubu ti establish ń bẹ̀ nǹkan lè fi gbà á gbogbo agídí tí Fubara ń ṣe òun náà ni kán fi kan gbà kan lọ́wọ́ ẹ̀ so Fubara gan àwọn PDP gan mọ̀ pé tí Fubara bá jáde lọ́la tó bá lòun defect a jẹ́ pé ibi tágbára rẹ̀ mọ̀nù bóyá lẹ́yìn ìgbà tó bá defect tán ni Bọ̀dá Wike náà fẹ́ defect torí eléyìí tán ń dalẹ̀ láàmú kiri látijọ́ yìí
bóyá wọ́n ń dóde twins brother rẹ̀ ni ìyẹn Fubara kámọ̀ wò torí tí Fubara bá defect tán tí Wike ò bá defect á jẹ́ pé Wike ni rúlà ó ló ń rúlù gbogbo wọn. ó dá o ó dùn mọ̀ràn ìmọ̀ràn lónìí àní rí jù bẹ́ẹ̀ lẹ́yìn wọ́n jẹ́ àpẹ́jù ibi láàrin mọ́ nù pàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè tó níbi tí ọmọdé ti mọ ọwọ́ ẹ̀ tó ti ń bá gbàjẹ́ bá a pín kó kálí kó kakọ ẹ̀ mọ́ bá a fi tọ̀tọ̀rí àwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó nú abala comment section káàyà lè rí nǹkan lò lọ́la o àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún mẹ́mí rẹ́mi ó tún jẹ́ kí a rí pàdé tòní ṣe kí sábẹ́ra wa kì í ṣe mọ̀ sí wa adáwò ògùn ọpẹ́ ọlá ìyìn agbára padà sọ́dọ̀ Ọlọ́run ó wá rí pàkéjì ẹ̀ ó fi fáwa ní orí ọ̀fẹ́ àtànú wọ́n mọ̀ rí yín bá o yọ yẹ yín kò ní yẹlẹ̀ wọn ò ní wá yín tiẹ̀ níwé mi náà ti o àárẹ̀ ń bára wa ṣe o àdélébáre àfòyà ibi o àrìnàkórè o àpàdé lọ́la lágbára Ọlọ́run I love you.